mo máa tún kí n káàbọ̀ sínú ìròyìn tòní ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè níbi tí ọmọdé ti mọ ọ̀wẹ̀ta tí ń bá gbà jẹun. abala lérèfé as usual náà la gbà wọlé lójú fèrèsé gangan láti ọjọ́ ìbọ̀lá yẹjú sí Charly boy bus stop. ọ̀rọ̀ tí ìtàn lẹ́ ọ látànà tí wọ́n ti rename wọ́n ṣe another naming ceremony wọ́n change orúkọ wọ́n ṣe pàṣípààrọ̀ wọ́n ṣe ọ̀pàpà parada wọ́n yọ orúkọ Charly boy kó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n á fi ti bàdó sí ṣùgbọ́n Charly boy náà ti wá sọ̀rọ̀ ó ní ó lè para ẹ̀ lè pa ẹ̀mí ó ní ká bẹ̀rù ẹni tó lè pa ẹ̀mí ẹ mọ́ bẹ̀rù ẹni tó lè pa ara ó ní spirit òun wà ní bus stop yẹn forever and ever ó lè change signboard ẹ lè change signpost ó ní ṣùgbọ́n wípé legacy òun ibẹ̀ ló wà. ó níbẹ̀ náà rin olúbíhun mọ́ wípé kò sẹ́ni tó lè gbé spirit ń kúrò ń bẹ̀ ibi tá a ti ń ṣọyún lọ́wọ́ láti rí àwọn kan tó ń ṣe promo mo ti rò pé bóyá wọ́n fẹ́ tajà ni àṣé bàdó náà ń ṣe promo fún náà bá ń kìlọ̀ fáwọn tí ń lọ náà ń já wọn tàn mọ́ wípé ẹ wá o látò nílò ẹ mọ̀ pé bíi ní Charly boy bus stop mọ̀ pàápàá jùlọ àwọn tó jẹ́ kọ̀ǹdọ̀tọ̀ àwọn onímọ́tò dánfó àtàwọn èrò tí ń lọ tí ń bọ̀ àtàwọn ọlọ́kadà mọ̀ ní ẹ̀ ń gbé sára yín kọjá mọ́ sálásì ẹ̀ ń kọjá àyè yín gbogbo eléyìí ẹ ti ṣe ìwọ̀nba tó yẹ kẹ́ ẹ ṣe owó tún ní gbogbo eléyìí tẹ́ ń ṣe promo ẹ gbé DJ lọ ẹ wá ní from today from now on ọdún mélòó lẹ́fẹ̀ẹ́ fi ṣe promo ẹ lè yọ kíní kúrò lọ́kàn àwọn èèyàn irú rádaràda ò lélẹ́yìí tá a bá rí ní tí ò dá sọ o àwa la sọ wípé ó ti tó bá náà tẹ́ ẹ ṣe lánàá nítorí tó wà ńlẹ̀ láàárín àwọn ọmọ Ìgbò tán pé Èkó ní no man's land ṣùgbọ́n ẹni tó ti jàre tẹ́lẹ̀ kó má wàá padà wàá jẹ̀bi o kí ni gbogbo eléyìí ẹ jẹ́ àgbọ̀rọ̀ díẹ̀ lẹ́nu Fayose náà ó náà fẹ́ dá sí. To Olamide Bado's bus station, is that not petty? Politicians, they shall look for a way to divide us, like through tribal, ethnic. They just want to divide us. Okay, changing the bus stop name to Olamide Bado now, does that mean all the conductors there will not be collecting money? Does that make their life better in Bagada? Does that make their transport cheaper? You shall want to divide us. Will that stop the tsunamis coming 2027 that Obi will still win Bagada Sholuyi? It doesn't stop anything. Some people write their name on the wall, while some people write their name on people's hearts. You cannot take Charly boy bus stop from people's mouths. You just change the name. You just put paints. You don't to suffer contractor to change paints. What a nation. You're dividing us according from religion, everything. Now they take fights. Does that change the fact that there is poverty in the land? Does that change the fact that people are hungry? People are angry? You change bus stop. Very soon, they change motor names to your name. You never see anything. Rada. Charly boy bus stop remains Charly boy's bus stop in people's hearts. Now they wasting our time. ṣùgbọ́n lẹ́yìn ìgbà náà la tún gan ni gómìnà ìpínlẹ̀ Èkó yẹn ò dá wọn dúró wọ́n ṣèǹjẹ orúkọ in fact local government CDA LCDA tán ti ṣèǹjẹ orúkọ gan náà wá lọ tán ti rè sí ilé ńlá kan mọ̀ ní sanwó làwọn ọmọ ni wọ́n mọ̀ àwọn náà mọ̀ sí ṣé ká gbọ́ díẹ̀ nù ọ̀rọ̀ ẹnu wọn torí mo gan ni ẹni chairman Bariga tó fẹ́ kúrò lórí oyè mo gan ni òun náà. We have seen unprecedented progress across all sectors. I congratulate you. Your progressive leadership, your unwavering dedication in driving this transformative initiative, and all of these things are for us to see. The commissioning today ushers in the renewed era of transformation in Bariga Local Council since 2017. Our focus has remained clear, transforming Bariga through transparency, accountability, and people-centered governance. Grassroots level. Development can happen at the third tier of government. Development can happen with the real essence of dividends of democracy happening at the local government level, and we believe that you'll be taking care of them, as time moves on. ọ̀rọ̀ wíkẹ̀lẹ̀ ń wò yìí tí àwọn èèyàn ń kọrin fún gbogbo ibi tó bá ti lọ orin níwájú orin lẹ́yìn wọn náà fi jẹ doctorate mú tiẹ̀ rí báàsì náà bẹ́ẹ̀ eléyìí tán fi jẹ administrator nígbà tí wọ́n declare state of emergency wọn náà ni mo rí tán kó sásọ wọn kó sínú gown mo ní ó tiẹ̀ dá abẹ́ ṣùgbọ́n láti ìgbà tó ti wá ń pín fọ́nrán ìkiri wọ́n ní kẹ́ ẹ mọ̀ pé Wike first of all wọ́n ní kẹ́ ẹ mọ̀ pé Wike ní minister nìkan mọ́ ẹ mọ̀ fi doctor sẹ́yìn orúkọ rẹ̀ ó ń bọ̀ wá di professor lọ́rọ̀ kan ibi tá à ń lọ gangan kọ́ọ̀rẹ́ ọ̀dọ́ ọmọ rẹ̀ là ń lọ lábárí tán fi ọ̀bùn rẹ̀ là tán fi ń borí àwọn
èèyàn kan bọ̀ mo ní àtà lélẹ̀ ṣé Wike tún ní àbíyàwó rẹ̀ wọ́n láwọn ọmọ rẹ̀ ni mo ní so ìran Nàìjíríà ó sin bàbá wọ́n tún sin àwọn ọmọ ó mọ̀ ga o. Now we can. They say now we can get all of Nine son. They say nine son. Get When is on now? You don't go come out very soon now. They hear that one. CYT. When we get some. Get the G-Wagon. Báwo kó kúrò ń G-Wagon kó di Rolls Royce ohun ayé abáyé lọ ṣùgbọ́n bẹ́ẹ̀ bá tiẹ̀ wá ara gbogbo mọ́tò olówó iyebíye yìí tó jẹ́ pé owó ìlágùn rẹ̀ ló fi rà. Ìbálẹ́nu ọ̀rọ̀ ìbáṣe gbọ́ ṣùgbọ́n ẹjẹ́ kó bẹ́ẹ̀ jẹ́ adé ọ̀dọ̀ ọ̀pẹ́ bolo ẹni kí ló ṣe wọ́n láwọn ń wá oògùn tí ò ní mú kí ohun rẹ̀ gbọ̀n mọ́ wọ́n ní nǹkan kan ṣe wọ́n ní kẹjọ kẹ́ẹ̀mọ́ oògùn. The Edo State 2025 appropriation bill of 6 billion 605 billion 76 million 76. Let me take it again. 506 billion 605 billion. Sorry, 776 billion. Sorry, it's confusing me. Confusion break ibo no le is confusing me ẹni tó wà confused ó fẹ́ sọ̀rọ̀ sí Peter Obi lọ́jọ́ sí náà ó ní nǹkan sọ̀rọ̀ ẹyọ kan gbogbo ayé mi tìtìtìtì mo níwọ̀ ó yẹ padà sí school torí WAEC rẹ tó ń pín kiri lẹ́nu ọjọ́ mẹ́ta ó tàbùkù rẹ o. ẹjọ́ ẹjẹ́ kó ń bẹ́ Ẹdó kò jìnnà sí Ondo ẹjẹ́ lọ sí Ondo State Àkùngbá gangan là ń lọ yunifásitì ìyẹn yunifásitì ní Àkùngbá níbi tá a tún ti gbọ́ wípé wọ́n ní ọmọ skul míì tún ti kú o wọ́n sì ní kò déédé fòsànlẹ̀ kú o wọ́n ní àfẹ́sọ́nà rẹ̀ wọ́n lòun ló gún lọ́bẹ pa wọ́n sì sọ wípé inú ìlú yẹn inú Àkùngbá ló ń gbé wọ́n wá pariwo síta wọ́n ṣe ìwọ́de wọ́n ní wọ́n ti fẹ́ pa àwọn tán o ìwé làwọn wá kà lákùngbà wọ́n ní ṣùgbọ́n àwọn lè mọ̀ àwọn aráàlú yẹn gangan pé kí làwọn ṣe fún wọn tí wọ́n fi ń pa àwọn ọmọ skul yìí nípa àyà pé kí ló dé ganan tó sì wá jẹ́ the community to host àwọn gangan náà ló ń gbàbọ̀dé fáwọn kí ló dé. Solidarity forever. Solidarity forever. We shall always fight for our rights. Kò sí dáríjì fọmọ tó bá dalẹ̀. Kò sí dáríjì fọmọ tó bá dalẹ̀. Kò sí dáríjì fọmọ tó bá dalẹ̀. Àyàfi kókó kùsó. My name is Comrade Akeem Salami Ologbon, the student union president of Adekunle Ajasin University, Akungba, Akoko, Ondo State. Today is the 26th July 2025. The student union leaders are here to express our grievances. Yorùbá lásọ bí ìṣekúpani ìfipábánilòpọ̀ àti ìwà jínigbé láàrin àwọn students. At Adekunle Ajasin University, we can no longer bear this cause. It is becoming unbearable for us. And before we lose our temper, before we take judge into our hands, we are calling the Nigerian police. Ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin ará Àkókó lákùngbà gbogbo ẹ̀yin tí wà ní Ondo State tẹ́ ẹ bá mọ ibi tó ń sọ yìí wọ́n ní kẹ́ẹ̀jọ èmi náà ti débẹ̀ lẹ́ẹ̀kan rí nígbà tí mo wà ní school a ṣeré lọ. pàálẹ̀ kínní pàálẹ̀ kejì wọ́n ní kí ẹlẹ́ẹ̀kẹta mo ṣẹlẹ̀ káwọn tó lose ìbínú àwọn o wọ́n láwọn ń fẹlẹ́ ìparọ́ wà ní báyìí o wọ́n ní kán wá ẹni tó pa arábìnrin ìjáde àti ẹ̀gbọ́ta lákọ̀ọ́kọ́ tá a kégbàjarè rẹ̀ wá síbi kì í sáwọn arámọkọ wà lára àwọn tán pa àwọn yẹn àwọn méjì ìkan ti kú sí ọgbà police station ṣùgbọ́n àwọn eléyìí báyìí wọ́n ní ọmọ indigene ibẹ̀ yẹn ni wọ́n lòun ló ń fẹ́ gẹ́ yẹn tó sì pàǹpà àyà tí ò jẹ́ kí kórógó rẹ̀ lò ẹjọ́ ẹ bá wa pẹ̀tù sí wàhálà yìí o àbí wo ni tàjẹ̀sílẹ̀ à ń pariwo pé Fúlàní ń pọ̀ ọmọ Yorùbá ṣé Yorùbá ló yẹ kó tún máa pọ̀ ọmọ Yorùbá báyìí eléyìí ò bójúmu ìtàjẹ̀sílẹ̀ ti pọ̀jù èmi àti mọ́ mi Adébóyè a sì sọ̀rọ̀ yẹn lánàá tán ní ìtàjẹ̀sílẹ̀ ti pọ̀jù pé kán fi àwọn wèrè ilẹ̀ ẹ tún wá wo Yorùbá sí Yorùbá ọmọ yunifásitì ti réètì bí àwọn ọmọ ológo ṣe ń kú Nàìjíríà yìí kọ́lọ̀ ń ṣàánú ni o. nídìí èyí àrò gba àwọn ọmọ Àkùngbá nílé lóko lẹ́yìn òde ẹjọ́ oníṣẹ́ bí ẹ bá wa jáde kì í ṣe ogbó àwọn ará Oǹdó dáa àwọn ọmọ Àkùngbá sunwọ̀n àwọn ọmọ Àkókó dáa ṣùgbọ́n ẹ bá wa wá àṣebí ẹ bá wa jáde. ó dá ìjọ àyàbá mú Google map jáde à ń lọ sọ́yọ́ state báyìí Ìtàsálà ń lọ níbi tí wọ́n ní wọ́n ti ń jí àwọn nǹkan àlùmọ́nì wà tó sì jẹ́ pé àwọn ọmọ onílù ní Ìtàsá wọ́n ní wọ́n gbà
kan wọlé síbẹ̀ àwọn ará àta àwọn òyìnbó láti ta wọ́n ní àwọn gangan ni wọ́n ń lò síbẹ̀ o tó sì ń fìyà jẹ aráàlú. ẹ gbọ́ kí ló dé lọ́yọ́ stéètì mo rò pọ́n lẹ́ẹ̀ ti dá àwọn ẹgbẹ́ kan lẹ̀ tí ó mọ̀ mójútó àwọn tí ń jí kùsà wà ni. This is a journey into a wilderness of time. This is Itasa. This is the gate of a mine inside. There is resistance. Those occupying the mines are not allowing entry into the mine. We are negotiating to go into the mine, but there is apparent resistance to go into the mine. What are the issues? Itasa community accuses Archetype Nigeria Limited of illegal mining. Itasa community wants to gain access to the mine, but there is pure resistance. The question arises, why is there resistance? Why is the company not allowing access into the mine? These are questions that should be answered. But one thing is clear, there is huge mining going on here, and a lot need to be known about what is going on here. The company has not been stopped from mining and leaving the community with truckloads on a regular basis. This is why we are crying out. We want Nigerians to save us. We want the government to step in. They put the law in place. Please enforce the law. This one we are asking for. Is that too much to ask? èèyàn mi pàápàá jùlọ ẹ̀yin ará Ọ̀yọ́ ẹ̀yin ará Tàṣà ẹ̀yin ará Ìbàdàn àti environs ẹ̀ tẹ́ ẹ bá wo fọ́nrán yìí dáadáa àti lórí dáadáa ṣùgbọ́n n tá a tún gbọ́ náà ni wípé wọ́n ní kò sí yàtọ̀ kò sí n tó tiẹ̀ improve kò sí improvement rárá wọ́n ní bọ́n ṣe ń sọ̀rọ̀ pẹ̀lú ariwo tán pa síta wọ́n láwọn gọ́ọ̀mẹ̀ntì wọ́n ní wọ́n gbariwo àwọn wọ́n àtẹ́ǹdì sáwọn wọ́n ní wọ́n sì ń balẹ̀ àwọn jẹ́ àwọn ní Ọlọ́run fún níbi àwọn làwọn ní indigene tó wà ń bẹ̀ kí ló wá dé tẹ́wàá mọ̀ wà kùsà tẹ́mọ̀ wà nǹkan àlùmọ́ọ́nì ẹ̀tún rágbàyé ẹ̀jẹ̀ káwọn ráàyè wọbẹ̀ èyí tó jẹ́ àwọn ọmọ ìlú tó yẹ kẹ́ ẹ kó síbẹ̀ bẹ́ẹ̀ bá ti ẹ̀jẹ̀ káwọn mú nǹkan nù lẹ́ẹ̀bẹ̀ at least ẹ kọ́ àwọn ará Àtàṣà síbẹ̀ àwọn ọmọ ìlú àwọn bẹ́ẹ̀ àwọn ilẹ̀ Haúsá ṣe ń ṣe ilẹ̀ Haúsá ní wa góòdù wọn gbà kí àwọn kan wà in fact gan ní àwọn Chinese ti ń lọ́ọ̀bẹ̀ gan fúnra wọn nílẹ̀ Haúsá wọn mọ bó ṣe ń package ara wọn wọ́n sì sọ wọ́n ní federal government gan àìmọye róòlù náà ti wà tí federal government ti ẹ̀ mọ̀ sí ṣùgbọ́n nílẹ̀ Yorùbá báyìí ẹ̀ tún máa fi àjẹ àwọn tó nílẹ̀ kì í sì ṣe Tàṣà nìkan bẹ́ẹ̀ náà ní lọ ní Yékẹ́mi ní gbogbo àdúgbò yẹn ní tó súnmọ́ Fẹ̀ kí lẹ rí báyìí náà yẹn ìkànnì o ìkà wọ́n á dẹ̀ tún ké gbàjarè síta wọ́n á fi ọ̀nà ẹ̀tọ́ wọ́n á fi pè yín sákèésí ẹ̀ẹ́nì dáhùn ṣé àwọn alálẹ̀ ẹ̀bẹ̀ ò wà ní bínú sí yín lọ́jọ́ kan wọ́n á bínú sí yín ẹ kàn rò pé ẹ lè ṣe gbogbo nǹkan kẹ́ ẹ mú jẹ ilẹ̀ ó mú yín o. ní báyìí ẹja wá fún yín ní update lórí ti àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Falcons nínú abala sanuwọlé lónìí ẹ̀rí ibi tí ààrẹ ti bá àwọn ọmọ ìsọ̀rọ̀ wọ́n win ni o wọ́n na Morocco sí àmì ayò 3-2 ṣùgbọ́n báyìí ẹja kọ́kọ́ gbọ́ lọ́dọ̀ Òṣùọ̀lá bẹ́ẹ̀ náà ni á dé ọ̀dọ̀ ìyàwó ààrẹ ká tó wá lọ bá ti ààrẹ nínú àkójọpọ̀ ròyìn. Ọlọ́run ṣe yálà ya gbogbo ìyá wọn. àmọ́dá. bẹ́ẹ̀ náà ni ìyàwó ààrẹ ò gbẹ́yìn o mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ nínú àwòrán tí mo rí ni wípé kissing gangan ni ọ́fíìsì obìnrin o inú kissing ni mọ̀mọ́ gbé mọ̀mọ́ ti lọ ń wo tẹlifíṣàn tó ti ń wo sport ṣùgbọ́n ọkọ wọn náà fóun ránṣẹ́ wọ́n ṣe fídíò kọ bá yẹn pàdé nù abala sanáwọlé nù àkójọpọ̀ ròyìn ẹ jẹ́ àtẹ̀wájú àròjọ mùsùlùkùn. kódà báyìí ẹja sáré dé Èkìtì padà ẹ wúyẹ ká ti yà sí Èkìtì tó súnmọ́ Oǹdó ká tó máa bọ̀ ní Ọ̀yọ́ súnmọ́ ẹja rìvásì díẹ̀ ẹja dé Èkìtì lórí ọ̀rọ̀ Fáyọ̀sé ọ̀rọ̀ tó sọ lánàá tó ní ẹgbẹ́ PDP ti dòkú ẹ̀mí inú wọn ti lọ wípé bọ́dì nìkan ló kù àwọn ẹgbẹ́ PDP ti wá dá lóhùn ní kò fẹ́ gbé àwọn lẹ̀ wọ́n sọ̀rọ̀ kò bá kún gbèsè wọ́n rán létí àwọn nǹkan kan bá pàdé inú àkójọpọ̀ ròyìn ṣùgbọ́n báyìí ẹja sáré mẹ́lẹ̀ ìwá fún yín níbi tá a ti gbọ́ wípé àwọn loyalist àwọn ọ̀rẹ́ rẹ̀ tẹ́lẹ̀ tọ́jọ́ wà pọ̀ tọ́jọ́ ń tọwọ́ bọnú àwo kan náà ìyẹn bọ̀dà Fáyẹmí àti Ṣẹ́gun Òní Káyọ̀dé Fáyẹmí wọ́n ní wọ́n ti di camp wọ́n defect wọ́n ti catapult sínú ẹgbẹ́ ADC mo ní yóò lé o ọjọ́ wo náà sì sọ̀rọ̀ tán ní inú àwọn ń dùn àwọn sì wà lẹ́yìn gómìnà tó wà ń bẹ ní ìsìn Oyèbánjí àsán tara wọn ni àti géèmù náà ń play fúnra wọn ó dà á mọ̀ wò bí ó ṣe lọ ṣùgbọ́n wọ́n ní wọ́n ti di camp tí wọ́n báyìí o wọ́n láwọn ò sí inú ẹgbẹ́ àbí APC kọ́ni Káyọ̀dé òun àti Buhari
ṣé àwọn ọmọlẹ́yìn Buhari kì í ṣe àwọn tilẹ̀ Haúsá nìkan ni ó fọ́n dàgbé kúrò nínú ẹgbẹ́ APC àṣé àwọn tilẹ̀ Yorùbá àwọn náà fẹ́ fọ́n dàgbé wọn wà rẹ́gbẹ́ mi lọ ẹgbẹ́ tó forúkọ jọ APC yẹn ADC ọ̀nà lọ́jà gbọ́ díẹ̀ ń bẹ̀ ká tó mọ̀ tẹ̀síwájú. We are unveiling the African Democratic Congress as the platform for the coalition team that has come together from different parties to rescue Nigeria from its governance, from recklessness, from lack of accountability in governance, and the likes that you can think of. So ADC is not just a party, it has become a platform for like-minded people that cuts across different parties from PDP, from APC, from Labour Party, from SDP, those who are interested in rescuing Nigeria, coming around together to say no to corruption, to say no to the greed that you can see pervading every sector of governance in Nigeria today, to say no to intimidation. People are tired of this present government. People are lamenting. People are not happy at all. If you go to various houses, go to various streets, people are not happy at all. We are not experiencing good governance any longer. So we are bringing a good news for them. When we are bringing a good governance, people are ready to vote for us. Whosoever emerges as our candidate, as the government candidate for 2026, the person is going to win their. Ṣùgbọ́n bàbá fi padà sí Èkó a tún ti gbọ́ wípé bí ẹgbẹ̀rún méjì inú ẹgbẹ́ náà àwọn ọmọ ẹgbẹ́ PDP àti Labour kò sí APC mbẹ́ báyìí o náà ti catapult náà ti di campus inú ẹgbẹ́ ADC mo ní àmọ̀ sí nǹkan báyìí. Ṣé ADC ti wá gba gbogbo ẹ́ńjìrù wọn PDP lọ́wọ́ báyìí bọ́dì náà ni wọ́n lẹ́ ń jí o ṣé ọ̀rọ̀ Fáyọ̀sí ò ti máa ṣe díẹ̀díẹ̀ báyìí o 2000 ẹgbẹ̀rún méjì ẹgbẹ́ Labour ọmọ ẹgbẹ́ Labour àti ọmọ ẹgbẹ́ PDP wọn kiri o ẹ jẹ́ àwò bó ṣe lọ díẹ̀ ká tó kó ń bẹ ikú lẹ́hìn wò yìí. ADC is not actually a party itself. This is more like a movement to try to check the excessive of this APC government. So we are working on it. It's a work in progress, and I will do anything within my power that's legally what I can do in my town. We've been making marks, outstanding marks in our results consistently over the years. And so with all these great leaders coming in right now, I'm sure, I'm going to tell you this, that we have 100% chance of exiting the ruling party. This is a large turnout from Ekwe. We have 19 wards in Ekwe, and all the wards were represented. This is the first instance of it. Later on, when they start ward movement of meetings now, you will see what is in their different wards. Àyà ìwọ tún ní fọ́nrán tó tún lò yìí lè ti pẹ́ ó wọ̀ kó fi wọ́n pàwọ̀ ẹ̀dẹ́ ọ̀dàjẹ́ bá yín ó kékeré mi náà gbọ́ ó sì bà ń lẹ́rù pé ta ló lòun bẹ̀rù Sunday Igboho bí. nígbà tí mo gbọ́ pé Sunday Igboho tún lọ Ògùn state báyìí níjọ́ náà mi ò lè sùn. ẹni sùn ẹni wọ ẹni lójú oorun ẹni nífọ̀kànbalẹ̀ ẹni lálàáfíà ọlọ́mọ kì í ṣèpè o bó ṣe máa rí gangan nìyẹn nítorí ẹ̀yin lẹ ń dá ilẹ̀ Yorùbá láàmú ẹ̀yin lẹ ń dá ẹni tí alálẹ̀ rán níṣẹ́ ẹ̀yin lẹ ń dá láàmú kò sẹ́yìn kò sí nǹkan kan àṣírí yín sì tú ẹni tó kú tí àwọn ọ̀tá lò alálẹ̀ pàpà wọnú yín ẹ jẹ́wọ́ ńgbà tó kú tán ẹ sì pọ̀ tẹ́ ẹ jẹ́wọ́ o ṣùgbọ́n ìran Yorùbá àti àwọn olórí wọn lèmi wá ń pàrọwà sí ní ìsìn pàápàá jùlọ bàbá tẹ́ ń wò yìí ààrẹ Tinubu 25 years ago lélẹ́yìí ẹ rí i pé wọ́n yọ̀ǹgì ń bì gbogbo ìgbà yìí náà fi ń pariwo Yorùbá nation gbà náà ààrẹ ẹ̀ náà ara chance ara orúkọ tí Sunday Igboho tọ́lọ́ ń lo Sunday Igboho láti make tó dá ìbẹ̀rù lẹ̀ sára àwọn Fúlàní ààrẹ ẹ̀ ni náà fi ṣe àkàbà náà fi gòkè àgbà kan wà lónìí àwọn gan ò lè sọ pé kò rí bẹ́ẹ̀ wọ́n lè sọ bẹ́ẹ̀ torí ìṣẹ́jú wa náà ni wọ́n ga ẹnu sí máìkì tán sọ fún Buhari wípé wọ́n gbàgbé wọ́n fà létí báyìí ní nígbà tó lulẹ̀ lẹ́ẹ̀mejì ẹlẹ́ẹ̀kẹta wọ́n gbàgbé Yorùbá nation náà pé orílẹ̀-èdè Yorùbá ẹ lọ tún fọ́nrán yẹn wò so nídìí èyí wọ́n fi orúkọ Yorùbá nation tọ́lọ̀ ń gba ọwọ́ Sunday Igboho tó fi ẹ̀rù sára àwọn Fúlàní wọ́n fi ń dẹ́rù bá wọn ẹ wá wà la mú àwọn ọmọ yìí o ẹ ṣọ́ra yín o Yorùbá nation táwọn ọmọ yìí bá tú wọn lẹ́ o ó ṣe wá jẹ́ Sunday Igboho náà lè wá fẹ́ kọ́ pàkọ́ sí kì í mọ̀ pẹ́ mọ́ tí ká máa fi ń rìn nísìn ẹ ń bá sọ fún ẹ ń bá molódò dẹ sọ fún wọn wípé ká má fi ọ̀rọ̀ Yorùbá nation ṣeré o wọ́n lè máa fojú tẹ́ńbẹ́lú Sunday Igboho ṣùgbọ́n kán jọ kán fi ọwọ́ kókó wọgi kán fọwọ́ òrìṣà kán fi wọ ààfin kán fi ọwọ́ àwọn alálẹ̀ kán fi wọ Sunday Igboho
à ń pàrọwà ni o a kílẹ̀ o nítorí bá a bá kílẹ̀ a bá decide àti kílẹ̀ ó dáa a kílẹ̀ dà Amẹ́ríkà títí dé London ẹ jẹ́ a kílẹ̀ wọnú àkójọpọ̀ òròyìn ẹ mọ̀ bá ń ká lọ. òní ìdíkájọ mọ́tò tó fẹ́ jí rèé mọ́tò tó fẹ́ jí mọ́tò kárí odidi Camry ibo ló gbé lọ. mọ́tò outside be very watchful. Aboki now they are coming, they will come with the toy vehicle to tow your back vehicle away. This is the Camry, this is Aboki, this is the Camry you wanted to tow. This is the toy vehicles are here. Come Kurobe. This is the toy vehicle he brought to tow a vehicle that was parking in somebody's company. Thank God the toy vehicle people, the people that brought in the toy vehicle, they are very intelligent. They asked him to bring the key. He could not find the key and the paper key are handed over to the community. Yes, the toy vehicle, they were very intelligent. They said, they asked him to bring... Oh, the document. He did not see document. That is what he want to tow. This vehicle is a breaker vehicle. The person parking outside is compound. So that is what this is Aboki. So anywhere you see them, don't trust them. Oh. Don't trust them. This is Aboki. He said he's from Kebbi. His base is Katangwa. Katangwa, that is where they will butcher your vehicle. They will sell it in scrap. And Jakara. Ẹ jẹ́ ká múra sí iṣẹ́ o ẹ jẹ́ ká múra sí iṣẹ́ wa iṣẹ́ o iṣẹ́ o iṣẹ́ o ká múra ara mi gbọ́ sétí o ó tọ́ o ká múra ẹ jẹ́ ká múra sí iṣẹ́ wa iṣẹ́ la fi ń dẹni gíga ó tọ́ o ká múra ẹ jẹ́ ká múra sí iṣẹ́ o ìyá rẹ̀ lè lówó lọ́wọ́ kí bàbá rẹ̀ lẹ́sìn lè kàn àní ìyá rẹ̀ lè kọ́lé mọ́lẹ̀ kí bàbá rẹ̀ lẹ́sìn lè kàn tó bá gbójúlé wọn ó tẹ̀tàn o mo sọ ṣùgbọ́n tó bá gbójúlé wọn ó tẹ̀tàn mo sọ fún ẹ jẹ́ ká múra sí iṣẹ́ o ẹ jẹ́ ká múra sí iṣẹ́ o ó tọ́ o ká múra gbọ́sẹ̀ tí o kò múra bàbá rẹ̀ lè lówó lọ́wọ́ yẹsì kó délé bówó kíyà rẹ̀ lẹ́sìn lẹ́ẹ̀kan bàbá rẹ̀ lè lówó lọ́wọ́ kíyà rẹ̀ lẹ́sìn lẹ́ẹ̀kan tó bá gbójúlé wọn ó tẹ̀tàn ó wá ó tẹ̀tàn tó bá gbójúlé wọn ó tẹ̀tàn mo sọ fún ẹ. iṣẹ́ iná sáni nínú àǹtẹ̀mù wa náà iṣẹ́ wa fúnlẹ̀ wa fún ilẹ̀ ìbí wa ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá ìgbàgbọ́ wa ni pé bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́ ká gbéga ká gbéga ká gbéga fàyè rí ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa ìtẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ ìwọ ni èmi ni gbogbo wa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ mi. Ẹ káàbọ̀ ní ní Sunday àfikọrin hymns adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run adúpẹ́pẹ́ òkun lọ́wọ́ Elédùà tó tún dá wa sí tó tún mú òní sójú wa ó tún
jẹ́ ká wà láàyè àwà láàyè àtún wà láàyè tó dára kì í ṣe agbára mọ̀ sí wa kọ́ mọ́ rò pé bóyá ìwọ ni agbára rẹ àbí ẹ́nájì rẹ tó le tóhun tó tún fi sáré jí lórí bẹ́ẹ̀dì tó fò dìde o irọ́ ọ̀pọ̀lọpọ̀ struggle ẹ̀mí inú wọn ọ̀pọ̀lọpọ̀ struggle àti yí ìmí wọn fi pílò tẹ́ǹdì ni ìmí gúlégúlé agbára wa kọ́ o nítorí ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ìmọ̀ rẹ̀ àwa náà ká lè mọ bí ṣe ń rí kì í ṣàgbára wa o kì í ṣoògùn tá à ń lò ó ti ẹ̀ ń lóògùn yìí ń ṣiṣẹ́ o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o tún complain pé you are on drug o tún complain pé you are on medicine tí ẹ̀ mọ́ dúpẹ́ tí ń ṣiṣẹ́ ó dá olóni Sunday Ọlọ́run ẹ ṣé o Ọlọ́run ẹ ṣé Ọlọ́run ẹ ṣé ẹ̀yin èèyàn mi náà ẹ ṣé torí òwe Yorùbá ló sọ wípé bọ́lọ̀ ń bá rínú rẹ̀ jẹ́ kí àwọn èèyàn náà kan rí ọwọ́ rẹ̀ àwọn èèyàn ìrínú wọn ìrọ́kàn Ọlọ́run nìkan ní arínúróde olùmọ̀ràn ọkàn mo kí káàbọ̀ sínú ìdílé aláyọ̀ yìí nínú ìròyìn ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè ní ìtọ́wọ́lé tí mọ́ ọ̀tá tí ń bá gba àjẹun tọ́lọ́run ti kó wa pọ̀ mọ́ra wa tó ní ẹ̀mọ́ ọkọ́ ọmọlùbọ̀ àtọmọdé àtàgbà òun ó mọ̀ darí yín Ọlọ́run ló sì ń darí wa ṣùgbọ́n wá fi ìpìlẹ̀ yìí lélẹ̀ sí orí àpáta ayérayé bẹ́ẹ̀ náà ni ó fi àwọn bàbá wa àwọn ọmọ wa ṣàkóso rẹ̀ wípé kàn rò pé Bobby torí pé Bobby ló ń represent mo kàn dàbí ọmọlé ìgbìmọ̀ asòfin ni nínú ìròyìn ọlọ́mọlú ilé aláyọ̀ yìí mo dàbí èmi ni representative yín ẹ̀yin gangan lọ́lọ́run gbákòóso lé lọ́wọ́ ẹ wo ọgbọ́n ẹ wo ìmọ̀ tẹ́ fi ń tù ú gbà míì náà tèmi náà bá fẹ́ mẹ́ẹ̀ àbí tí n bá sọ nǹkan míì tẹ́ ẹ gbà ẹ wo bẹ́ẹ̀ ṣe ń fi ìfẹ́ ẹ ṣe o mo dúpẹ́ lọ́wọ́ yín yọ yẹ kò ní yẹ ẹlẹ ìbáròyìn náà ní ibà gbọ́n débẹ̀ ibà yànnàná ibà kanjú abẹ́ǹkò ibà sáná wọlé èmi náà ní ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo torí sàn láàrin ajé ni mo ní pẹ̀kọ̀rọ̀ èmi náà ní ibà àlè tẹ́ aráyé lọ́rùn oyè tuntun nu wo ẹ mọ́ retí wípé èèyàn kankan lè tẹ́ aráyé lọ́rùn èmi náà tẹ̀sí ń wò yìí n ò ṣetán láti tẹ́ aráyé lọ́rùn ẹni tó bá fẹ́ tẹ́ aráyé lọ́rùn yóò wà ní under 6 foot nísàlẹ̀ ìbẹ̀lẹ̀ yẹn ti máa tẹ́ aráyé lọ́rùn tán àti ní gbúrò tán àti ní lè sọ̀rọ̀ ń pa rẹ mọ́ so nígbà tá a bá sì wà on the surface of the earth above the ground mọ́ gbìyànjú ẹ̀ torí ò lè tẹ́ aráyé lọ́rùn ọ̀rọ̀ míì tó sọ wọn ni mọ intention rẹ̀ ìmí àwọn kan mọ intention rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ó lè takò bọ́n ṣe ń ronú nídìí èyí kó gbogbo tóun tán mọ́ ọmọ gan ẹlòmí yóò kàn dé yóò kàn fẹ́ dá gbogbo ẹ̀rù pé ọ̀gbẹ́ni irọ́ ni kinní kan wọ́n tẹ ara yìí lọ́rùn advice tèmi ní fún ọ lónìí rẹ o. ó dáa ẹgbẹ́ káàbọ̀ ká ló wá máa wọnú àkórí ìròyìn gbogbo ilé ìtẹ́ rínú abala léèfé ayọjúlójú fèrèsé ni o ó ti di àfihàn tègún fi sọ ẹjẹ́ àwọn ẹgbẹ́nu ọ̀nà wọlé báyìí ká tó wá ẹgbẹ́nu ọ̀nà wọlé láti àná tí ìròyìn ti ọmọ Ìgbò ti jáde pàápàá jùlọ ilé ìtómilẹ̀ ti ju rédíò Lagos tiwantiwa ní títí mo ń rìn lọ́ọ̀nì kí sórí rédíò Lagos lẹ́wà ọ̀gá mi ló kọrin yẹn o oníkálukú náà ló níbi tó ti ń bọ̀ mo bá Charly boy ṣiṣẹ́ in fact ọ̀gá mi tí mò ń sọ yìí Papa T the Popa Spanking team ọ̀dọ̀ Charly boy lèmi àti wọ́n ti pàdé nígbà tí àwọn àti cousin Charly boy Dr. Alban tó kọ hallelujah day táìmì yẹn ni orin yẹn rìn lọ́wọ́ ńgbà yẹn náà ló tún kọ Carolina run come again yes she's coming to dinner Carolina ẹ mọ̀ Dr. Alban ẹ rántí rẹ̀ ìgbà yẹn ní òun àtọ̀gá mi ẹjọ́ lọ sí Sweden wọn rántí ọdún náà lọ ìgbà tán padà dé báyìí ọ̀dọ̀ Charly boy láti pàdé ara wa tá a ti mọ̀ra kó tó wá di pé at the end of the day studio wọn lèmi end up sí. Bàrígà náà nítorí ẹ̀ mo ṣe sọ gbogbo ìtàn tí mo sọ lánàá kò wúlò ìròyìn là ń gbé ṣùgbọ́n ara mi bí mo sọ lánàá nígbà tí mo gbogbo ìròyìn yẹn torí èmi Charly boy ni ògbó là ń pè ńgbà náà ògbó bó bá gbọ́ ògbó lẹ́nu mi yóò mọ̀ pé àwọn tó mọ̀ ń délé rè ẹ mọ̀ pé gbogbo wa máa ń wọkọ̀ súnmù ńgbà náà Lájídá gan àjọ ló gbà Lájídá gan ni gbogbo show Charly boy show èmi ni mama nothing spoil mama and papa nothing spoil ló kọ́kọ́ bẹ̀rẹ̀ kó tó wá di mama nothing spoil nìkan èèyàn bíi méjì sí mẹ́ta ló sì ṣe mama nothing spoil ńgbà náà ní ká tó wá tún bẹ̀rẹ̀ zoom time pẹ̀lú Túndé Òbè àti ìyàwó rẹ̀ so àjọ olùgbàǹgbà náà nítorí ẹ̀ ni mo ṣe ìròyìn àná yẹn ṣe rán mi létí ṣùgbọ́n látàná lèmi náà ti ń wò tí ìbá ṣe ń tó dé gbogbo narratives tó wà nílẹ̀ yìí division ti wà á nífẹ̀ẹ́ ara wa mọ́ Ọlọ́run ọba ìyapa ti dé so kí là ń pretend sí àwọn èèyàn sọ̀rọ̀ sí mi lánàá pé àkóyẹ kó máa sọ bẹ́ẹ̀ yẹn ṣe bí ìròyìn ló ń kà àkóyẹ kó ṣáìdì kìíní ṣe bí unity mo níbo lẹ ti rí unity sọnù ẹ mọ̀ jà tara wa mọ́ ṣe bí ibo láwọn náà ń lọ
kàn fi lè practice exit wọn, kàn fi lè practice ẹ̀, kò yẹ kó dùn wọ́n láwọn fẹ́ kúrò ní Nàìjíríà, kàn fi lè practice ẹ̀, wọ́n lè kúrò ní Nàìjíríà, kí Nàìjíríà, kí Yorùbá lọ, kí Ìgbò lọ, kí Haúsá lọ, kàn wá expect pé gbogbo àwọn tí gbogbo ẹ̀ la máa túnṣe, kò sí kò ní sórúkọ Ìgbò mọ́, gbogbo ẹ̀ pátápátá ń tó sì mú ìjọba ìpínlẹ̀ Èkó tó fi ń ṣe ìtumọ̀ ẹ̀ náà ni wípé gbogbo àlàǹgbáradì whether we like it or not. Àbí yẹ́ politician pọ̀ nínú wọn, Èkó kò sígbà tẹ́kọ̀ọ́ náà fẹ́ kó nu Nàìjíríà ṣùgbọ́n ìgbésẹ̀ tán gbé yìí ó ń fọ̀nà rẹ̀ hàn, ó ń tọ́ka sí wípé ó ti sú oníkálukú. Mo máa ń sọ fún yín pé dúdú ìkùn wọn ń tó ẹbí ìjọba ìbílẹ̀ ló gbé ìgbésẹ̀ yìí, ìjọba ìpínlẹ̀ náà sì ti gbé tiẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé ìjọba ìbílẹ̀ Bariga gbé. Ṣé ìjọba ìbílẹ̀ tiẹ̀ lè gbé ìgbésẹ̀ ìrú eléyìí kí ìjọba ìpínlẹ̀ mọ̀mọ̀ sí? So nídìí èyí ẹ lọ fọkàn balẹ̀ o, iní tere èjì tere, àwọn ò fẹ́, àwọn wọn jáde sọ pé àwọn ò fẹ́ Yorùbá nation, ṣùgbọ́n ẹ máa wo ìgbésẹ̀ wọn. Inú mi dùn sí òyìn yẹn torí ẹ̀lẹ́mí náà ṣe jáde tán bẹ́ẹ̀ bá pé àǹbá God kò yẹ ká jáde sọ̀rọ̀ ẹ̀, kò yẹ ká sọ wípé torí tá a bá wò dáadáa ajídá gan Charly boy bus stop gbogbo táyẹn ní Charly boy tí wọ́n ṣe show ó ní machine kan tó gbé sókè nígbà kan tó máa kọ sí pé beware of pin, òun ò ní sọ pé beware of dog, tó máa kọ sí beware of pin ni mo gbé síbẹ̀. Ẹ̀rù wọn bá àwọn èèyàn láti lọ bẹ̀ ní àwọ̀ the first time tí mo kọ́kọ́ wọ bẹ̀ ìgbójú ni mo lò, máa kanlẹ̀kùn tí ó bá ṣẹlẹ̀ kò ṣẹlẹ̀. At the end of the day wọ́n ṣe audition fún wa, a lọ àbọ̀ from there àwa náà sì adara wọn. So nídìí èyí ó ṣe iṣẹ́ ribiribi ní area yẹn, in fact dọ̀lá náà kan àwọn èèyàn pẹ̀lú wọ́n ṣe change ẹ̀ sí bàdóòtò Charly boy làwọn èèyàn sì máa pè àpẹ gan orí pépà nìkan ni bàdó ti máa ní, torí bàdó gan a kò ṣiṣẹ́ ribiribi ní Charly boy lágbègbè bẹ̀ yẹn, ṣùgbọ́n n tó dé lóní káwá wo òun o division ti wà Nàìjíríà, kò sí ìfẹ́ mọ́, pretend nìkan everybody pretend. Yóò dá ẹ mọ́jà pẹ́ lórí ẹ̀dùnmọ́ kan ní ṣàlàyé ni kò sí bá a ṣe ṣàlàyé tó tí a máa kó wòjá lọ́dọ̀ àwọn èèyàn tí wọ́n ti mọ̀ọ́mọ̀ make up mind wọn wípé àwọn ò fẹ́ gbọ́ àlàyé rẹ̀, ìwọ náà ti buy God ó dà mo gbà fún. Ṣùgbọ́n ó ń tọ́ka sí wípé ilé ti tó lọ oko ìjẹ́ ti bàbá tọmọ ó mọ̀ làálàá. Ó dá ilé ìmọ̀ fi kí n káàbọ̀ sínú ìròyìn tòní. Alákọ̀ọ́kọ́ náà àwọn àkórí ìròyìn wa fún tòní ẹjẹ́ lọ tààràtààrà sí ọ̀dọ̀ Kwakwanso. Àìpẹ́ ìyá gbé àwọn ìròyìn kan pàápàá jùlọ àbọ̀ Kwakwanso láti Àbújá. Ó kàn sí ààrẹ Tinubu, wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń fikùn lukùn, wọ́n ń fi orí lu orí gbogbo bí ààrẹ Tinubu ó ṣe gbégbá orókè nílẹ̀ Haúsá tí gbogbo náà sì ń retí wípé akákàndédé gbọ́ wípé wọ́n ti declare Kwakwanso gẹ́gẹ́ bí the running mate fún ààrẹ Tinubu ní 2027, ṣùgbọ́n nígbà tí Kwakwanso fi dé ó balẹ̀ jẹ́ ó tààrà ẹnu àbùkù lu gọ́ọ̀mẹ̀ntì ààrẹ Tinubu pé ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò nìkan náà ń ṣe nǹkan fún, wọn ṣe nǹkan dé ilẹ̀ Haúsá. Wọ́n ti wá dá lóhùn báyìí wípé wá gbọ́rọ̀, ìyẹn ló wá ń jẹ́ ká wá mọ̀ rí àmú ọ̀rọ̀ tí presidency fi dá lóhùn. Bẹ́ẹ̀ náà ni a tún ṣàlàyé délẹ̀délẹ̀ oúnjẹ bẹ́ẹ̀ ni pé gbogbo tí wọ́n fẹ́ kó sẹnu re ó ti forí sàn àpáta báyìí o. Oúnjẹ bẹ́ẹ̀ ni pé presidency ààrẹ Tinubu wọ́n á wá ọ̀nà míì wọ́n á gbàrúkọ sí lórí ọ̀rọ̀ second term wọn. Ibẹ̀ náà ni gbogbo àríyànjiyàn ti wá ń wá lórí wípé muslim ticket bó ló ṣe fẹ́ jẹ́, ṣé muslim ticket tẹ́ ẹ lò wọlé sóun náà lẹ́tún fẹ́ continue sàn kìrìsìtẹ́nì gan-an sára àyè politics àwọn mùsùlùmí náà ṣé inú wọn dùn sí muslim ticket àbójú wọn ti já wípé kì í ṣe muslim ticket ni ó mú oúnjẹ wá sórí tábìlì àwọn. Ibi pa ségèsì alára ńlẹ̀ Haúsá kì í sì ṣẹlẹ̀ Haúsá nìkan, ibi ò ní religion àìní òsì kò mọ́lé pé èèyàn kan mùsùlùmí ni kìrìsìtẹ́nì ni àbí oníṣẹ̀ṣe ni. Ibi bí ó bá wọ́ ibi tó bá ti ráàyè ràpáláwọ̀ owó náà nu àìní òsì ò ní wọlé yín kò ní wọlé tèmi náà o. Ṣùgbọ́n Nàìjíríà àwọn ti fi ẹ̀sìn, wọ́n ti fi ẹ̀yà, wọ́n ti fi division ti wà ní rẹpẹtẹ. Ṣùgbọ́n ibi kò tí ẹ̀ mọ́lé pé èèyàn kan ni mùsùlùmí àbí kìrìsìtẹ́nì ìkàn wọlé wọn lọ ni. Ibi ń pa mùsùlùmí ń pa kìrìsìtẹ́nì ń pò níṣẹ̀ṣe. Bẹ́ẹ̀ náà ni chairman àti bọ́ sínú àkórí ìròyìn mi o, chairman tán sẹ́yìn kìrìsìtẹ́nì ni ní APC. Wọ́n wá ní òun náà fẹ́ fi dígẹrẹ wo pé nígbà tán ti yan chairman APC gẹ́gẹ́ bí kìrìsìtẹ́nì ni
pé ní ìsìn pé wọ́n sì lè lọ pẹ̀lú muslim ticket àwọn èèyàn bá ń rẹ́rìn pé kí ló kan ẹgbẹ́ APC pẹ̀lú the whole system of Nigeria muslim ticket tẹ́ ń sọ yìí Nàìjíríà ló ní í ṣe pẹ̀lú kí wàá ló kan ẹgbẹ́ pé torí pé ẹ ti fi ṣe àmà APC tó jẹ́ Christian jẹ nídìí èyí ẹ ti kó gòjà ẹ tanra yín confusion wà o nínú ẹgbẹ́ wọn náà ń bọ̀ ń bẹ́ẹ̀ á fún yín ní kúlẹ̀kúlẹ̀ ìròyìn bàbá kò ń bẹ̀ tán á wà dé Ọ̀ṣun state níbi tá a ti gbọ́ tán sọ wípé ìkànnú àwọn ọmọ Àmọ̀tẹ́kùn wọn lórí kú rẹ̀ hé látọwọ́ sójà mo ní ẹ bá ń wo dáadáa sàn mú sójà yẹn kí ló kọ rẹ̀ kí láìdẹ́ntítì rẹ̀ ṣé sàn ọmọ Fúlàní wọ́n ní kì í sọ ọmọ Fúlàní o wọ́n ní kì í sọ ọmọ Fúlàní wọ́n lọ́wọ́ Yorùbá ní ló pọ̀ ọmọ Yorùbá asọ̀tán kan jọ̀wọ́ ló yàtọ̀ síra wọn ìkan wọ aṣọ Àmọ̀tẹ́kùn ìkan wọ aṣọ àmì gangan kí ló wá dé ṣé competition wà láàrin wọn eléyìí kì í ṣe ọ̀rọ̀ Gàmbàrí pa Fúlàní o ọmọ Yorùbá tó wà ní aṣọ ológun ló sì wá pa ọmọ Àmọ̀tẹ́kùn kí ló fàjà wọn kí ló dé ó dà à ń bọ̀ ń bẹ̀ á mú ẹ̀kúnrẹ́rẹ́ wá fún yín nínú ìròyìn lónìí bàbá kò ń bẹ̀ tán á dé ọ̀dọ̀ David Mark àti arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀gbáwùà David Mark ó ti fìgbà kan jẹ́ senate president inú ẹgbẹ́ coalition ADC ló wà bẹ́ẹ̀ náà ni Ọ̀gbáwùà yìí náà ó náà ti fìgbà kan jẹ́ ọmọlẹ́gbẹ̀mọ asòfin House of Rep àwọn méjèèjì bá ganu sí máìkì the same topic ló jáde lẹ́nu wọn wípé ilẹ̀ Haúsá ẹ̀yin lẹ́ ń ṣera yín àwọn ará yín náà ń ṣe yín o kì í ṣe federal government kì í sì ṣe gbogbo Nàìjíríà ẹ̀yin lẹ́ ń ṣe ara yín ẹ̀yin lẹ́ ṣokùnfà gbogbo wàhálà tó dé sí yín lọ́rùn á mú ọ̀rọ̀ wọn wá torú necessary torí wọ́n fẹ́ máa da wàhálà àwọn lẹ́yìn ìgbà tí Kwakwanso ti sọ̀rọ̀ ó fẹ́ máa da wàhálà sórí ìjọba àpapọ̀ wípé ìjọba àpapọ̀ ni ò tọ́jú àwọn wọ́n ti wá ń fún wọn lésì yàtọ̀ sí èsì tí federal government ti fún Kwakwanso àwọn méjèèjì náà wá fẹ́ fún gbogbo àwọn ọmọ ilẹ̀ Haúsá lésì wípé ẹ wo inú ilé yín kẹ́ tó wò ta ẹ̀yin lẹ́ ń fìyà jẹra yín àìní òṣì ebi tó wà nílẹ̀ Haúsá wọn látọwọ́ àwọn olórí yín ló ti wá àwọn ni wọ́n ń dà yín náà ń fi ọ̀pá kan náà fi ń dàgbà màálù nítorí ẹ̀ àwọn coalition náà ń dọ́gbọ́n já wọn sí bó ṣe ń lọ ni pé lọ́tẹ̀ yìí ẹ mọ́ gbà fún àwọn olórí yín àwọn elite yín ọ̀nà kó bá yín mo lóòótọ́ ni ọ̀nà kó bá wọn á wà wò bóyá ọ̀rọ̀ coalition bóyá yóò mú yẹ́sì wà létí wọn bàbá kò ń bẹ̀ tán á wà dé ọ̀dọ̀ ọ̀rọ̀ tí Fáyọ̀sí sọ lánàá wọ́n ti dá lóhùn àwọn ẹgbẹ́ PDP ní state ẹ̀ lẹ́kìtì wọ́n ti dá lóhùn wọ́n ní kó o gbà kó o jẹ́ ó léegun ni wọ́n ní ó dá mú wá tàbí kó o junú ó ní ẹran díẹ̀ jọ̀bọ̀jọ̀bọ̀ wà ń bẹ̀ wípé ní tí ń ṣe Fáyọ̀sí òye àwọn ìwọ ló jáde sórí ẹ̀rọ alátagbà tó ń tẹnu àbùkù bá ẹgbẹ́ PDP tó wà pé ẹ̀mí inú wọn ti kúrò bọ́dì nìkan ló kú ìtumọ̀ ẹ̀ ni pé bí ẹ̀mí bá kú ònú èèyàn ó ti dòkú nìyẹn n tó ń sọ ní pé ẹgbẹ́ PDP ti dòkú ṣùgbọ́n wọn náà ló tún wá tẹ̀síwájú tó sọ wípé nínú ìdìbò 2027 bóyá wòlíì ní ọ́ ni o bóyá o ti ríbi tán kọ rìsọ́ọ̀tì sí ni tẹ́ ẹ fẹ́ jíbò wípé o ní ẹgbẹ́ PDP tó ń tẹnu àbùkù tó ń fẹnu sátáì náà ni ó gbé ipò kẹrin pé ṣé òkú a máa gbé ipò a máa nípò ipò kìíní ipò kejì ipò kẹta ipò kẹrin tàbí ẹni ipò láàrin àwọn àlàyé ìwọ ló lẹ́gbẹ́ PDP ti dòkú tó bá sì ti dòkú a jẹ́ wípé àwọn táwọn wà ń bẹ òkú ní gbogbo àwọn ìwọ ìṣirè ò fẹ́ kú ònú ipò òkú ó ṣe kú ònú ẹgbẹ́ wọ́n ló fẹ́ nu ara rẹ̀ sọ bẹ́ẹ̀ mi bá ti kú lára èèyàn ó ti dòkú nù pé ìwọ wá remain nínú òkú pé kí ló dé tó tún wá ń fi òkú wá láàyè wọ́n sàsọ ogun ẹ̀dá alẹ́ mo ló ti ẹ̀dá èsì ńlá èsì gidi lẹ fún Fáyọ̀sí yìí toró jáde lánàá ó ń confuse gbogbo èèyàn àmọ́ bóyá ẹ̀mí wòlíì ló gbé wọ̀ àmọ́ bóyá ó ti rí rìsọ́ọ̀tì níbì kan ní kéèyàn tó lè jáde eléyìí ni ó ṣe number 1 bí tíṣà kan bá sọrú ẹ̀ gan ní primary school níbi tó ti ń kọ́ àwọn ọmọ wípé ọmọ ẹ̀ ni ó ṣe number 1 ọmọ ẹ̀ ni ó ṣe number 2 ó yẹ kan mu mo ń retí ó yẹ kí INEC challenge mọ̀ dá nǹkan rú mọ̀ bá nǹkan jẹ́ tí gbogbo wọn bá ń ká ní Peter Obi ló jáde tó sọ̀rọ̀ wípé àwọn làwọn máa ṣe number 1 ẹgbẹ́ òun ni ó ṣe number 1 èèyàn lè sọ wípé ẹgbẹ́ òun ni ó gbégbá orókè wọn lè fún wèrè lọ́kọ́ kó mọ̀ wà lẹ̀ sọ́dọ̀ ara rẹ̀ ṣùgbọ́n nígbà tó bá ti kọjá àyè rẹ̀ tó tún wá ń sọ tẹgbẹ́ ẹlẹ́gbẹ́ pé ẹgbẹ́ rẹ̀ ní kí Peter Obi wá ní ẹgbẹ́ tó ń bá wà ní ó ṣe number 1 àti ẹ̀tí ìmẹ̀gbẹ́ tó wà APC ni ó ṣe number 2 kìíní ni ó ṣe number 3 ṣé wọn ní fẹ̀sùn kàn wọ́n ti fẹ̀sùn kàn
látànà àwọn bọ̀ ń bẹ́ gbogbo bí wọ́n ṣe dá Fáyọ̀sí lóhùn ó dùn mọ́ èmi gan-an ni àmì ìdíbẹ̀ lónìí náà ni kò ní dọ̀là bá a bá kó ń bẹ́ tán á tún sáré dénú ròyìn Yàyà Bello lẹ́yìn ìgbà tí ilé ẹjọ́ ti sọ wípé àwọn ò ní fún níwèé ìrìnnà rẹ̀ wípé wọ́n sáìn doctor's report tó mú wá wọ́n ní wọ́n sáìn ẹ̀ ó tún ti gba ilé ẹjọ́ lọ padà wọ́n náà ti sáìn báyìí o pé kí ló tún kù kán jẹ́ kó ń lọ sí UK ó tiẹ̀ wá dárúkọ bí tó ń lọ ṣùgbọ́n ilé ẹjọ́ kọ̀ jálẹ̀ wọ́n láwọn ò ní jó lọ UK kí ló dé à ń bọ̀ ń bẹ́ẹ̀ á mú ìròyìn wá lẹ́kùnrẹ́rẹ́ fún yín lónìí náà ni kò ní dọ̀la bàbá kó ń bẹ̀ tán á wà sáré dé ọ̀dọ̀ ààrẹ Tinubu lórí ọ̀rọ̀ Genco owó 4 trillion naira tán jẹ́ owó náà àwọn èèyàn ń pariwo ní lórí wípé ẹ ń ṣe project odidi 10 billion náà fẹ́ lẹ́lẹ́fẹ́ ná tẹ́ fẹ́ fi ṣe solar mo ní ẹ̀mọ́ bu ààrẹ sí asọ̀rọ̀ wọn láwọn Nàìjíríà náà wọ́n ti dọ́gbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ti ń ṣe solar ní ìsìn àmú bàbá kan bọ̀ wá fún mi ò tí a mọ̀ pé owó solar tún ti já wálẹ̀ wọn láwọn èèyàn ti ń afford ẹ̀ ní ìsìn ọ̀dọ́ ó lè mọ́ dùn gbogbo nǹkan nù lé ṣùgbọ́n yóò ṣàgbé àwọn amenities kọ̀ọ̀kan tẹ́ ní ìdí mi ní fáànù ní èmi ní iná ẹ lè ráàyè cháàjì fún wọn ní tí ò sì gara jù ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Genco yìí ibi tí wọ́n ti ń pàrọwà sí àwọn ọ̀gá àwọn Genco torí meeting tí wọ́n pè látijọ́ tí àwọn Genco ń retí ẹ jẹ́ àwọn lówó 4 trillion ẹ yọ 4 trillion kúrò nínú bọ́jẹ̀tì yín kẹwò bóyá ẹ̀ ní ìmọ̀lára wọ́n ti wá pè meeting báyìí àwọn ọ̀gá Genco yẹn generating companies wọ́n ti wá bá ààrẹ Tinubu ṣèpàdé ààrẹ Tinubu wọ́n sọ fún wọn wípé àwọn ti gbà wípé àti liability àti asset làwọn jogún lọ́wọ́ predecessor àwọn lọ́wọ́ Buhari òun ló jẹ́ ọ̀pọ̀lọpọ̀ owó ìsáwọn lọ́rùn ó sì ti kú lè lọ bá àwọn làwọn wà ń pò àti pé Nàìjíríà ló jẹ owó òun náà jẹ́ sọ́run Nàìjíríà ni àwọn ó san ṣùgbọ́n fáwọn láàyè díẹ̀ wọ́n ń bẹ̀bẹ̀ ní báyìí o ẹ̀bẹ̀ kí náà wá ń bẹ̀ irú àyèwò àmú ọ̀rọ̀ wọn bọ̀ ibi tá a ti ń sọ irun lọ́wọ́ la tún ti ń gbọ́ awuyewuye láàrin Genco kan náà àti distributing company tó wà ní àti generating company tó wà lẹ́nugun mo ní kílẹ̀ tún bára yín fà ṣe bí ìpínlẹ̀ Enugu ti kúrò lórí national grid ìlú kan bí ìlú méje Enugu ń try ìgbà kan náà ní 24/7 iná ńgbà tán kọ́kọ́ bẹ̀rẹ̀ wọ́n sá ti kúrò lórí kíní wọ́n ti ní grid tiwọn wọ́n wá ní ó dáa ní ìsìn tán ti ní grid àwọn fẹ́ dín owó kù fún àwọn ọmọ ìlú àwọn ọmọ ìpínlẹ̀ àwọn pàápàá jùlọ àwọn fẹ́ bẹ̀rẹ̀ láti orí àwọn tó wà ń bá ní àwọn ará bí ìbá yarí pé sẹ́yìn ò mọ̀ wípé subsidy wà lórí iná ni bẹ́ẹ̀ bá dín owó kù a jẹ́ wípé subsidy tíjọba ọmọ fún iná ẹ̀ dínkù ni àti pé ẹ fẹ́ fi ṣàkóbá bá àwọn ìpínlẹ̀ míì táwọn ò tí ì lágbára láti wà lórí national grid lọ́rọ̀ bá di wàhálà àwọn ò ní gbà Enugu láwọn àwọn náà ò ní gbà bẹ́yìn ò bá gbà àwọn náà ò ní gbà àwọn ò lè nígbà táwọn ṣe calculation àwọn iye báyìí ló bọ́ sí 94 kìíní kan per kilowatt ló bọ́ sí àwọn ò wá lè mọ́ charge 112 lọ́wọ́ àwọn ọmọ ìlú àwọn fẹ́ mára dẹ àwọn ọmọ ìlú àwọn gómìnà wọn náà ganu sí máìkì wípé ṣé bí láìpẹ́ ìlàrẹ sọ wípé gbogbo ọ̀nà táwọn bá mọ̀ kàn fi wet grand kàn fi túlù ṣe káwọn tó wà grassroots náà lè feel impact tí ó ń lọ láàrin ìlú pé ìyà ti pọ̀ jù ẹ jẹ́ káwọn dín owó ìkù ní Genco bá yarí àwọn ò ní gbà mo bá ní mi ò mọ̀rú ti Nàìjíríà lèmi ti máa gbọ́ tí ìjọba á fẹ́ ṣe nǹkan kan tí àwọn nẹ́ẹ̀kì náà àwọn àjọ ìjọba kan wọ́n sì tún máa ṣe lòdì sí aṣọ tí Dangote ẹnu fẹ́ bó lọ́jọ́ o táwọn distributor àwọn marketer àwọn náà tún ṣe lòdì pé kó má reduce owó gáàsì àti ẹ̀gbọ́n pé Dangote gan ó ti resign ó ti retire jàre ní iléeṣẹ́ cement ó lóun fẹ́ fèsì iléeṣẹ́ epo rọ̀bì tí ń fọpo refinery òun mú ní ṣé ìyẹn náà wá ń pè ń retire òun náà lọ̀gá iléeṣẹ́ rẹ̀ lọ́jọ́kọjọ́ lọ́rọ̀ kan àmọ́rọ̀ bọ̀ wá fún yín lórí ọ̀rọ̀ Genco àti ti àwọn ti Enugu ṣé kò tí ì tà kó táwọn ìpínlẹ̀ náà ó kú lórí national grid àyà ní kí ìjọba kan fún wọn gbèdéke ẹni tí ò bá ti kúrò lórí national grid kan yọ dànù tó bá máa fi di 2027 ní inú òkùnkùn bírímù ló fẹ́ fi àwọn èèyàn sí ó ní kan tọ̀ ò kàn náà gbé gbèsè pé àwọn gómìnà mẹ́rin wọ́n fẹ́ dàgbàsókè wọ́n rán mọ́lẹ̀ ni mo ní ó dà á fún àwọn èèyàn wa ní ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ bàbá kò mẹ́tàn á sáré débàdàn á dé UI là ń lọ University of Ibadan gbogbo gbàtẹ́ bá ti gbọ́ ìròyìn University of Ibadan nínú kẹ́mọ́ gbọ́ pé bóyá àwọn ọmọ wọn lámìlàaka wọ́n ṣe dáadáa nú ẹ̀kọ́ àbí nọ́mbà kìíní kan náà gbé ṣùgbọ́n lọ́tẹ̀ yìí controversy ni ìròyìn wọn bá wá wọ́n lé àwọn ọmọ méjì kan kúrò ní campus
kí ló dé sán ṣẹgbẹ́ òkùnkùn ni kí ló dé ṣé wọ́n tó fàdíyà ni àbí kí ló ṣẹlẹ̀ gangan àbí wọ́n lè rọ́ọ̀bù wọ́n ní rárá wọ́n lẹ́ẹ̀lẹ́ gbọ́rọ̀ ẹ̀ ní kámpọ́ọ̀sì àwọn wọ́n ní ṣùgbọ́n àwọn ọmọ yìí wọ́n ní wọ́n ṣe ìfẹ̀hónúhàn tako àfikún owó skul sọ́ọ̀bà nǹkan jẹ́ ni sọ́ọ̀mọ ò lè ṣe ìfẹ̀hónúhàn mọ́ ni wọ́n ní wọ́n lè ṣe ṣùgbọ́n àwọn ò fẹ́ lásìkò yìí gbogbo nǹkan ló ti wọ́n àwọn náà fẹ́ gbówó lé owó skul náà bá suspend àwọn ọmọ yìí láwọn èèyàn bá gbarata àtòbí àtàwọn àjọ ẹ̀tọ́ ọmọnìyàn àti àjọ tí ń jàfẹ́tọ̀ ọmọnìyàn lọ́mọ nàìjíríà bá kéle hàn lórí pé àwọn ò ní gbà ó bẹ́ẹ̀ bá dá àwọn ìpadà délé ẹjọ́ o à ń bọ̀ ń bẹ́ẹ̀ á fún yín níròyìn lẹ́kùnrẹ́rẹ́ ibi tí ọ̀rọ̀ dádé dúró bàbá kó ń bẹ̀ tán á wà á lọ sí ọ̀dọ̀ ti Natasha ọ̀rọ̀ tún jẹyọ ń bẹ̀ yára kan tí ẹ̀ ń sọ lánàá pé káwọn gbé ọ̀rọ̀ Natasha mọ́ ọ̀rọ̀ Yorùbá nation ló jẹ àwọn lógún mo lò dáa bá àbágbé ọ̀rọ̀ Natasha tá a gbé ìròyìn mí nínú Nàìjíríà sẹ́ẹ̀ni ẹ mọ̀ bó ṣe ń lọ nínú Nàìjíríà ṣé ẹ mọ̀ bẹ́yìn ó ṣe ṣe tẹ́ ẹ bá débi tẹ́ ń lọ ṣé àṣírí bó ṣe ń fìyà jẹ àwọn èèyàn nínú Nàìjíríà ṣé yóò tú bá àbágbé ìròyìn Natasha tí gbogbo ayé rí ṣé bí Nàìjíríà bá rí parọ́ wípé irọ́ ni ṣé ẹ̀rí ó wà lòdì sí Nàìjíríà ẹ̀hún gbogbo kíní ẹ̀rí ni ẹ̀rí lòdì sí Nàìjíríà ni pé wọ́n ń tẹ ẹ̀tọ́ ọmọnìyàn mọ́lẹ̀ nítorí ẹ̀ la ṣe ń gbé ọ̀pọ̀lọpọ̀ kí àti pé news là ń kàn bí news so nídìí èyí inú news yẹn náà la tún ti mú pé à ń jìjà òmìnira news mélòó lẹ rí lẹ bá pàdé tí wọ́n ti ń jìjà òmìnira báyìí program làwọn èèyàn ń ṣe news làwọn ṣe ń bí news ìròyìn a kàn adapt tiẹ̀ mọ̀ pé a lè mọ́ fi ọ̀rọ̀ òmìnira kún torí ẹ̀ la ṣe máa ń kàn lábẹ́ so ẹ lè sọ wípé ìròyìn báyìí ni o gbé ìròyìn báyìí ni kò mọ̀ sí báyìí ni o mọ̀ gbé irọ́ ẹ lè sọ fún wa bẹ́ẹ̀ ẹ lè sọ fún wa bẹ́ẹ̀ o in fact nínú news yìí a jẹ́ ìkan gbòógì lára àwọn èmi ò tí ì rí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì lára àwọn tó jẹ́ wípé a fi ti àwọn kọ́mẹ́ńtà ṣe pé àwọn kọ́mẹ́ńtà náà ráàyè ń bí tá a sì máa dá wọn lóhùn yàtọ̀ sí pa láìkí kọ́mẹ́ǹtì nìkan kọ́ a tún máa reply tá a sì tún lò ó a tún fún wọn láàyè tiwọn so nídìí èyí ẹ wà á lè lo opportunity yẹn kẹ wá fẹ́ mọ̀ fi fọwọ́ lálẹ̀ fún wa pé ìròyìn báyìí ni o gbé ìròyìn báyìí ni o mọ̀ gbé no I won't take it ẹ jọ o ó dá àmú ìdọ́dọ̀ ti Natasha padà gbogbo àwọn ayé gbogbo àwọn abiyamọ lórí ìkànnì ni wọ́n ń fẹ́ mọ ibi tí ọ̀rọ̀ Natasha fẹ́ já sí justice mẹ́yẹn Nàìjíríà ń ló wá dífá fún bọ̀dà Jídé Òtítọ́jú tá a mú ìròyìn wọn wá fún yín lọ́jọ́ sí tán kó 39 pages wá tán jẹ́ ká rí òye bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ àwọn gan ló jẹ́ àmọ̀ pé Natasha tún ti lọ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn padà ṣùgbọ́n báyìí àwọn náà sọ àsọdùn táwọn èèyàn wá ń pe àkíyèsí bàbá Fálànà sí pé ṣé iṣẹ́ yìí náà ń bá wọ́n ní gbogbo àwọn SAN tó jáde tán ti ń pariwo tán gbèsè Natasha lẹ́yìn wípé n tí adájọ́ sọ ni pé kán rìkọ́ọ̀lù Natasha pé tí ò sì rí bẹ́ẹ̀ pé ojú wọn ti já báyìí Natasha sá ti padà lọ ṣe àpíìlì pé ó ń fi ìdí ẹ̀ múlẹ̀ wípé wọn nìkan rìkọ́ọ̀lù Natasha by order pé opinion ni pé kán di rope kán yọ pé wọ́n ti rọ́bìsì gbogbo year of practice wọn gẹ́gẹ́ bí SAN pé kí náà SAN fún pé wọ́n mọ òfin pé ó yẹ kán di rope gbogbo wọn ni làwọn èèyàn bá ní ó ju ẹnu yẹn lọ bọ̀dà Jídé ibi tán ti sọ àmúbọ̀ àwa náà sọ̀rọ̀ díẹ̀ lé lórí. bẹ́ẹ̀ náà ni tá a bá kó ń bẹ́tẹ̀ eléyìí táwọn fi ṣe àṣekágbánú ròyìn eléyìí táwọn fi ṣe àṣekágbánú abala ti àkórí ìròyìn ibi tá a ti ń dami tútù wájú ká lè tẹ̀lẹ̀ tútù nú àkójọpọ̀ ròyìn ó náà ní ti ọ̀rọ̀ táàrẹ Tinubu sọ láìpẹ́ yìí o àwọn èèyàn wọn ń gbà bí ẹni gbàgbọ́ ọtí ni àwọn èèyàn sì ń túmọ̀ rẹ̀ bó ṣe yé wọn àwọn náà ti túmọ̀ rẹ̀ wọ́n ní wet the ground small àwọn kan ti sọ pé wet the grass small mo ní àti grass àti grand méjèèjì náà ní bẹ́ẹ̀ yẹn bá fẹ́ wet ilẹ̀ ibi téèyàn bá gbin grass sí orí ilẹ̀ ló gbé sí bó o bá fẹ́ wet grass ó wet ilẹ̀ tó bá sì jẹ́ pé ilẹ̀ ló ní lọ́kàn láti wet orí grass ni ó kọ́kọ́ dé ṣé grassroot wá ní ààrẹ Tinubu ń bá wí àwọn tí ọ̀rọ̀ yìí dáadáa pàápàá jùlọ àwọn tó wà ní grassroot wọ́n ti wá sọ̀rọ̀ sókè wọ́n ní ààrẹ Tinubu emphasize ọ̀rọ̀ kan mo lè mi ò mọ̀ pọ́n emphasize ẹ̀ wọ́n láwọn mú bá àwọn fẹ́ sọ lẹ́kùnrẹ́rẹ́ à ń bọ̀ ń bẹ́ àní rí jù báyìí lọ́nà àwọn àkórí ìròyìn wa ní pápápá ẹjẹ́ a máa wọnú abala tí ó mọ̀ tẹ̀lé abala sanáwọlé ẹsẹ̀ cheese ẹsẹ̀ musin
olóòṣà sínú kẹ́ ẹ wá ṣe pọ̀ ẹ wo kámẹ́rà ẹ̀wẹ̀yẹ̀wẹ̀yẹ̀ àfi pàkà mo ti sáná sí i lójú iná ayọ̀ ní o kì í ṣe náà wẹ́dà o. alákọ̀ọ́kọ́ náà abala ti sáná wọlé tòní ẹjẹ́ adé Ọ̀ṣun state níbi tí gómìnà Adeleke àti ẹgbẹ́ APC àtàwọn tọ́jọ́ ń ṣèjọba wọn ń bẹ̀ tí wọ́n ti wá dá ìjọba Nàìjíríà federal àti AGF ní tí AGF sọ lánàá tí wọ́n ti dá lóhùn wípé kí ló dé tẹ́ máa ní ẹ̀wì tóòdù owó allocation pé ṣe bí ńgbà tí Supreme Court dájọ́ pé inú ńgbà tán dájọ́ gan tán pé wọ́n sì ń san owó sínú joint account pé joint account àwọn àti local government pé kì í ṣe táwọn làwọn tẹ́wọ́ gba owó allocation local government pé tí wọ́n á dé ẹ̀fìmọ́ nìyẹn ẹ̀ tí wọ́n á sọ wípé kàn tún dá owó oṣù méje padà. Why should Osun State refund local government allocations while the other 35 states continue to receive theirs into their joint local government account? Wọ́n ní láti ìgbà tí Supreme Court dájọ́ wọ́n ní ẹ wá mú ìpínlẹ̀ kan jáde o tó jẹ́ wípé local government ní ẹ̀yìn ìjọba yìí pàápàá jùlọ AGF tẹ́ ẹ fẹ́ mú àwọn sí wípé àwọn tẹ́wọ́ gbà ṣé àwọn fagídí mú yín sáwọn fagídí mú yín pé kẹ́ ẹ kówó local government wa ṣé bí wọ́n transfer ẹ̀ wọ́n credit account látọ̀dọ̀ CBN ni ẹ wá fi àwọn ìpínlẹ̀ kípínlẹ̀ tẹ́ ẹ bá lè mú jáde gẹ́gẹ́ bí ẹ̀rí wípé local government kọ̀ọ̀kan lẹ san owó yẹn sí tí ì ṣe joint account pé àwọn withdraw case ń wá ló tán òótọ́ ni ẹ ṣòfin ìpínlẹ̀ Supreme Court wọ́n sì ṣe judgement láti gbà yẹn ẹ̀rọ oògùn ṣe àmúyẹ ìyìnlẹ̀ sì gbé ẹjọ́ tẹgbẹ́ àwọn 36 state governors lọ lé ẹjọ́ wípé ẹ̀fẹ̀ máa sanwó ẹ̀fẹ̀ kan máa gba owó local government mọ̀ nígbà tẹ́ ti wá àwọn ènìyàn ìgbésẹ̀ wo lẹ́yìn náà gbé mo ló tiẹ̀ dà bẹ́ẹ̀. Who that must come to justice must come with clean hand. Ọwọ́ ẹyin so funfun wọ́n ní agbẹnusọ Adeleke bọ̀dá Limi ló wá ń béèrè question ló ń query wọn pé this marks of bad faith and ill will against the people and government of Osun State will not last. He accused the federal government of partisanship, alleging that it sought to divert the funds of APC aligned local government officials rather than those elected under the PDP. Ká ní gbogbo àwọn alága ìbílẹ̀ nísìn ká ní APC ní gbogbo wọn wípé wọ́n máa sanwó yẹn o wọn à ní bá wọn ní wàhálà o àwọn sì selection PDP ní gbogbo àwọn tó wọlé nígbà tí wọ́n selection lẹ́kọ̀ọ́ láìpẹ́ tí gbogbo wọn tó jẹ́ APC ló wọlé ṣé wọ́n bá yín fa wàhálà ṣé wọ́n bá yín fa ìran kan àti pé Èkó náà ní ìsìn ǹjẹ́ tí ń sanwó directly sínú àpò ìjọba ìbílẹ̀ mo ní Ọ̀ṣun State yóò wọ́n ènìyàn lélẹ́yìí o wọ́n lè fìyà jẹ wọn ṣùgbọ́n sí olódòdó ló yẹ kán báǹdì kìíní ládùúrú ìyà tí Ọbásanjọ́ àti bó ṣe fojú olódòdó gbólẹ̀ nígbà táwọn náà jẹ́ gómìnà tó kọ̀ láti san owó state sí Èkó wá jẹ́ Ọ̀ṣun sí lólódòdó ti wá torí ẹ̀ náà ṣe láwọn endorse olódòdó lókè sí Èkó wá jẹ́ Ọ̀ṣun tí wọ́n lè tán wà self reliance ṣé wọ́n lè dàgbọ́ bùkátà ara wọn láìsí allocation ẹ̀yin state náà tí yín bá yín àpò ti tó kẹ́yìn náà dádúró kẹ́ ẹ lè sakọ́ àìlè ìdádúró yín náà ni ò lè mú yín sakọ́ kẹ́ ẹ lè sakọ́. He said this biased stance of the federal government in favor of the sacked APC chairman and councillors led it to start withholding the local government allocation standing to the credit of local government council in Osun State since March 2025. wọ́n láwọn aráàlú lè ń fìyà jẹ o àwọn ó sì pariwo síta káràlú lè mọ̀ pé wọ́n rìlíìsì owó fún àwọn o. mo ní ẹgbẹ́jọ́ lọlé ẹjọ́ wọn ti ṣe counter affidavit ó sì jẹ́ supreme lẹ́ ń lọ kò sáàyè ìgbẹ́dì ẹ̀sìn kò sáàyè ẹ̀tún pẹjọ́ kò tẹ́mi lọ́rùn supreme lẹ́ ń lọ tààràtààrà ẹ lọ ọbẹ̀ ẹni egun rẹ̀ bá le bírin bá kanrin ìkan àtẹ̀ fún kan ní ibẹ̀ náà láti wá ń gbọ́ tí Oyètọ́lá náà fẹnu sí wípé gbogbo àwọn tó ń gbé ìròyìn fògànà wípé òun lòun wà ń díẹ̀ àti wípé òun fẹ́ padà sí orí ipò gómìnà lọ́sùn ó ní kò sí ní tó jọ o. Ibi tó ti sọ̀rọ̀ yìí ibi tó ti ṣèpàdé pẹ̀lú àwọn candidates tán fi ìfẹ́ hàn sí wípé àwọn fẹ́ lọ fún governorship election lábẹ́ àsíá APC. mo ní rántí ẹ̀pọ̀ mo rò pé èèyàn kan ni wọ́n ní wọ́n pọ̀ wọ́n ní oníkálukú ni ó sì figagbága nídìí èyí ó bá wọn sọ̀rọ̀ wípé kán ṣe ní ìrọ̀wọ́rọ̀sẹ̀
kán gbà fúnra wọn tó bá jáwé orókè tó jáwé olúborí òun ni kán gbà fún ṣùgbọ́n kán ní lọ́kàn pé wọ́n ní iṣẹ́ ṣe takuntakun láti gba ìjọba lọ́wọ́ PDP ó ní interest tòun nìyẹn kì í ṣe pé òun fẹ́ padà sórí oyè ṣùgbọ́n òun fẹ́ kí Ọ̀ṣun state mandate tán fóònù nígbà tóun ò bá lè wọ́n ní jurisdiction kí ló wá dé mo ní jurisdiction wọ ní kọ́kọ́ jurisdiction wọ àtàrẹ ṣe bí cousin náà pé wọ àtàrẹ ẹ bá sì ti lose Ọ̀ṣun state ibi tẹ́ ẹ ti wá àjẹ́ wípé àwò bẹ́ẹ̀ ṣe wọ́n ní ibi tẹ́ ẹ ti wá ó dẹ̀ jẹ́ àpò ń bẹ́ o nínú ìròyìn sánáwọlé míì ẹjẹ́ sáré dé Taraba níbi tá a ti gbọ́ wípé ẹ̀kún omi wọ́n ní òjò kan rọ̀ débi wípé orí omi gan kún wọ́n ní bóòtù kan wá ń kọjá lọ wọ́n ló sì dànù wọ́n lé èèyàn méjì kú wọ́n ń wá èèyàn kan ṣoṣo bá èèyàn kan ló lost but found ẹ̀mí èèyàn ṣùgbọ́n èèyàn méjì kú gbogbo ọ̀nà ṣáá náà fi ń dé àwọn ọmọ Nàìjíríà kú náà fi ń gé ẹ̀mí wọn kú àbáwọn láàánú wọn ní ìfura ni tí Yorùbá sì sọ pé ìfura lòògùn àgbà ẹ bá ń tẹ̀sí ilé agbẹ́jà òwò sì ṣẹlẹ̀. Heavy flooding destroyed this bridge in August 2024, forcing road users who travel on this road to use boats as alternative means of transportation. It rained yesterday. We warned that nobody should cross because the tides are high and would not want anyone to risk it. Thereafter, we selected new boats with new engines to convey people and vehicles. One of the boats loaded 3 vehicles instead of 2, and in the process of taking off, it was hit by another, which made the passengers to fall into the water out of fear. We asked them to use the life jackets. They ignored us, and those who wear it oftentimes go away without returning them. With such development, we gathered all the remaining life jackets and gave them to the Marine Police there. We have 20 life jackets only. Ṣẹ́yìn náà rí ikú tó gbọ́pọ̀ ṣẹ́yìn rí gbogbo atótónu tó ń ṣe life jacket yóò pé 20 people bẹ́ẹ̀ náà ni bridge já láti last year rí life jacket fáwọn èèyàn bóòtù ńgbà tó mi ẹ̀kún omi tún dé bóòtù náà lẹ́tún fi ń gbé mọ́tò bóòtù tó yẹ kó gbé mọ́tò ẹyọ kan ń gbé mẹ́ta táwa ní ká bu ta ní ká dá lẹ́bi ṣé àwọn èèyàn tí wọ́n ka ẹ̀mí ara wọn sí ni wọ́n value ẹ̀mí ara wọn lábẹ́ ìṣèjọba tí ò value ẹ̀mí wọn àbí ìjọba ní ká bú wípé kí ló dé tí wọ́n ti ṣe bridge láti last year èló náà fi ń ṣe bridge ó dìgbà téèyàn bá tó kú ń bẹ̀ wọ́n á tún bá wọn kẹ́dùn wọ́n á tún dé wọ́n á tún wá rojọ́ àròdànù bridge tó wó tán ṣe tẹ́lẹ̀ rè wọ́n ti fi kówó jẹ rẹpẹtẹ kán wá parí ẹ̀ kán tún ṣe yún wá di wàhálà sí wọn lọ́rùn àfọ̀kù bridge náà rèé o bó ṣe wó lulẹ̀ náà wọ́n rí nǹkan kan ṣe sí wọ́n iṣẹ́ ò lọ ń bẹ̀ ṣùgbọ́n wọ́n tún ti ń bá àwọn èèyàn kẹ́dùn ń bẹ̀ báyìí o. kí wá ṣe bẹ́ẹ̀ nìkan ẹja sáré di Adamawa ká tó lọ sí Niger wàhálà dé àwọn tó sì máa ń wojú ọjọ́ wọ́n ti kìlọ̀ o pé ẹ̀kún omi ń bọ̀ o wọ́n ní ẹ̀kún omi ó tún bo ilé ní Adamawa o wọ́n ní àìmọye àwọn èèyàn náà ń wá tó ti sọnù báyìí o wọ́n ní odidi ilé lórí àti ìrì fọ́nrán ẹ̀ ṣùgbọ́n bàbá ti rí fọ́nrán ẹ̀ bóyá ká tó gbé ìròyìn wá káyín mọ́lé á jẹ́ kẹ́ ẹ mọ̀ tó bá sì jọ́la náà ni a fún lọ update ẹjẹ́ kò l'Adamawa ẹ jẹ́ agbábẹ̀dẹ̀ Niger State eléyìí tẹ̀ ń wo ìfọ́nrán yìí gangan fọ́nrán 7 months ago ni 7 months ago ìbẹ̀rẹ̀ ọdún yìí táwọn èèyàn kú rẹpẹtẹ lórí omi yìí ṣùgbọ́n mi tún ti ṣẹlẹ̀ báyìí mọ́júmọ́ wọ́n ní fámìlì kan ṣoṣo èèyàn 10 ìyún ẹ̀ fi ṣe ní fámìlì ẹlẹ́ẹ̀kejì nínú bóòtù kan náà èèyàn 15 túmọ̀ ẹ̀ náà ni wípé bíi fámìlì méjì àtàwọn kan náà chata bóòtù yìí lórí omi kan náà mo ti sọ fún yín fọ́nrán tẹ̀ ń wò yìí ti 7 months ago ni o àti ìrì fọ́nrán ilé ìtòsẹ̀ ṣẹlẹ̀ yìí náà lásìkò kọ́kọ́ mélé ìwá la sì fi represent ẹ̀ mo fẹ́ kó mọ iye yẹn lè ti rí fọ́nrán ìrí tẹ́lẹ̀ ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ tó tún ṣẹlẹ̀ mọ́júmọ́ òun náà là ń sọ fún yín wọ́n ní àwọn èèyàn kú rẹpẹtẹ. bó ṣe jẹ́ pé ìtòsẹ̀ ṣẹlẹ̀ mọ́júmọ́ àná ló ṣẹlẹ̀ ní nǹkan bí aago 4 náà ló ṣẹlẹ̀ ní Shiroro local government ní Niger Shiroro eléyìí tí à ń fi fọ́nrán ẹ̀ hàn yìí 300 people ló kú níbẹ̀rẹ̀ ọdún 300 people ṣùgbọ́n eléyìí báyìí 25 náà ló miss wọ́n láwọn 10 kan nú ẹbí kan náà àwọn 15 yòókù èrò làwọn yẹn wọn ló sì ṣẹlẹ̀ náà a sì sọ lọ́jọ́ sí
àyà náà sọ wípé wọ́n tún padà wá bá wọn kẹ́dùn wọ́n tún ti bá wọn kẹ́dùn báyìí ní Niger State. ẹ káàbọ̀ padà ẹ já wa lọ sí inú eré ìdíje ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó ṣẹlẹ̀ lánàá níbi tí ẹgbẹ́ agbábọ́ọ̀lù àwọn ọmọ Falcon àwọn tóbìnrin lélẹ́yìí ò níbi tó ti fakọyọ pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn nínú ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá tàwọn obìnrin against Morocco 3-2 Nàìjíríà 3 Morocco 2 tí wọ́n sì gbégbá orókè wọ́n gba kọ́ọ̀bù wà lé ààrẹ Tinubu bá wọn sọ̀rọ̀ lórí ẹ̀rọ alágbèéká fídíò call ohun ìrántí ìgbà tí football sì so wá pọ̀ ní Nàìjíríà ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àkọ́kọ́ wò. Thank you, sir. Very, very proud of you. The entire nation is proud of you. Thank you, sir. You lifted our spirit, right through the generation, and we are all very, very happy. Thank you, sir. You'll be celebrated, and I congratulate all the coaches and the management of the team, including the ministers and the officials. Thank you, sir. Thank you, sir. Thank you, sir. And I very, very best regard to Rashida. Very good. And I want to be penalty. That's a very courageous exercise. Thank you, sir. Thank you. To set to the death, the record of victories is not a very small thing. Yes, sir. For the country. Yes, sir. And the continent as a whole. Very proud of you. Safe journey home. Enjoy yourself. Avoid injuries. God bless you. Thank you, sir. Sir, thank you so much, sir, for the payment. We appreciate you, sir, and we're coming to give you the coffee when we get back, sir. Thank you. Good. I'm looking forward to that. Thank you, sir. Very excited. ẹ̀yin náà rí spirit wọn wọ́n ń kọ anthem tuntun wọ́n á rántí ìgbà tá a máa ń kọ ara ìṣò compatriot nígbà tí Nàìjíríà bá ń play báyìí division ti wà nígbà náà o ìkórìíra náà ti bẹ̀rẹ̀ nígbà náà o kò tí ì wọra tó yìí ni o ṣùgbọ́n football máa ń pa wá pọ̀ gan-an gbogbo wa la máa ń jọ praise Nàìjíríà tí Nàìjíríà bá score tí Nàìjíríà náà bá lose gbogbo wa ni máa ń rẹ̀ sára táwọn ò báyìí míì gan lè mọ́ lọ fi iṣẹ́ lọ́jọ́ kejì tó bá tiẹ̀ jẹ́ weekend ni gbogbo agboolé yóò dákẹ́ rọ́rọ́ ni mo rántí ńgbà náà nígbà Super Eagles nígbà ayé Yẹ̀kínní Rashidi nígbà ayé àwọn àmúníke àwọn àmúkàchì nígbà ayé Ọ̀dẹ́gbàmí gan nígbà tí àwọn club Nàìjíríà sì ń ta bíọ́bíọ́ èmi ni shooting star kan wá di 3 star èmi ni èyínbà èmi ni àwọn òtún níná méjì tí mo rántí nù ṣùgbọ́n ní ìsìn ìkórìíra ó ti wọ ara everybody ṣébi tí àwọn kan ti ń jàjọ orúkọ street náà tí ìjà orúkọ street ti ń wáyé àfẹ́ yíbò mọ́ àṣekínní kan tán yíbò náà ti fẹ́ gbalẹ̀ ńlẹ̀ tán náà fẹ́ mọ́ rèé ṣe affidavit change orúkọ sí Yorùbá wọ́n sì gbọ́ Yorùbá tán Fúlàní náà tán kógun jalẹ̀ Yorùbá kógun ja Benue kógun ja Taraba kógun ja Plateau tó ní kálukú tán sáàfẹ́ gbalẹ̀ ara wọn Yorùbá ò sì kọjá ààyè rẹ̀ rí ẹ̀ṣẹ̀ kan tá a ṣẹ̀ náà ni wípé a ní ìkóra ẹni mọ́ra àwa hospitality wa ìyẹn náà fẹ́ fi da gbogbo ẹ̀rù mọ́ wa lọ́wọ́ làwọn náà ṣe gbé ìwà tútù kalẹ̀ pé irọ́ ìwà tútù ò lè ran eléyìí ẹ ń bá fẹ́ lo ọgbọ́n àrékèrèké fún wa jẹ́ káà náà lò fún ẹ ń bá ń kílèmù lẹ̀ wa níwọ̀n tí ẹ wá kílèmù lẹ̀ wa nìkan wọ́n ní no man's land ẹ mọ̀ túmọ̀ ẹni pé bá a bá fẹ́ gbalẹ̀ ẹ̀yìn tẹ́ bá lẹ́yìn gbà á kò kú sọ di no man's land kò kì í ṣèyàn kankan lónìí pé kàkà kíkú mọ̀ jẹ́ ṣìṣe á fi sáwádànù ó dàbí ọ̀rọ̀ nínú Bíbélì tí ìyá méjì tí wọ́n ní ọmọ ìkan ti pa ọmọ rẹ̀ jẹ nígbà tí ìyàn dé ìkejì wá fẹ́ claim ọmọ ọlọ́mọ
ìyá bá yarí pé bébì tòun lélẹ̀ kì í ṣe tiẹ̀ wọ́n wá kóra àwọn déwájú Solomon abẹ́ ẹ̀ mọ́ nígbà tí Solomon lo ọgbọ́n kéku mọ́ jẹ ṣèṣe àfisàwàdànù ni arábìnrin tí ìṣòun ló lọ́mọ́ fẹ́ lò tí King Solomon ọba tó bí wọ́n torí ẹ̀ náà ṣe fi wisdom yẹn náà fi mọ́ Solomon dòní wípé ta ló lọ́mọ́ náà ẹ̀ méjèèjì eléyìí lòun ló lọ́mọ ìkejì lòun ló ń lọ́mọ ìyẹn ló ti pọ́mọ tí ẹ jẹ́ ẹ̀ òun ò sì bá jẹ́ mbẹ́ ó wá fẹ́ pa ọmọ tó náà jẹ nígbà tí ìyàn dé wá ní ó dáa o ẹ bá má dà wá ẹ bá mú ìdà wá ó bá dorí ọmọ kodò ó fa ẹsẹ̀ ọmọ báyìí oníkan fàǹbí pé òun fẹ́ la ọmọ ẹ̀ sí méjì níyà tó lọ́mọ bá ní rárá ẹjọ́ ó gbárata ẹ má la ọmọ ẹ̀ sí méjì o kóun lù sí ẹ̀ fún arábìnrin kóun sì mọ́ rí kóun tiẹ̀ mọ́ rí lẹ́yìn kó mọ̀ pọ̀ mọ̀ ń wà láàyè ó pè ń ẹgbẹ́ fún ṣùgbọ́n èkejì tí ìsọ̀run ló lọ́mọ ni ẹ gé sí méjì káwọn ọmọ jọ ní kọ́mọ kú ọmọ tó náà ti kú ibẹ̀ ni Solomon ti wá mẹ́rin tó lọ́mọ pé abiyamọ tó bímọ tó dẹ̀jẹ̀ sórí ọmọ yóò tara ọmọ rẹ̀ ó yá gbọ́ ọmọ rẹ̀ ìwọ ló lọ́mọ ìwọ bá ẹkún lọlé ó bá fẹ́ kí n fi ìdà gé orí rẹ̀ bọ́rọ̀ àwọn arábí ìṣèrí ni pé ẹ waste ilẹ̀ yẹn dànù no man's land imagine ẹ wá mú ní kékeré ẹ jẹ́ kí ọ̀rọ̀ mọ́ yé yín ju lérèfé tẹ́ ẹ máa ń mú lọ àròjinlẹ̀ ni ó jẹ́ ká mọ ìkórìtà tá a dé ńlẹ̀ Yorùbá mo tó ti ń preach jù kọ́mọ́ tún bú mi pé by God ẹ ṣe àti gbà ó dẹ̀ já kó ń bẹ́ẹ̀ náà ni bó ṣe ń ṣe tilẹ̀ Ìgbò kán jọ kán mọ́ mú de ọ̀dọ̀ àwọn Haúsá náà pàápàá jùlọ mo fẹ́ kán bá mi ranjú lẹ́kọ̀ọ́ ẹ ranjú mọ́ Agége gbogbo ilẹ̀ Agége náà ní àwọn ọmọ Haúsá ti gbà kán mọ́ sọ ibẹ̀ di Ìlọrin máa lọ́wọ́ kán mọ́ sọ bẹ̀ di Ìlọrin máa lọ́wọ́ ó dá o ibi láàfi ẹnu ọkọ̀ gúnlẹ̀ sí lábala ti Sanuwọlé ní pápá àpẹjẹ invite àyà kó wá gbé ẹ̀yin olólùfẹ́ adébẹ̀ nù abala ti ẹ̀yin olólùfẹ́ wa abala comment section everybody ló ní abala ti ẹ̀ ó yá ẹ gbóhùn sókè ẹ jẹ́ kí mi náà jókòó ń gbọ́dà kan ibi ilẹ̀ ti ráàyè rìn ní gìnìgìnì. mo máa kí káàbọ̀ sínú abala ẹ̀yin olólùfẹ́ abala comment section àtàdésọlá ọládèjì mọ́ mi ní orin yẹn dùn púpọ̀ Ọ̀gbẹ́ni Bobby ẹ̀mí yẹn á gùn Ọlọ́run kó fèrè ṣiṣẹ́ yín àti tèmi àti gbogbo wa àṣẹ Ìdùmarè àṣẹ yọ̀dà fún. mọ́ mi Dorcas Jalo wọ́n ní please press the button let us like this ìròyìn àṣálẹ́ yìí o wọ́n tẹ love sí a wọ́n kó flower lé lórí wọ́n ní ẹ tẹ love ẹ tẹ like. mọ́mí Grace olùṣòótọ́ wọn ní ọjọ́ wo ni a máa sinmi nínú pípa àwọn ènìyàn ní ìlú Nàìjíríà kí ló dé kí ni gan-an wọ́n kàn ń pa àwọn ọlọ́mọ àwọn ọmọ ológo ọláwá bó ṣe wù wọ́n eléyìí burú jáì kò dára rárá odidi ọmọkùnrin tó rẹwà gidigidi ó mà ṣe o ẹ dáwọ́ ibi dúró àṣẹ nìyá mi pa at Ọlábọ̀dé Ọlájúwọ̀n ọmọ mi dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby wà láì ẹ rántí fi tàláì ṣe o ẹni wà láì tàláì alábòsí ńlá ni ẹ búra sí tẹ́ kò bá mọ̀ wípé change bus stop alábòsí àìní mi kì í ṣe alábòsí ókè mo kọ́kọ́ ṣe bí ẹni pé mi mọ̀ at Ọládẹ́yìndé púpọ̀ ọlá ó tójọ́ mẹ́ta bá mi ó pẹ́ tá a ti rọ́wọ́ inú comment section wọ́n ní Ọlọ́run kò ní dákẹ́ lórí Yorùbá Nation it's possible the man in question was planted to victimize Chief Sunday Adeyemo Igboho Oòṣà and Professor Banji Akintoye and Chief Sunday Igboho of being a criminal. Bẹ́ẹ̀ ni ìgbà tí kìíní tiẹ̀ ti jáde yẹn Galadima ti jáde yẹn àti ìgbà tí Buhari fúnra ẹ̀ ti bẹ̀bẹ̀ tí ìyàwó ẹ̀ náà sì sọ wípé ó ní kó ń bá òun bẹ gbogbo ọmọ Nàìjíríà ṣé Sunday Igboho wá sínú àwọn tó yẹ kó bẹ̀ ṣé kò wá yẹ kán fojú kán kó ogun ẹjọ́ rẹ̀ dànù tó ń fi ń lé Sunday Igboho kiri tí Galadima yẹn tiẹ̀ ó ti vindicate Sunday Igboho. bẹ́ẹ̀ náà ni at Alimat Abbas wọ́n ní please my dear I don't want to hear anything about Natasha anymore please let us talk about Yorùbá Nation thanks inú news láwa o mọ́ mi ẹ lè sọ pé ká mọ̀ gbèrò nǹkan àgbè kò sí ìròyìn tá à ní gbé gbogbo ìròyìn pátápátá tó bá ti ń jẹyọ bí update Nàìjíríà bá tún dé á tún gbé inú Yorùbá Nation tẹ́lẹ̀ fẹ́ gbọ́ bàbá fún inú ìròyìn Nàìjíríà tí Yorùbá Nation ti fẹ́ jáde àní mọ bó ṣe ń lọ. bẹ́ẹ̀ náà ni mọ́àmí Mọ́sọ́mọ́lá Olúwo tèmi nìkan wọ́n ní Bobby tèmi nìkan yọ̀dà fún mọ́àmí Yorùbá Nation lábà
kì í ṣe òkè láfẹ́ lẹ́fẹ́ sọ kì í ṣe ká máa pa orúkọ dà nìkan ẹgbẹ́ ìgbésẹ̀ fún Yorùbá nation sí ọlọ́pàá lélẹ́yìí tàbí àdìgúnjalè sí ọ wọ́n tẹ́lẹ̀ ọ̀fṣẹ́ àti nǹkan panu. at Ọlámi Arab Money wọ́n ní wọ́n dán bá mi ẹ kálẹ̀ ọba mi mú kí n dáadáa o wọ́n bọ̀ ń lọ́wọ́. mọ́ọ̀mí Stella o wọ́n ní ẹ ṣé ọmọ ọkọ mo fi ọwọ́ àti gbogbo ara mi sí i tí kò bá tẹ́ wọn lọ́rùn kí wọ́n gba ọ̀nà ìlú wọn lọ àbí kí wọ́n lọ dìgbò lu transformer kì í ṣe transformer lẹ Yorùbá ọ̀kan dèlù wọn bébí ti ṣẹ́jú Yorùbá nation no going back ọ̀rọ̀ yìí ò tí ì yé àwọn kan ẹ ṣe mọ́ mi yọ̀dà fún yín ọ̀rọ̀ yìí ò tí ì yé àwọn kan wọ́n mọ̀ wípé àwọn kan fẹ́ dọ́gbọ́n gbalẹ̀ lẹ́yìn mo ti ṣàlàyé kínní nínú live program rẹ̀ ogun wájú ogun ẹ̀yìn ogun àárín àwọn ọ̀tá tí Yorùbá ń bá fà pọ̀ bẹ́ẹ̀ náà ni bá mi Adétáyọ̀ Adégẹyẹ wọ́n ní ó bí ohun tó yẹ fún àwọn ọmọ Ìgbò ni wọ́n ń ṣe fún wọn nílẹ̀ Yorùbá torí wọ́n fẹ́ máa fojú Yorùbá gbolẹ̀ a ò sì gbọ́dọ̀ gbà fún wọn ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá from Newark New Jersey USA wọ́n tẹ́lẹ̀ ọ̀sẹ̀ àti nǹkan panu ṣẹ́rí normally ká nígbà tí ìfẹ́ sì wà Nàìjíríà ni tí ò tí ì sọ̀rọ̀ pé èmi fẹ́ lọ ìwọ fẹ́ lọ àwọn Ìgbò náà fẹ́ lọ Biafra ni kí ló wá dé tó yẹ pé ìlú onílùú ilẹ̀ onílẹ̀ tẹ́ẹ̀dẹ̀ tún ṣe fídíò wípé ẹ fẹ́ mọ change orúkọ tẹ́yìn jẹ́ sí ti Yorùbá bẹ́ẹ̀ náà ni wọ́n láwọn fẹ́ mọ darapọ̀ mọ́ ìbílẹ̀ yẹ báwọn torí wọn náà ṣe fẹ́ ṣe òfin tó fẹ́ ṣe nílé ìgbìmọ̀ asòfin wípé ẹni tó bá ti pẹ́ nílẹ̀ onílẹ̀ kó di indigene bóun ló ṣe máa wá di indigene aráàlú ta la mọ̀ pé tó bá pẹ́ Nàìjíríà tó bá wá láti ìlú òkèèrè ó lè di ọmọ Nàìjíríà ṣùgbọ́n kò lè di indigene kò sí bó ṣe pẹ́ níta ló táwa wá yìí tó ó gbàwé wọn o ṣùgbọ́n o ò lè di Italian indigene o ò lè lágbólé ń bí o lè rálé sí gbogbo o ò lè lágbólé àwọn fẹ́ mọ́ lágbólé ẹ̀ wá ní kán máa wò wọ́n ràn. ọ̀rọ̀ tẹ́mi sọ ẹ lè má expect ẹ̀ from me o pé abọ́ bí o ṣe máa sọ̀rọ̀ báyìí are you a bigot yes tó bá ti dọ̀rọ̀ àti Ìgbò àti Fúlàní o orúkọ tó bá wọ anybody kan pè mí ara àjà Yorùbá nation rè tí ò bá yé wa. bẹ́ẹ̀ náà ni ìyá mi Stella Odele wọ́n ní well done àáfà ẹ bá wa sọ fún wọn o kí Yorùbá jí kán má sùn o ewu ń bẹ lóko lóńgẹ́ o Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu ọpẹ́ o àárí àáfà tó sọ̀rọ̀ àwọn àáfà pọ̀ ọ̀rọ̀ igan wọn ló ti pẹ́ kì í ṣe ìsìn ṣùgbọ́n àwọn tó yeye nìyẹn ká máa lu ọ̀rọ̀ wọn náà torí àwọn kan nínú ẹ̀sìn Islam yẹn tẹ́ ẹ bá wo ajá olúwo àtolúwo fúnra rẹ̀ àti gbogbo wọn bẹ́ẹ̀ ọ̀rọ̀ àṣetánì pọ̀ lẹ́nu wọn lórí ọ̀rọ̀ Yorùbá nation. bẹ́ẹ̀ náà ni ẹ jáde ọ̀dọ̀ truth questions wọ́n ní na because of Charly boy are pudding so make he or she pack well is one of them Nigeria problem on the low inside bẹ́ẹ̀ ni ẹgbẹ́ òkùnkùn Illuminati allegedly Igbos get agenda just like Fulani. Yorùbá wake up ẹ má sùn yóò sì dáa fún yín òye yín lórí ọ̀rọ̀ yìí gan-an ni àwọn kan ń fojú tẹ́ńbẹ́lú wò. mọ́mí Hannah Adébóyè wọn ní àtọ̀jọ́ ní Bobby mi tó tọ́ my darling teen mo rò pé virgin ní Priscilla nítorí pé nígbà tí pásítọ̀ ti so wọ́n pọ̀ bẹ̀rẹ̀ pé àwọn mélòó ni virgin ní ọjọ́ ìgbéyàwó rẹ̀ níṣe ló sáré na ọwọ́ rẹ̀ sókè o Ọlọ́run kò sùúrù ẹ̀ ọ̀rọ̀ tán mọ̀ sọ àmọ̀ ṣe translation VDM ni ṣùgbọ́n òun náà ló kú lọ fẹnu ara rẹ̀ sọ gẹ́gẹ́ bí VDM ṣe sọ àwọn kan ti ń bú wa lórí ìkànnì wọ́n ní káwọn jẹ́ káwọn èèyàn kan èètì wa mo nígbà tá a gbé ti Ìyábọ̀ Òjó lọ́dún náà lọ́hùn-ún bó ṣe sọ fún wa náà nìyẹn pé òun gbé sí Ìyábọ̀ Òjó lẹ́yìn àtúnwá àgbèsí VDM lẹ́yìn nísìnyí o gbogbo ohun tó sọ lóyìnbó tán ní Ìyábọ̀ Òjó sọ nínú WhatsApp ẹ̀ lè àwọn kan tó ní kámọ́ gbé kámọ́ jẹ́ káwọn èèyàn èètì wa ṣáwà ní káwọn èèyàn èètì wa ni ẹ̀ ń bá ti wà lórí òtítọ́ Ọlọ́run ni mo jẹ́ kéèyàn love olótìtọ́ àwa náà mọ̀ ẹ ṣe o advice yín ni ṣùgbọ́n mi ò gbà o. bára ni at Victoria adéríbigbé wọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ohun orin olúwa lálábàárò wa no going back wọ́n tẹ lọ́ọ̀sì à. àtọ́lápéjọ àṣà ìmọ̀ mi dáadáa wọ́n ní obì ibà lónìí ni kò ní dọ́là bẹ́ẹ̀ ni ẹ bá wa sọ fún olódò idẹ wípé kó padà wálé kò sóhun tó ń ṣe fún Fúlàní tó máa tẹ́ wọn lọ́rùn wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu Yorùbá nation going back from Chicago olódò dẹ náà kọ́ ẹ̀kọ́ tiẹ̀ lọ́tọ̀ ẹ filẹ̀ tójú rẹ̀ bá já yóò kọ́ ẹ̀kọ́ kó tó pẹ́ jù. bẹ́ẹ̀ náà ni àtìmọ́ mi oyè nẹ́yẹ falsat wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àyàwó ó gbé fún ẹ o ṣé ìwọ olódò ọba tún máa ń jáun ṣe àbòsí ni o. irọ́ ọmọ nàfàìmọ̀ àbí yírò bóyá yírò àbí yírọ́ grandma gbé fún ẹ o grandma yọ̀dà fún ẹ o
wọn ò ní wá yín tèmi náà gbé padà fún yín méjì kùndùsì ńlá wọn ní àṣeyọrí ní àṣẹ Ìdùmarè Yorùbá nation going back awo ti Koiki happy weekend wọn tẹ love sí agrama mo tún gbé kùndùsì fún yín forúkọ Koiki tẹ tún dáhùn mo tún gbé kùndùsì mi fún yín forúkọ White Lion tẹ dáhùn mo gbé kùndùsì fún yín bẹ́ẹ̀ náà ni Fúnmilọ́lá Bello wọn ní Ọ̀gbẹ́ni Bobby Kunduz wọn ti gbé kùndùsì fún mi náà o to you sir ibà alálùbáríkà ìbá Yorùbá ní sàkáfàtà I love you mọ́ mi yọ̀ dà fún yín ẹ̀rí èmi gbé kùndùsì fún ẹ̀ àwọn náà tún gbé kùndùsì fún mi náà bí èèyàn bá lawọ́ yóò rí gbà wọ́n sáwọn o èmi ò sáwọn kùndùsì ń bí o. at Olúwọlé Àníkẹ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ Olúwọlé Àníkẹ́ mi tòótọ́ wọ́n ní ibà amòye àgbà ẹ kú sí ọpọlọ Olúwa túbọ̀ máa bá wa ṣe o ètò ọlọ́mọ ilé wa yìí o àmì o Yorùbá nation going back wọn tẹ lọ́ọ̀sẹ̀ àwọn fi nǹkan panu rẹpẹtẹ lé. at Ìdẹ̀ra mo láìkó kọ yín ara ó dẹ gbogbo wa wọ́n ní àwọn olóṣèlú Nàìjíríà ló yẹ kí wọ́n báànù láti wọ àwọn ìlú òkèèrè fún visiting àti ètò ìlera àwọn ìjọba ìlú òyìnbó náà jẹ́ olè tí wọ́n bá ti rí owó ojú àwọn òyìnbó máa ń ràn ní àwọn òyìnbó fi àyè gba àwọn olè olóṣèlú tí wọ́n ń jí gbogbo owó Nàìjíríà àti Áfíríkà wá sí ìlú wọn olè ló mọ ẹsẹ̀ olè tó èmi náà wo ọ̀rọ̀ yẹn dáadáa pé judgement wọn lórí visa yẹn àwọn aráàlú ló bá gan-an jù àwọn mẹ̀kúnnù ló bá jù o ṣe rí àwọn olè ńlá yòókù yẹn ó bá wọn náà torí wọ́n rí owó kó lọ owó yẹn gan-an náà ràn mọ́ wọn lójú lóòótọ́ owó gan ló yẹ kán dènà pé kán mọ́ kó wá àbí bò ní odidi ọmọ ààrẹ tán ọmọ tó kó fásán wá sí ojú kámẹ́rà lọ́jọ́ sí ẹ bá ròyìn ilé ńlá tán ló kọ́ ọmọ tí ò ṣiṣẹ́ ṣé kò yẹ kán wádìí ọmọ yẹn. bẹ́ẹ̀ náà ni àtìmọ́ mi dọ̀gá àtijọ́ wọn ní Ọ̀gbẹ́ni Bobby kò ní ìgbéraga rárá o he is a very humble man capital letter náà kó àdúrà ní kí a máa ṣe fún brother mi Ọ̀gbẹ́ni Bobby àti àyà wọ́n tẹ love sí God is your strength amen God is our strength. bẹ́ẹ̀ náà ni at Bọ́láńlé Olóòtú wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ ìní o àyà ń kọ àyà wà ń bẹ̀wẹ̀ bá wa kí àfi kí àwọn ìjọba wa gbé ìgbésẹ̀ tó lágbára lórí àwọn Ìgbò yìí Yorùbá nation going back wọ́n tẹ love sí àwọn àti nǹkan panu mo tún rí sunflower ń bẹ́ẹ̀. bẹ́ẹ̀ náà ni báàmí Báyọ̀ Akíngbàlà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi àtàyà ibà wisdom personified ẹ kú iṣẹ́ ọpọlọ unbelievable Fayose suddenly turned to a prophet Yorùbá nation going back wọ́n tẹ love sí àwọn àti nǹkan panu bá a ṣe rí Fayose nu ó ti di wòlíì àgbà. mọ́ mi Ṣadé lótò olórí Ṣadé wọ́n ní General Bobby ẹ kú iṣẹ́ takuntakun ayọ̀ ní ayọ̀ rẹpẹtẹ mọ́ èyí jẹ́ ìtìjú àti àbùkù fún olórí ogun Nàìjíríà tí kò lè kojú àwọn Boko Haram tí ó ń ṣe àtìlẹ́yìn fún àwọn Fúlàní darandaran free CSI Osha is not a criminal Yorùbá nation going back àyà ìmọ̀dòye ire o wọ́n tẹ lọ́ọ̀fẹ́ àwọn fún nǹkan panu sí wọ́n fi ọwọ́ Awólọ́wọ̀ wọn ṣe sáìn fún wa Awólọ́wọ̀. mọ́ mi Grace olùṣòótọ́ wọn ní òdodo ọ̀rọ̀ ní bí ìsọkúsọ ló máa ń rí wọ́n ní fún àwọn olóyè ọlọ́gbọ́n ẹ̀dá tí òye rẹ̀ pé tí ó mọ nǹkan tí ó ń ṣe dáadáa Lájì Abbas ń gbìyànjú ní ààyè tiwọn dáadáa Yorùbá nation government wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu ṣé rí òye ò tí ì yé àwa kan gan tán dáadáa mọ́ mi. ó di ọjọ́ yẹn tá a bá bẹ̀rẹ̀ sí ní tá a sì ní ìmọ̀lára rẹ̀ wípé àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ míì náà àtàwọn míì tí ì ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ tó jẹ́ wípé àìmọye pásítọ̀ àìmọye ìmáàmù tó jẹ́ wípé ẹ lè gbọ́ Yorùbá nation tààràtààrà lẹ́nu wọn tó bá ń sọ̀rọ̀ ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ wọn gbogbo ìṣe wọn bí ó ṣe dáa fún Yorùbá ni kó yàtọ̀ kankan náà làjọ gbé dání o níwọ̀n ìgbà tó jẹ́ wípé bí yóò ṣe dáa fún Yorùbá làwọn náà ń lé kiri ṣé wàá rí yóò kún sọ́sọ́ lọ́jọ́ kan tí wọ́n bá ń lé bí ó ṣe dáa fún Yorùbá lọ́nà tiẹ̀ o lè pè lóko tó bá wù ẹ́ tèmi náà ń lé bí ó ṣe dáa fún Yorùbá nìsan lọ́dọ̀ tèmi ọjọ́ kan ká ní àwọn ọba yẹn náà ń lé bí ó ṣe dáa fún ìran Yorùbá ni kán tiẹ̀ wà á mọ̀ dáa kọ Yorùbá nìsan kán mọ̀ fojú ẹgbẹ́ kan wo Yorùbá nìsan kán sàmọ̀ lé bí ó ṣe dáa fún ìran Yorùbá kán gbé ìgbésẹ̀ tó lákọ. ọba tí ò wà jáde pé Yorùbá nìsan ṣùgbọ́n tó gbé ìgbésẹ̀ ń lu rẹ̀ tó ní kán mọ́ talẹ̀ fún Fúlàní mọ́ kí ni ń ṣe ìfẹ́ Yorùbá nìsan ló ń ṣe yẹn so òye yẹn láti yí àwa náà Lájì Abbas iṣẹ́ Yorùbá nìsan ló gbé dání o bẹ́ẹ̀ náà torí òmìnira Yorùbá nìsan ni òmìnira lẹ Yorùbá ní wá. ó rẹ̀ já dọ́dọ̀ mọ́ mi Ìyálù Ìjẹ̀ṣà Elizabeth Oníyà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby rẹ̀ ibà àròlé Orlando Ọ̀wọ̀ mo máa bá yín wá kọ́kọ́rọ́ tí ẹ máa lò fún àwọn orin yín o abẹ́ẹ̀rí kọ́kọ́rọ́ mi ń ṣèkì lánàá mo gbé kí alákọ̀ọ́kọ́
n tó shift sórí kí mi wọ́n wá ní kí n bá wọn kí àfáà tó ṣe wáàsí lánàá wọ́n ní àmì ọwọ́ wọn ò ní tẹ CSI o wọ́n tẹ love there from Dallas, Texas. Happy Sunday to us all. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ tààràtààrà sí ọ̀dọ̀ àti Josephine Fadirépọ̀ wọ́n ní good evening Obi ènìyàn ló kẹ́sìn lóró ẹ̀sìn òníkà Lagosians jẹ́wọ́ ọmọ ọkọ ni kí wọ́n lọ sí ìlú wọn lọ yí orúkọ Yorùbá tó bá wà ní street ń bẹ̀ ó bá tán àbí kò dìjà kì í ṣe ìjà rárá Yorùbá nation will stand wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu ó dàárọ̀ wọ́n bú sẹ́rìn ayọ̀. Bẹ́ẹ̀ náà ni at Stella Òdèlè mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby ẹjọ́ ṣé ìyá Dábírí ò gbọ́ pé wọ́n ń pa àwọn Nàìjíríà ní South Africa wọ́n ń lé Nàìjíríà kúrò ní ìlú wọn èmi náà gbọ́ o nígbà tí brọ́dà mi àròlé bàbá tẹ́ntẹ́ ń ròyìn fún mi. A ní ibi tó ríire bá wà náà mọ́ kọjú sí ibi tí yàrá ti ń jọmọ Nàìjíríà àmọ́ ti dáhùn ni ẹ pariwo ẹ fẹ̀fún ẹ ṣe fídíò kan tó ráyè tìyín ṣé ó dìgbà tó mọ Nàìjíríà bá ṣe fídíò tọ́sẹ̀ ń gbéra wọn sórí agbágbé tó ti mọ̀ wípé ó máa ba àwọn lórúkọ jẹ́ wọ́n á ṣẹ̀wà mọ́ sá kìtàkìtà. Àtọ́lábísí Adéjùmọ̀ wọ́n ní níwọ̀n ìgbà tí ìyàwó Buhari ti sọ̀rọ̀ pé ọkọ òun ní kò ń bẹ̀bẹ̀ kí wọ́n fi Sunday Igboho sílẹ̀ yóò dáa fún mi mọ́ mi. yóò dáa fún yín tí ó pọ̀ ẹ rí òye nínú ọ̀rọ̀ yẹn o èmi náà ti sọ darí wọ́n ní kí Buhari má bàa bá wọn jà tí ó sọ fún pásítọ̀ lórí ti Sunday pé òun ò mọ̀ nípa mímú rẹ̀ mo rò wípé ọ̀rọ̀ ti sọ ara rẹ̀ bẹ́ẹ̀ ni o ẹ jẹ́ kí ìyàwó na ọmọ ọkọ ọ̀rọ̀ ni ò sọ ara rẹ̀ tó fi ń tọrọ ọ̀dàríjì ọmọ pé òun ṣẹ̀ Sunday Igboho sì wà lára àwọn tó ṣẹ̀ bẹ́ẹ̀ náà ni mọ́mí Mercy Brand long time wọ́n ní my delicious bobilicious brother ṣeun mo wà delicious. wọ́n ní dreadlock ló tún kù àṣà ènìyàn dúdú ní dreadlocks o wọ́n ní it is an identity kò ní nǹkan kan ṣe pẹ̀lú ọmọ darandaran àti ọmọ burúkú o wọ́n ṣàfẹ́ pa àṣà rẹ̀ pátápátá Nigeria is confused Yorùbá nation no going back love from Scotland wọ́n tẹ love sí a wọ́n dá láàrin pẹ̀lú nǹkan panu wọ́n tún continue pẹ̀lú love wọ́n á fi nǹkan panu wọ́n fi sílẹ̀ ẹ wo ọ̀rọ̀ OAU tí ìyá o imagine kan ti ẹ̀rọ wípé àwọn fẹ́ máa mọ́ ọmọ tó ṣe dread àwọn tó wá ní dàda ńkọ́ wọ́n á mọ̀ mọ́ nìkan rè mọ́ fagídí gérun ọmọ ni tán sì ti kìlọ̀ fẹ́ lómi tán ti ríran fẹ́ lómi pé wòlíì ní láti inú oyún pé kò gbọ́dọ̀ gérun rẹ̀ wọ́n gbọ́dọ̀ fi abẹ́ kan lórí. ó dáa ẹja dọ́dọ̀ at Michael Junior wọ́n ní èmi ní Tóyìn ya Michael also known as hallelujah ìbá gbọ́ máa bí wọn fi láti sùúrù lérè sí i rántí fi láti sùúrù lérè sí i abẹ́ẹ̀fẹ́ kí mẹ́sẹ̀gì yín gùn ju 5 lines lọ yóò sì dáa fún yóò dáa mo ti bá yín fi sí i wọ́n ní Ọlọ́run máa jẹ́ kó dáa fún jẹ́nkàdàdà Ọlọ́run máa jẹ́ kó dáa fún Buhari Musa tó ṣe wáàsí ṣé pé Buhari Musa ló ṣe wáàsí yẹn tí Sunday Igboho àṣírí ńlá Ìyábọ̀ Òjó bu àṣírí ọmọ tiẹ̀ ó wá tú àṣírí bàbá Ìjẹ̀ṣà àṣírí ọmọ Ìyábọ̀ wá tú báyìí ayé lé o abẹ́rẹ́ wọ́n sì ní àwọn mẹ́nu bábẹ́ wọ́n lẹ́yìn tiwa wọ́n lẹ́yìn olólùfẹ́ mi wọ́n lẹ́yìn tì mí torí pé mo sọ ní TVDM mo sọ ń pa Ìyábọ̀ Òjó àwọn èèyàn ṣáá ẹgbẹ́ trade yín lọ bẹ́ẹ̀ náà ni at Ọlábísí Adéjùmọ̀ wọ́n ní ó yẹ kí olóyè Sunday dé ọ̀dọ̀ pásítọ̀ Bákàrè kò kàn wá bóyá Fúlàní ní Yorùbá ni wọ́n pe ara wọn bẹ́ẹ̀ ni. At Victoria Soyola Ẹ̀kọ́ àbí Èkó ìkànnì méjèèjì must everyone be criminal in Nigeria? Question la. It's because Natasha is not fraudulent that is causing all the antagonistic moves as it exposed them. God will show his power in Jesus' mighty name. Amen. At Elizabeth dada wọ́n ní bí àwọn ènìyàn kéèyàn bá wà ní òkè oríṣiríṣi ni yóò máa ṣẹlẹ̀ ní ìlú mo ti dé ilẹ̀ Yorùbá ó lé ní 70 ọdún mi ò gbọ́ pé mọ́tò panápaná pa ènìyàn rí ó ga o abẹ́ẹ̀rí mi ní wọ́n dorí lóòótọ́ wọ́n sì máa ń sáré tó fà fún wọn mi ò gbọ́ pọ́n kọlù yàn rí débi pé wọ́n pààyàn. Bẹ́ẹ̀ náà ni at Ọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní tí Akpabio bá lọ kó gbé senate àti ilé ayé dání George tó dájọ́ pẹ̀lú àwọn ìjọba ń ṣiṣẹ́ pọ̀ níbẹ̀ ni Ọ̀gbẹ́ni Bobby Natasha sì máa yẹ̀yẹ́ Akpabio àmì o inú mi ó dùn o àti àwọn ọlọ́jẹ̀lú yìí jù báyìí lọ. ṣùgbọ́n sáwọn eléyìí wá lójú ti yẹ̀yẹ̀ mọ́ ó yẹ kó ti kójú ti tì wọ́n kò yí tó báyìí tẹ́lẹ̀ tán fi mọ́ resign wọ́n lójú tì mọ́ ojú tì wọ́n ti wọ́ọ̀ṣì ìwé
at my lecturer Fatima Abubakar wọ́n ní good morning sir Bobby ibà ìfẹsowápọ̀ well done master ọlọ́ọ̀ni master wo I'm present sir bẹ́ẹ̀ ni àárín yín lónìí torí wọ́n pẹ́ díẹ̀ kẹ́ tó kọ comment. Wọ́n ní orí Ìgbò ti gbálẹ̀ ṣé ìlú wọn ní Lagos ni àbí Yorùbá tó bẹ́ẹ̀ kó lọ sí ilẹ̀ wọn máa bá wọn dulẹ̀ ṣúkẹ́ wọn ṣí ọ Yorùbá nation nígbàgbà bẹ́ẹ̀ ni wọ́n tẹ star rẹpẹtẹ sí wọn bú sẹ́rìn wọ́n fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́. Bẹ́ẹ̀ náà ni Àtọ́lámi Arab Money wọ́n ní ǹjẹ́ tí ẹ gbọ́ pé àwọn ọmọ Ìgbò ti dá ìjọba tiwọn sílẹ̀ ní Ìbàdàn àti Ekiti àbí Akiti pẹ̀lú gbogbo kàtìkàtì tí wọ́n ń ṣe ní Ìbàdàn lánàá Yorùbá ronú o n ò tí ì gbọ́ o. mọ́ mi Ṣọlá Ọdúnmọ́sù wọn ní ibà Ọ̀làǹdó ọ̀wọ̀ àwọn ń gbátùn yín èmi náà ń gbátùn yín you are so versatile Olúwa lálábàárò gbogbo wa o. lẹ́yìn Olúwa ńkọ́ Ọ̀túnba lálábàárò yín mo gbà wọ́n ní up VDM wọ́n pàtẹ́wọ́ fún VDM at Queen Christiana Sheba wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọba aláwàdà kẹ́ríkẹ́rí àfi ìgbà tó ń fi orin dá wa lára yá lójoojúmọ́ adúpẹ́ òwe kú iṣẹ́ orílẹ̀-èdè wa yìí o Yorùbá nation going back Mama Sheba from Minnesota USA wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. bẹ́ẹ̀ náà ni Àtàríkúyẹrí Àkànjí ó ju 5 lines lọ 5 lines ni màá kà ń bẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò yìí o èwo la fẹ́ pè ẹ́ níbẹ̀ báyìí o ṣé musician ní ẹ́ àbí sọ̀rọ̀sọ̀rọ̀ àbí oníròyìn the talent are just enormous ọ̀nà kan òwòjà ní bá mi mo ti kà láì mẹ́ta. I was just enjoying the lyrics of Papa Orlando music and the aura bass guitar that was going mo ti kà mẹ́fà ń bẹ̀ ẹ̀ ń tí ń gùn mí jù ọ̀rọ̀ Fáyọ̀sí náà sọ wọn ni ṣé ó ti di prophet ni mo sáré sọmara ìṣẹ́ bẹ́ẹ̀ náà ni mọ́ mi Ṣọlá Ọdúnmọ́sù bá mi lọ́jọ́ mi yẹn mo bá ń gé kọ́mẹ̀ntì yẹn sí méjì bí wọ́n bá ti kọ́ dé 5 lines ẹ̀ tún kọ́ mi tó bá pé méjì n ó kà léraléra ṣùgbọ́n a fẹ́ mú constitution wa lórí ìkànnì iṣẹ́ kó gbọ́dọ̀ ju 5 lines lọ. mọ́ mi Ṣọlá Ọdúnmọ́sù wọn ní happy weekend di Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan àyà ń kọ́ Olúwa máa bá wa ṣe o love you loads love you plenty too mọ́ mi mo mọ̀ pé ọwọ́ dí mo sì ń béèrè mọ́ mi Tina Parker mi ò tí ì gbúrò wọn o Àtàbímbọ́lá Salvage wọn ní Ọlọ́run á máa fún yín ṣe wà mí kó mọ̀ bá wa ṣe ni mọ́ mi yóò bẹ́yìn náà ṣe kò sí ohun kan tó máa ṣe Sunday Igboho Ọlọ́run wà lẹ́yìn ẹ̀ Yorùbá nation ló gan ibà wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu wọ́n smile. Àtúnní Àtìkù máa ka 5 lines ní ojú 5 lines lọ wọ́n ní ó dáa púpọ̀ jù Charly boy ọmọ Ìgbò ni kò kí n ṣe ọmọ Yorùbá kí Charly boy gba ilẹ̀ bàbá rẹ̀ lọ gbogbo ilẹ̀ Yorùbá kí wọ́n change ẹ̀ sí orúkọ ọmọ Ìgbò bàbá mi bínú tán ọmọ àtọ̀hún rìn wá kó lè mọ̀ wípé òun kì í ṣe ọmọ onílẹ̀ 5 lines dénú. bẹ́ẹ̀ náà ni Àdúpẹ́ Ògúnwálé wọn ní happy weekend to Ogbeni Bobby and Aya. Nigeria belong to all, but all that is happening to Osun government is not acceptable. God will fight for dancing governor. Shalom. What I love say nǹkan panu wọn rẹ́rìn. At Rachel Elúwọlé wọn ní Ogbeni Bobby ẹ̀ ń pa mí lẹ́rìn gan-an ni o mú ní àwọn náà ní pàkúté Yorùbá gidi ní ẹ sọ yẹn o ó yẹ kí ẹ wá mú orin kíkọ mọ́ iṣẹ́ yín o ohùn yín dùn gan-an ni o ṣe ni ẹ rán wa létí àwọn orin tó ti pẹ́ ẹ ṣe o more grease to your elbow to our elbow wọ́n tẹ love sí a wọ́n gbàdúrà lé lórí àdúrà yẹn ti gbà lórí wa. bẹ́ẹ̀ náà ni Àtọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ má fi ọkàn tán ẹnì kankan lórí ọ̀rọ̀ Sunday Igboho ẹlẹ́tàn ní gbogbo àwọn ará bí wọ́n yìí bẹ́ẹ̀ ni àwa náà ti sọ nítorí pé wọ́n jẹ́ lẹ́tàn ká fi wọ́n lẹ̀ ṣé ẹ rí gbogbo ẹ̀tàn tàbá máa tàn àwa náà ó lo ẹ̀tàn fún wọn ni àwa iṣẹ́ lẹ́tàn ṣùgbọ́n bí Bíbélì ti wá ṣe sọ nìyẹn ó ní jẹ́ oníwà tútù bí àdàbà ṣùgbọ́n gbọ́núgbọ́n lóde torí ó lè mọ̀ bẹ́lẹ́tàn ṣe ní gbogbo society ẹlẹ́tàn pọ̀ ọ̀pọ̀lọpọ̀ politician 99% wọn ẹlẹ́tàn ni wọ́n káwá torí ẹ wo bá a ṣe wò wọ́n ràn tó àwọn náà wọ́n wá tàn wá wọ inú yàrá wa àwa ò sì fẹ́ rè ìbọn so Ìgbòho láàní kọ́ láàní ìbọn ní ìdojúkọ tó bá gbé wá là á gbé wá fún ọmọ náà làrán sí náà. ẹ̀rọ ni Àtàbọ́láńlé Ògúndọ́lá wọ́n fi mí pa wẹ̀dẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Orlando Ìwó road ẹ̀kú iṣẹ́ ọpọlọ. Báàmí Akínúsì Ọmọ́táyọ̀ wọ́n tún double cross mi ń bí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ṣé àwa Yorùbá lè ní street ní ilẹ̀ Ìgbò àbí Yorùbá lè ra ilẹ̀. street kọ̀ọ̀kan wà tán sọ ní orúkọ Yorùbá ṣùgbọ́n èmi rò pé ọmọ Yorùbá ló ralẹ̀ síbẹ̀ wọ́n kàn sọ lórúkọ Yorùbá ni dẹ́ nílẹ̀ Haúsá náà mi ò tiẹ̀ gbọ́ street Yorùbá rí ṣùgbọ́n Yorùbá street gangan wà ṣùgbọ́n ní orúkọ Yorùbá pé èèyàn ń jẹ́ orúkọ Yorùbá mi ò gbọ́ rí
bẹ́ẹ̀ náà ni kọ́mọ́gbàgbé kan dé Agége ògbọ́ àwọn ọmọ Haúsá tó ti change orúkọ sàn yẹn tiẹ̀ tó bẹ́ẹ̀ kan change orúkọ Yorùbá sórúkọ wọn ṣá kan débẹ̀ ṣá torí kán mọ̀ lọ sọ Agége di ìlú Ìlọrin máa lọ́wọ́ o. ẹ jẹ́ á dé ọ̀dọ̀ ọmọ mi Modinat Solomon wọ́n ní orí wọn ló bu irú wọ́n ní ó bògiri àwọn oní fake news need to go down it's called sẹ́lẹ̀ ẹ ṣeun sẹ́lẹ̀ lẹ́ ń lò ní USA pronounce zell let them be punished for their lies simple. bàbá kan ti ẹ̀ wá sórí ibi first time tí mo máa rí kọ́mẹ̀ntì wọn nìyẹn wọ́n ní èmi ń condemn àwọn tó ń gbé fake news ṣùgbọ́n mi ò condemn àwọn tó ń pààyàn rí ẹ mọ̀ tí mo ṣe mo delete kọ́mẹ̀ntì wọn straight láwọn eléyìí oníkórìíra ni wọ́n ẹ débí ẹ sọ pé mi ò condemn àwọn tó ń pààyàn rí mo wò pé who is this person mo delete wọn ni ẹ mọ́ bínú wọn. wọ́n mi mo ti lọ lápá ọmọláfẹ́ wọn ní Ọ̀gbẹ́ni Bobby àti àyà ẹni bá ní òun máa mú òní ọ̀la ni wọ́n máa mú ní agbára Ọlọ́run tí ẹ̀rọ làgàn mú torí ọ̀la ní padà bọ̀ dòní bẹ́ẹ̀ náà ni wọ́n ní agbára Ọlọ́run ọwọ́ ọ̀tá òní kásí ẹ̀sà àṣẹ o àmì o Bobby máa ro ti àwọn tó ń lo dátà o mo ròyìn wọn mo gbọ́ wọn ní dátà bá a bá ro ti dátà Nàìjíríà a ní mọ̀ ṣe ju 30 minutes gan ti pọ̀ jù torí lọ́tọ̀ gan-an nígbà tí dátà ò tí ì dojú délẹ̀ báyìí YouTube ò ṣeé wò fáwọn ọmọ Nàìjíríà bóyá àmọ́ ṣe ti ń sórí Facebook ni o torí mo gbọ́ wípé dátà ní ìsìn ohun bí ojú ni o ṣùgbọ́n àmọ́ ṣe tọ̀dọ̀ yín sórí Facebook ni o bóyá á fún yín ní ẹ lọ sórí ọmọ Yorùbá àtàtà àmọ́ fi sórí Facebook látàlẹ́ ọ̀la lọ ẹ lọ sórí ọmọ Yorùbá àtàtà kẹ́rì mọ́ wò lórí Facebook lórí YouTube yìí ẹ fi ilẹ̀ bẹ́ẹ̀ wọ́n ní a fi ilẹ̀ bẹ́ẹ̀ kó wà bẹ́ẹ̀ ẹ kàn miss comment section ni àwa náà ó sì miss yín torí àní ìdédì comment section lórí Facebook o ibi nìkan láti máa lo comment bẹ́ẹ̀ náà ni àtìmọ́ mi Oyèyẹmí Sàláọ̀ wọ́n ní mo kí yín Ọ̀gbẹ́ni Bobby a kú ìpàdé òpin ọ̀sẹ̀ á ṣe ọ̀pọ̀ rẹ̀ láyé ní àṣẹ Èdùmàrè àmì o bàbá ààrẹ òpin tán gbé wa débẹ̀ mo gbé bà fún wọn kí wọ́n bá wa dá ìtàn padà sí ilé ìwé kí àwọn ọmọ Yorùbá padà mọ ìtàn ilẹ̀ wa kán ṣàtúnmọ́ corrupt ìtàn tán máa sọ fáwọn ọmọ wa wọ́n wèrè yíya wèrè gan o. ó dá o ẹ káàbọ̀ padà o ẹ kú rìn látàárọ̀ o ẹ̀rìn mi dọ́ba ni ẹ̀rìn mi gànìgànì dọ́ba ó dá o ìbá báígọ́ọ̀tì yín náà rèé o kán pé à ń báígọ́ọ̀tì ó sàn ju kálùsì tẹ́rìtì wa lọ kí la wá ń jà fún òmìnira owó la wá ń wá inú mi kàn dùn wípé ọ̀nà tí àwọn ìjọba tán fẹ́ gbà ìyọsọ́rọ̀ yìí ọ̀nà yẹn rèé àwọn náà ti sọjí wọ́n ti ń ta á jí. ó dá o alákọ̀ọ́kọ́ náà àwọn àkórí ìròyìn aṣẹ́ ti jókòó déédéé jókòó dáadáa wá nǹkan parun tẹ́mọ̀ sọ̀rọ̀ àjíjẹ wá nǹkan olómi tútù náà sí kí wọ́n á mọ gbé yín dé owó bí tá ti mẹ́nuba. alákọ̀ọ́kọ́ ń bẹ̀ jẹ́ Adé Èkìtì níbi tí àwọn PDP chapter àti Èkìtì tán ti fún Ayọ̀ Fáyọ̀sé jẹ wọ́n ní kó gbà kó jẹ́ oníkìkí eégún wọ́n ní kó mú wá oní ẹran díẹ̀ wà ń bẹ ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ Ayọ̀délé Fáyọ̀sé lọ́rọ̀ ìbáwí lẹ́yìn tó sọ̀rọ̀ lánàá àwọn ẹgbẹ́ PDP nípínlẹ̀ Èkìtì ti dá lóhùn ọ̀rọ̀ rẹ̀ pé onímọ̀nà fìkì ni pé kó fi ẹgbẹ́ àwọn sílẹ̀ mo ní ẹ̀yin gan ẹ̀ tí ì ṣetán kó fẹ́ gbé ẹ̀yin sílẹ̀ àbí kẹ́ ẹ suspend ẹ̀ àyà ń ṣe wọn ò lágbára láti lè dànù kúrò nù ẹgbẹ́ ni pé bẹ́ẹ̀ bá ti ṣe lòdì sí constitution ẹgbẹ́ pé ó yẹ kí wọ́n lágbára láti suspend díẹ̀ ẹnikẹ́ni tó bá ṣe lòdì mọ́ ní Wike wà ń bẹ̀ ń fọwọ́ janlẹ̀ kó hàn lè kúrò eléyìí náà wà ń bẹ̀ ń ṣe lòdì sí wọn mo ní àyà kódà àwọn òbí wa tó máa ń ṣe ẹgbẹ́ cooperative ńgbà náà wọ́n máa ń suspend wọn nú ẹgbẹ́ tán bá ti ṣe ẹ̀tọ́ bóyá time tó yẹ kó dáwó kò dáwó àwọn ẹgbẹ́ cooperative ẹ̀yìn òbí wa ẹ̀ mọ̀ wọ́n máa ń pín àjọ tán máa ń gbé àjọ lọ lé oníkálukú ìgbà náà máa ń dáná rẹpẹtẹ bí ìgbà tá à ń ṣe pàtì ni mo rántí ìgbà táwọn òbí mi máa ń ṣe ẹgbẹ́ PDP wá ń sọ fún un pé ṣé ohun tó ti dòkú tó sọ fúnra ẹnu rẹ bó ti dòkú pé kí ni wàá láyè sí ìwà ń bi ẹgbẹ́ olókù wọ́n lọ́rọ̀ rẹ̀ tako ara wọn wọ́n ní ó fẹgbẹ́ lẹ̀ the chairman caretaker committee fún ẹgbẹ́ PDP ní Èkìtì Dáre Adélékè ló sọ bẹ́ẹ̀ ó ní kí Ayọ̀délé Fáyọ̀sé kó leave the party following what he described as his uncomplimentary comment about the PDP. Adélékè sọ wípé Fáyọ̀sé ti admit wípé òun wà bitter pé inú ń bí òun wà disgruntled pé òun sì ṣetán láti dalẹ̀ ẹgbẹ́ simply because he didn't get what he wants kí wàá ló wọ́ǹtì
wọ́n ní he spoke in a statement on Saturday in reaction to Fayose's statement during the television interview on Friday. Fayose had in interview accused PDP leadership of undermining him despite the sacrifices and commitment to the development of the party. Ní tí ń ṣe Wike ní ṣe Fayose bó ṣe ń sọmọ eku ní sọmọ ẹyẹ pé wọn fi tòun ṣe àwọn jọ dá ẹgbẹ́ sílẹ̀ ni bí ó sì wọ̀ mọ́ ó sì kó nu ẹgbẹ́ wọ́n wá ní agídí wípé ó ní fẹgbẹ́ lẹ̀ ṣùgbọ́n ó bàtẹ́gbẹ́ jẹ́. Wọ́n ló fẹ́nu ara rẹ̀ sọ ó ní ẹgbẹ́ PDP yẹn ó lẹ́mìí tí kò ń bẹ̀ ó ní bọ́dì nìkan ló kù kí wàá ní ìwọ̀ ọ̀hún sínú ẹgbẹ́ tó ti dòkú. Kí ló ń sínú ẹgbẹ́ tó ti dòkú so ó sùtú ara rẹ̀ lẹ́sẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ tó sọ ṣùgbọ́n sáwọn ẹ̀ náà lágbára àti suspend yẹn ni n táwọn èèyàn wá ń bi wọ́n nìyẹn pé nínú ẹ̀ suspend ẹ̀ mọ́ dúró èèyàn lòun ò ní lọ ẹ̀ ti mọ̀ wípé ó fẹ́ ba ẹgbẹ́ ẹ̀yin jẹ́ ni ó fẹ́ mọ̀ọ́mọ̀ ṣiṣẹ́ lòdì sí ni ó ti sọ pé òun ó ṣiṣẹ́ lòdì sí Àtíkù sì ti kú òun bẹ́ẹ̀ ní ìsìn sí kò yẹ kí ìyẹn tún tẹ́ wọn lọ́rùn lẹ́yìn tẹ́ ẹ jáde tẹ́ ń ṣe lòdì sí ẹgbẹ́ tẹ́ ń bá ẹgbẹ́ opposition tẹ́ ń bá wọn ṣe wọléwọ̀de sẹ́yìn nìkan wá gbé handover kìínílé lọ́wọ́ kan wọ́n á jọ bí ẹni pé ìkórìtà tá a dé ibi tá à ń wò lọ tí Peter Obi ò bá padà sínú ẹgbẹ́ PDP torí wọ́n láwọn táwọn ń bá sọ̀rọ̀ pọ̀ ó ti dájú Àtíkù lè padà abẹ́ inú gbogbo wọn dùn bá Àtíkù ṣe lọ Peter Obi ṣé Wike lè gbà ṣé irú Fayose lè gbà. Secondly Wike àti bọ̀dà Ṣèyí Mákindé wọ́n agree Ìbàdàn náà sì ń gbé NEC meeting lọ ní November 15 and 16 ó sì ń jọ bí ẹni wípé the only person remain standing òun náà ni Ṣèyí Mákindé àti ìrí èèyàn míì tó jẹ́ candidate tí PDP ní ṣùgbọ́n tí Obi bá fi lè padà sínú ẹgbẹ́ PDP yóò le koko fún ẹgbẹ́ APC gbogbo ariwo tán pa kiri wọ́n concentrate lórí coalition ní ìsìn àwọn ADC eléyìí ni ó wàá mú wa sáré dé inú ẹgbẹ́ ADC alákọ̀ọ́kọ́ ń bẹ̀ tá àkọ́kọ́ sọ̀rọ̀ lé lórí òun náà ni ti chairman ẹgbẹ́ APC tán sẹ̀ fi jẹ tí wọ́n sọ wípé kí ló dé tẹ́ fi kírísítẹ́nì jẹ ẹ̀yin kìrìsìtẹ́nì táwọn bá tún gbé muslim ticket dìde ní 2027 táàrẹ Tinubu bá tún mú running mate ìṣesẹ̀tìmá ní òtò ló ń jọ bí ẹni wípé ọ̀rọ̀ tí ààrẹ Tinubu ń bá Kwakwanso sọ láti wọ́n ní Kwakwanso sí sáìdì wọn ó ń jọ bí ẹni wípé ọ̀rọ̀ ara wọn ò tà létí ara wọn mi ò lè sọ wípé ọ̀rọ̀ Kwakwanso ni ò tà mi ò sì ní sọ wípé ọ̀rọ̀ ààrẹ Tinubu ni ò tà létí ẹ̀sùn mọ́ látìgbà tó ti dé látàbújá wọn ni ó tún sọ̀rọ̀ tako ààrẹ Tinubu àti ìṣèjọba wọn ni wọ́n ní tí ò bá wá rí bẹ́ẹ̀ Kwakwanso fúnra rẹ̀ náà rí mùsùlùmí ni bẹ́ẹ̀ mi ṣe ń wo yìí èmi ò tí ì rí ìṣèjọba ààrẹ Tinubu tó fẹ́ ṣẹlẹ̀ kejì wípé kìrìsìtẹ́nì náà fẹ́ mú oúnjẹ bẹ́ẹ̀ ó ti sọ̀pá àárín àwọn àti ìṣẹ̀tìmá òwò bẹ́ẹ̀ náà ni àwọn fọ́ọ̀sìsì kan wà tí wọ́n fẹ́ kí ṣẹ̀tìmá rí ìjókòó lé káwá mọ̀ wò ó ìbò náà ti fẹ́ mú igbákejì wọn bóyá ọ̀rọ̀ àwọn àti Kwakwanso wà padà wò torí iléeṣẹ́ ààrẹ ti wá dá Kwakwanso yẹn gómìnà ìpínlẹ̀ Kánò tẹ́lẹ̀ Rabiu Musa Kwakwanso tó sọ wípé ààrẹ Tinubu kò dá sí ọ̀rọ̀ ẹkùn Àrẹwà nínú ìṣèjọba rẹ̀ Kwakwanso sọ pé apá gúúsù nìkan ni Tinubu ń ṣe onírúurú iṣẹ́ ìdàgbàsókè sí nígbà tó gbé ọ̀rọ̀ ẹkùn ilẹ̀ Haúsá pàtì o níbẹ̀ ni àwọn eléyìí ló wá fà á tí iléeṣẹ́ ààrẹ tán fi wá dá lóhùn o wọ́n ní àwọn olùdámọ̀ràn ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn Sunday ààrẹ ló ti wá sọ lójú òpó ẹ̀sìn rẹ̀ pé irọ́ tó jìnnà sóòótọ́ ni gbogbo nǹkan tí Kwakwanso sọ ò dáre ní lára àwọn ẹ̀rí tó fìdí rẹ̀ múlẹ̀ pé Tinubu kò dẹ́yẹ sí apá àríwá ní iṣẹ́ lórí ọ̀nà mọ́rosẹ̀ láti Àbújá sí Kaduna tó fi dé Kánò tó ń lọ lọ́wọ́ iṣẹ́ lórí ọ̀nà mọ́rosẹ̀ Sókótó sí Badagry àti iṣẹ́ lórí ọ̀pá tó ń gbé gáàsì láti Àjàòkúta lọ sí Kaduna tó fi dé Kánò tún jẹ́ àkànṣe iṣẹ́ míì tí ìjọba Tinubu ń ṣe lápá Àrẹwà Ọ̀gbẹ́ni Dáre ní ìjọba ń ṣe oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè káàkiri ẹkùn Àrẹwà Nàìjíríà pé báwọn ò bá sọ̀rọ̀ àbí báwọn ń sọ táwọn oníròyìn ò bá gbé ìyẹn ò túmọ̀ sí wípé ààrẹ Tinubu ò sí. Ọ̀gbẹ́ni Dáre kò ṣàìfìdí rẹ̀ múlẹ̀ pé ìjọba àpapọ̀ tún ti ná $158.15 million lórí ètò ọ̀gbìn ní ìpínlẹ̀ 9 lápá ilẹ̀ Haúsá. Bákan náà ni olùdámọ̀ràn ààrẹ
tó tún sọ nípa àwọn iṣẹ́ tí ìjọba àpapọ̀ ti ṣe lẹ́ka ètò ìlera. Dáre ní díẹ̀ lára àwọn iṣẹ́ náà ní ìmúgbòòrò ilé ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn fásitì Abu Zaria ti fásitì Unijos náà àti ilé ìwòsàn FMC tó wà ní Nguru. Olùdámọ̀ràn ààrẹ tún ní kò dín ní 1,000 kan ilé ìwòsàn alábọ́ọ́dé tí ìjọba àpapọ̀ ti tajẹ́lẹ́kùn Àrẹwà o. Ọ̀gbẹ́ni Dáre ó tún sọ nípa iṣẹ́ tí ìjọba ń ṣe lórí pópónà Kaduna sí Jos, Kano sí Maiduguri àti àwọn àtúnṣe ọ̀nà míì ní ìpínlẹ̀ Adamawa. Wọ́n sá ti dá Kwakwanso lóhùn. Eléyìí ló ń fìdí ẹ̀ múlẹ̀ wípé ọ̀rọ̀ Kwakwanso àti ààrẹ Tinubu lórí èròǹgbà àwọn láti jọ ṣiṣẹ́ pọ̀ fún 2027 pàbó ló já sí o. Ṣùgbọ́n nígbà tí David Mark àti èkejì rẹ̀ tó jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ asòfin tẹ́lẹ̀ tán fi ganu sí ẹ̀sán tí David Mark tó ti fìgbà kan jẹ́ Senate President, ipò tí Akpabio wà tó ti ń ṣe bí apá yìí ó ń ṣàyà bí ẹ̀yìn tó ń ṣe bó ṣe wí. Òun náà ni David Mark wà nígbà náà. Òun sì ni chairman fìdíhẹ́ tó jẹ́ bí caretaker chairman fún ẹgbẹ́ coalition ADC. Òun ló wá ń ta àwọn ará north lólobó wípé Kwakwanso ti ń sọ̀rọ̀ yìí àtàwọn èèyàn yín ni pé àwọn náà ń ṣe yín, pé kòkòrò tí ń jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wà, pé ará alé ẹni ní í ṣe ni, pé ẹ̀yin ọmọ Haúsá tẹ́ ẹ bá rí ibi tó ti ń fìyà jẹ yín, wípé àwọn olórí yín ni kẹ́ ẹ dì mú, àti wípé ẹ má gba àwọn olórí yín láàyè lọ́tẹ̀ yìí kàn fi ọ̀pá kan da igba màálù nígbà tí ìṣepẹ́yìn náà ò ríran. Bọ́ bá tiẹ̀ ń dà yín lọ́nù kòtò sóyẹ kẹ́yìn náà tẹ̀lé wọn lọ́nù kòtò. Mo ní wọ́n ti ń play politics. Ẹ bá ń tẹ̀sí ńlá abẹ́rẹ́ já gbọ́rọ̀ lẹ́nu wọn. Bá a bá paradì ká wá lọ sí ìdí ọ̀rọ̀ ti iná jẹ́ńkò. The time for lamentation is over. The North is bleeding profusely, and we are the only ones who can lead it. Let us commit today to reject hate speech and divisive politics. Let us invest in unifying projects like education, health, and infrastructure. Let us hold each other accountable for our actions and inactions. Let us shake hands across the divide and restore our bonds of brotherhood. The last time you met here, the popular demand was, what is the vehicle to achieve northern unity? I tell you today that the vehicle to achieve northern unity, progress, and development is APC. We just started today by mobilizing the North, that this is where you need to go. And when we talk about voting along ethnic divides and lines, we need to remind ourselves that President Tinubu got 64% of his victory was from the North. He's not a Northerner, but he got his victory for 64% from the North. So what we're not saying is we're not saying don't vote somebody who's not a Northerner. No. We always knew him not to be a Northerner. And yet he got his victory votes from the North. Without the North, he would never have been president today. So we are mobilizing the people. Look, we got Mr. President into the seat in the expectation that he will be a fair-minded president who will treat everybody equally without, bringing up the, those sentiments of sectionalism or ethnicity. But we have seen that that's exactly what this government has done. They have been finding the embers of ethnicity. And I think, just like we told the Northerners today, and we'll continue to tell them as days go by, when we go to the East, we'll deliver the same message. Because I don't think the Southeast, for instance, will say that they have received a fair treatment from these governments. If we go to the South, they same thing, they may say the same thing. Even in the Southwest, when you discuss with those who are from the Southwest, they say, look, this is a Lagos affair. You are just crucifying us for nothing. What is happening in the Tinubu government is just a Lagos affair. It's not our affair. So the unfairness is spread around and all through the country. The president calls ADC a coalition of confusion. What's your sense of that sentence or phrase from the president? Sorry, I can't help but laugh. Yes, the issue is that when you don't understand something, you are confused. And I believe that Mr. President is completely confused. And we're happy that he's confused because we've been working on this project for over a year and some months. And we made sure that those who didn't need to know what was going on didn't know. He happens to be one of those who didn't want him to know, so he's confused. So his statement is out of confusion. It's not out of informed, knowledge. So if the way we are going and the way that Nigerians are receiving this project is confusion, so we don't want to wake up. So he's the one who is confused, certainly, not the ADC. He's the one who's confused. All right, well. I go to Nigeria. If you are in Nigeria, you know the challenges facing the North. There's insecurity, there's economic deprivation, there's marginalization, there's everything that is designed to humble us, designed to disintegrate us, designed to underdevelop us. There's nobody in ADC leadership or rank and file that believes that votes do not count. Votes do count. And we are going to make sure that votes do count. This election, votes will count.
I tell you, forget about the said that votes will knock out. APC is a party of Nigerians. ADC is one. Whatever techniques, whatever malicious activity they throw at us will counter it effectively. And we'll counter it them again. ó dá òun náà lẹ́sìn bí wọ́n yẹn káàbọ̀ padà ọjà wa lọ sọ́dọ̀ ààrẹ Tinubu níbi tí wọ́n ti gba àwọn aláṣẹ iléeṣẹ́ Genco àti NEC lápapọ̀ wọ́n gbà wọ́n lálejò lórí ọ̀rọ̀ gbèsè tí Buhari jẹ ẹlẹ́dẹ̀ wọ́n bó tẹ̀ jẹ́ pé Buhari nìkan kọ́ ló jẹ 4 trillion naira lẹ́nu ìgbà táwọn náà ti bẹ̀rẹ̀ síjọba àwọn náà ti jẹ́ ń bẹ̀ a sì gbọ́ wípé project ti solar ó ti ń lọ ní Aso Rock 10 billion naira nàná fẹ́ ná lé ṣùgbọ́n báyìí wọ́n ti wá ń tọrọ ààyè síwájú sí pé ẹ fáwọn láǹfààní láti fi jíròrò pẹ̀lú àwọn tàwọn wípé àwọn ò sọ pé àwọn ò jẹ gbèsè pé nítorí pé Buhari ló sì jẹ́ sọ́run Nàìjíríà yẹn ò sọ wípé káwọn mọ́ fọwọ́ sí ṣùgbọ́n ẹ jẹ́ káwọn yẹ̀ wò dáadáa káwọn wò bó ṣe lọ gangan àwọn fẹ́ mọ̀ bóyá àwọn fẹ́ ascertain bóyá 4 trillion naira gangan ni ẹ fáwọn time ni how many time náà fẹ́ fún yín ẹ sì mọ̀ pé ìpàdé yìí náà àwọn aláṣẹ Genco àti NEC wọ́n ti ń wojú ọjọ́ tẹ́lẹ̀ wípé ọjọ́ wo ni forecast òjò rẹ̀ ó rọ̀ òjò rẹ̀ ti wá rọ̀ wọ́n ti mójú ajé kò nísàn wọ́n ti jọ pàdé ara wọn wọ́n wá gbà káàrẹ̀ Tinubu rè ṣe àpérò tó múyán lórí wọ́n ní kán rè sí pẹ̀lú àwọn tọ́jọ́ ń tu ọkọ̀ ìṣèjọba Nàìjíríà pé àwọn ọmọ retí ìsì wọn ò kán ṣe ń pápápá kán mọ́ fi jáfara ò nítorí owó tán jẹ àwọn yẹn òun dá wọn lágara ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu ààrẹ Tinubu ká tó lọ sí ọ̀dọ̀ tí àwọn Genco gangan tó ń bá Enugu Electricity Regulation Commission tó ń bá wọn fa wàhálà. We recognize the fact that without power, industrialization, and even human life is impossible. The power, I believe, is the most important discovery of humanity in the last 1,000 years. The economic will grow and we will consume more energy. We'll be in position to pay our debts. We'll give you papers to trade and they will give you utilize to ensure continuity in the business. If we look at it broadly, sir, it is a testimony to your modus operandi and your leadership, confronting long-standing, sticky, vexatious problems which some have avoided or ignored or been unable to deal with. Of course, that applies to your macroeconomic reforms. It applies, as we have heard, to the power sector and the long-standing debts since 2015 that nobody would deal with. kódà náà lẹ́sìn gbọ́ lẹ́nu ààrẹ wọn láwọn gba liability àwọn gẹ́gẹ́ bí liability àwọn sì gba gbogbo gbèsè tí predecessor àwọn tó jẹ́ ẹlẹ́dẹ̀ àwọn ò san ṣùgbọ́n ẹ fáwọn time ẹ jẹ́ wá lọ sẹ́nugun níbi tá a ti gbọ́ pé wàhálà ti fẹ́ so láàrin àjọ NEC àti àjọ Genco àti EECR ìyẹn Enugu Electricity Regulation Commission mo ní kí ló fẹ́ fa wàhálà wọ́n ní láti gbà tí Enugu tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní distribute iná mo ní ẹ kọ́kọ́ gbé òṣùbà kárí fún wọn náà èmi náà rí nígbà tán kọ́ bẹ̀rẹ̀ bí ọdún kan sẹ́yìn kọ́ ni nígbà tán ní 24/7 náà mọ̀ níná nígbà tá ààrẹ Tinubu bọ́wọ́ lu àbádòfin tó ní í ṣe pẹ̀lú pé èèyàn ti lè dààmú ná fúnra ara ẹ̀ kí wá sí state nìkan ló lè dààmú ná individual náà lè dààmú iná tiẹ̀ tí ó sì generate tiẹ̀ up to wọ́n dárúkọ iye megawatt tí individual lè ní bẹ́ẹ̀ náà ni company náà lè ní n tó dífá tí irú Dangote àtàwọn iléeṣẹ́ ńláńlá kan tán fi kúrò lórí national grid nìyẹn wọ́n generate iná ara wọn fúnra wọn wọ́n sì ń supply fúnra wọn àwọn yẹn kógojá ṣùgbọ́n ní ìsìn tí àwọn state lẹ́yìn. ṣùgbọ́n látìgbà tí ààrẹ Tinubu ti bọwọ́ lu àbádòfin yìí wípé oníkálukú lè mú náà tí a àti ìrí ìgbésẹ̀ kankan látọ̀dọ̀ àwọn state Èkó tá a rò pé wọ́n sì bẹ̀bẹ̀ gan wọ́n sì wà lórí national grid. ṣùgbọ́n ibi tí confusion wà ní wípé sàn ti ń generate iná àbọ̀kàn distribute iná tá bá ń distribute iná nìkan á jẹ́ pé wọ́n sì ń gbaná lórí national grid nìyẹn àgbàlejò kan bọ̀ ṣùgbọ́n ẹjẹ́ ń ṣe atótónu díẹ̀ náà. ní ìsìn wọn wá fẹ́ ṣe dáadáa lára ariwo tá ààrẹ Tinubu ń pa wípé ẹ jẹ́ kí n táwọn ń fún yín ẹ jẹ́ kó tọ́ sáwọn ọmọ ìpínlẹ̀ yín lẹ́nu ẹ fomi wọn lẹ̀ ẹ fomi wẹ́ẹ̀tì ilẹ̀ dáadáa wọ́n náà sì fẹ́ fomi wẹ́ẹ̀tì ilẹ̀ àwọn fẹ́ bẹ̀rẹ̀ sí gé tàríìfù kù fún àwọn ọmọ ìpínlẹ̀ àwọn. bẹ́ẹ̀ sì lè dá àwọn lọ́wọ́ kọ́ ẹ báwọn làwọn ní distribution company. àwọn sì ṣe calculation iye báyìí ló bá dé àfi bí àjọ NEC àti Genco ti ìjọba àpapọ̀
bọ́n ṣe yarí o. ọ̀gá iléeṣẹ́ NEC ti ní ìgbésẹ̀ yìí léwu fún àwọn ìpínlẹ̀ míì tí ò tí ì lè dá dúró láti jẹnẹrétì iná tí wọ́n fúnra wọn nítorí pé 45 naira per kilowatt ló bá dé àti wípé 60% inú ẹ̀ ó ní ìjọba ń san gẹ́gẹ́ bí subsidy. Pé ibo ni EERC ti Enugu tí ń mójútó tí ń regulate iná Enugu, ibo náà fẹ́ fi 60% owó yòókù sí. wọ́n ní this tariff issue tí EERC tẹnugun fẹ́ gbé kalẹ̀ yìí wọ́n ló máa set bad precedent fún àwọn ìpínlẹ̀ yòókù o. wọ́n ní from the tariff order only 45 naira is captured for generation cost out of 112. wọ́n ní ẹ bá yọ 45 naira kúrò ní 112. wọ́n ní 67 naira tó kù wọ́n ní òun ni ìjọba fi ń ṣe subsidy. wọ́n ní tẹ̀yìn bá tún wá já owó àwọn band A, orí band A náà ti fẹ́ bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ yìí, bẹ́ẹ̀ bá já owó band A wálẹ̀ wọ́n ní ibo lẹ ti fẹ́ káwọn ìpínlẹ̀ yòókù kó gòjà ẹ fẹ́ kó bá wọn nìyẹn pé kí ìjọba kúkú yọ gbogbo subsidy tó wọn mọ̀ wípé iye táwọn ń gbà yìí ẹ bá wọn mọ̀ lù wọn ni. ìṣòro tó dé bá Nàìjíríà kọjá abẹ́ o. Nàìjíríà àwọn àjọ kan á fẹ́ ṣe àmúyẹ nípa kan reduce price, bẹ́ẹ̀ náà ni àjọ ìjọba kan ni ó mọ̀ ṣe mọ̀nàfíkì ni ó mọ̀ ṣe sánà ní wọn pé wọn àgbọ̀dọ̀ mú price wálẹ̀. sáà tó ṣe calculation tán mọ̀ páwọn ó sì jèrè tán bá gbéná jáde ní at 94 àti subsidy ìjọba o àtẹlẹ́ ìtàwọn ń gbà lọ́wọ́ àwọn ọmọ ìlú àwọn o. ṣùgbọ́n akọ́rọ̀ ilé ìyẹ̀wò ẹja gbọ́ lẹ́nu ìkànnà àwọn ọ̀gá wọn NEC. Yes, by the law and the provisions of Electricity Act 2023 that ceded the power or autonomy to subnational states to manage, regulate electricity business in their various states. On that note, they have the right to do what they have done. But the question is Enugu State, or rather, how to call it, Enugu State Government or Enugu Electricity Regulatory Commission, which is an agency or a regulatory body put in place by the Enugu State Government to regulate the activities of main power company in Enugu State. Are they generating electricity? Do they have independent companies, generation companies that are generating electricity? Or they are depending on electricity generated by other companies that are not under the control of Enugu State Government? Yeah. Yes, they have main power to distribute electricity. And they entered into what a PPA, Power Purchase Agreement, from the GENCOs, regulated by the parent regulator, Nigerian Electricity Regulatory Commission. NEC, right. So now, there are gray areas here which have to be managed. Like somebody suggested, there should have to be a council set in place to harmonize, you know, the activities of the states. It is not just enough to set up a regulatory agency in a state. One, you have not started, the states have not started generating. They don't have independent transmission grids, even if you have distribution companies put in place to do it for you. So in other words, if you do not generate, you do not have the right to determine and put in place such measures as cutting tariffs. You cannot, the state governments, or in this case, Enugu State Government, cannot fix tariffs or reduce tariffs that, you know, relying on subsidy payment by the federal government. ọ̀rọ̀ ti níyànjú o, wọ́n ní wọn generate iná o, wọ́n ní wọ́n gbẹ́kẹ̀lé àwọn company kan ni ò tí ì sí sáwọn náà ní wọ́n ní ṣùgbọ́n wọ́n distribute power. ṣùgbọ́n ṣé iná ọ̀fẹ́ náà máa generate náà ni ebi wọ́n á generate iná fún wọn kán tó distribute power wọn náà lọ into partnership nìyẹn wọ́n ní distribution company náà ní o. mo ló dá abẹ́ tàn yẹn náà ní o torí àwa ti ń pariwo tẹ́lẹ̀ pé wọ́n generate iná wọ́n ní wọn àti ìbẹ̀rẹ̀ sí generate iná o. wọ́n láwọn company tó ń generate iná fún wọn wọ́n ní partnership pẹ̀lú wọn ni àwọn company sì rèé wọ́n lórí national grid náà sí wàá jẹ́ pa tún padà síbi tá a ti ń bọ̀ nù o. ẹ̀ńtẹ̀ ń wò yìí ọ̀kan lára àwọn ọ̀gá ní NEC ni ṣùgbọ́n nígbà tán bá wá ń generate iná náà tí wọ́n sì ń sanwó àbí kéèyàn tó lọ generate iná bí ò tiẹ̀ tí ì ní generating plant ṣùgbọ́n tó ní partnership pẹ̀lú ibi tó ti ń generate tó sì ń sanwó fún wọn níbi tó ti ń generate ó sì gba iná tó fẹ́ generate ó fẹ́ distribute ẹ̀ fáwọn ọmọ ìpínlẹ̀ rẹ̀ ó sì fẹ́ mówó rẹ̀ wálẹ̀. kí wàá ló fa problem wọ́n ló fi sọ wípé àfi tán bá bẹ̀rẹ̀ sí generate fúnra wọn. ìyún ò lágbára ńgbà náà o. àyà nìkan tiẹ̀ fún wọn ń gbèdéke ọdún kan àbọ̀dún méjì
pé tí ò bá ti lè generate iná fúnra ẹ̀ kí wọ́n yọ dànù. Mo ní ó dáa bẹ́ẹ̀, mo ló dáa bẹ́ẹ̀. Ó ní sí àwọn ọmọ Nàìjíríà ò ní sínú òkùnkùn sá. Mo ní tẹ́lẹ̀ wọn sínú òkùnkùn ni. Mo ní ṣe bí ọgbọ́n táwọn èèyàn ń dá sí ní ìsinyìí oníkálukú ti ń ra sólà. Wọ́n ti ń ra sólà ti ẹ̀ nìkan tó dàbí generator báyìí. Ó ní panel rí ò ní ìdí àti gorí ceiling. Bàbá kan ti ẹ̀ wà tó náà ń polówó kan báyìí. Mo ní mo rò pé wọ́n jù báyìí lọ ní bẹ́ẹ̀ bá rí gbogbo ohun tó gbé nú ilé. Ẹ bá ń tẹ̀sí ilé agbára àbá polówó àmọ́ rí o. Ṣùgbọ́n n tí ó bá máyé dẹrùn fún ọmọ Nàìjíríà sólà náà ò easy láti rà, ṣùgbọ́n àwọn èèyàn ti ń shift sí sólà ní ìsìn. Generator ní ilé yìí o 270,000 naira ní o. Àwọn iná lélẹ̀ yìí o bá ń taná síbí báyìí gbé kámẹ́rà sókè báyìí gbé sẹ́yìn báyìí iná 6 ló wà nù bí má bọ̀ iná 6 ló wà nù bí iná lélẹ̀ ń dá ẹni yìí sẹ́tìrì báyìí iná lélẹ̀ yìí ní sitting room yìí sotiri báyìí yá mọ̀ bọ́ ń ta wọ́n fọ̀ níta fáànù rẹ o gbé wá ń bi fáànù yìí fáànù ló ń ṣiṣẹ́ lọ yìí o ọ̀ya máa gbé bọ̀ báyìí. Tí o bá ti gbé nǹkan tí n bá sọ fún yín pé máa gbé ẹ wá gbowó yín padà ó dá mi lójú mo sọ́mu tó tún sọ. Iná rèé o ibẹ̀ ló ń bọ̀ báyìí. Iná rèé o iná rèé o ó ti tàn báyìí o kò sáròyé lórí ẹ̀ ó ti tàn báyìí máa gbé bọ̀ báyìí. Òun lélẹ́yìí ọ̀ya máa gbé bọ̀ báyìí. Wọ́n máa tó gbé TV wá síbí báyìí wọ́n ẹ̀sẹ̀ gẹ́ẹ̀tì TV kan máa gbé síbí báyìí ni so wọ́n àti ìgbédé so tó bá ti gbédé wọ́n máa mọ́ǹtì tẹlifíṣàn síbí báyìí ibi báyìí ni TV ń bọ̀ ibi báyìí ni sound system ń bọ̀ so bí ó ṣe wà nìyẹn 270,000 naira má darẹ̀ láàmú ní 2025 mọ́ má gbójú mọ́ mi o má darẹ̀ láàmú ní 2025 mọ́ òun rèé o má bọ̀ báyìí àwọn náà nìyẹn. Abẹ́ẹ̀rí wípé ìgbádùn ló bá dé gan-an ni orúkọ bàbá yìí lórí TikTok nìyẹn. Mo ní wọ́n wà á lò lórí news torí èmi ò mọ̀ wọ́n rí o. Mo n ò mọ̀ wọ́n rí rárá. Mo kàn stroll lórí TikTok náà ni mo rí ẹ̀ pé 270 kìíní cheap o ṣùgbọ́n ẹ jọ̀ọ́ o mo fẹ́ ṣàlàyé ara mi o. Ẹ ṣe ẹni tó bá nífẹ̀ẹ́ sí láti rèé wò láti rèé bẹ̀ wọ́n lọ́wọ́ ẹ ṣe iṣẹ́ àmúrelé yín dáadáa o. N ò introduce èèyàn sí yín o. Ẹ jọ̀ọ́ ẹ ṣiṣẹ́ àmúrelé yín dáadáa kan fíìtọ́ ẹ ní fún àpẹẹrẹ mi ò ní kẹ́ ẹ rí rà lọ́wọ́ wọn ṣùgbọ́n nígbà tí mo gbọ́ price yẹn ó yà lẹ́nu o ó sì gbé ilé sì tóbi pé kàkà tẹ́yìn ó fi máa náwó kiri lọ́dọ̀ NEPA àìmọye ẹlòmíì ní ṣe wá dórí estimated bill tán fún thousands of thousand ní míì gan ti fẹ́ wọ mílíọ̀nù tán wọ́n sì lélẹ́yìn ṣiṣẹ́ dáadáa ó gbé gbogbo ilé n ò wá mọ̀ bóyá sólà lélẹ́yìn bóyá rechargeable ni ṣùgbọ́n ẹ ṣá béèrè dáadáa nípa owó náà kẹ́ tó kówó lẹ̀ ẹ béèrè dáadáa o ẹ mọ́ ní bọ́bì ló ràn yín o ẹ jọ̀ọ́ o nǹkan tí ó mú ayé dẹrùn ni mo kàn ní kí n fi hàn yín o the decision is yours bóyá ẹ fẹ́ lọ bẹ̀ bóyá ẹ lọ bẹ̀ bóyá ẹ lẹ́lòmíì tẹ̀ fẹ́ rí ìbá ṣùgbọ́n pay ju kéèyàn rí ìmọ̀ kówó dànù sí orí NEPA bí èèyàn bá ní rí prepaid gan ní ìsìn ó lè fẹ́ lè ṣe option 2 tó bá ní 270 èlò wa ní 270 nínú gbogbo tí NEPA ń fojú èèyàn rí ní Nàìjíríà ní ìsìn àwọn tó jó lórí yín gan Aláṣọ Rock àwọn náà ti ń ṣe sólà wọ́n gbẹ́kẹ̀lé NEPA. Bẹ́ẹ̀ náà ni ẹni tó ti gbà kan jẹ́ olórí àjọ NEC rí òun náà sọ̀rọ̀ yìí Amadi analyst ni wọ́n máa ń sábà invite wọn sí Arise TV ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ lẹ́nu tiwọn náà. If you take over, and the states were rejoicing about the constitutional enablement that came with the change in the constitution under Buhari towards the end, and then President Tinubu signed off on the Electricity Act that was already enacted, or rather passed by the legislature. So now the regime has changed. States are now unencumbered. They can make laws, regulate the whole value chain. And so as sovereigns, if you like, they have the right to articulate policies on electricity, and the regulator of their states have a right to follow those policies and reflect them in regulation. But we are still a one economy. The tragedy, or rather the complexity, is that we are running maybe constitutionally 36 semi-sovereigns, but one national economy. And so the interdependency means that somehow there should be handshake and clarity. I think the problem starts with the federal government. I think the Minister of Power, his guys at both the regulator and the police people, could have done a better job of streamlining and guiding states as they, jump into the bandwagon.
And so my sense is that yes, government is right to say if you take the cherry and take the bite, you clean up the table. So cost and asset and liability. Absolutely. So you have the power. You can make your rules, but at the same time you have to, take back the consequence. And again, fiscal policy comes in here. My worry is that perhaps many states don't have the capacity, the discipline to match the level of fiscal, the physical, policies that will undergate, regulation. So in Nigeria, we like to get power. States want power. Local government control. Everybody wants power. Local government finance. Nobody talks about capability. Nobody says, do you have the intellectual power to really work a regulated market? This is sophisticated stuff. Difficult for people who are up on the learning curve. Talk less of those who are still trapped at the fundamental. So we're going to see problem going on. But for now, I think Enugu might be perhaps a step ahead of others in building the right kind of momentum, in my view. ṣùgbọ́n ìbéèrè táwọn ọmọ nàìjíríà wa ń bi wọn pàápàá jùlọ ọmọ Enugu ni wípé kí ló lè nínú kan mú price wálẹ̀ tán bá mú price wálẹ̀ wọ́n ti níná tán generate ní o àbọ̀n níná ni òfin sá ti fààyè gbà wọ́n wípé wọ́n lè ṣe bó ṣe wù wọ́n nípínlẹ̀ wọn oníkálukú lè ṣe bó ṣe wù independence gangan rèé onídìí kan dúró de jẹ́ńkò tàbí nẹ́ẹ̀kì mọ́ oníkálukú ló ti lágbára tán bá láwọn fẹ́ mówó iná wálẹ̀ ebi wọ́n máa fowó kún ni àbí àwọn náà mọ ìyà tó ń jẹ àwọn aráàlú àwọn pàápàá jùlọ band A kí ló dé tẹ̀ ń gbé adúrú owó yẹn lé orí wọn kí ló le gangan níbi kan láwọn fẹ́ mówó wálẹ̀ tán bá náà fẹ́ rèsì tàrífù ní ìsìn ní sọ̀rọ̀ wọ́n láwọn fẹ́ mú wálẹ̀ kó yẹ kó lé ẹ lọ gbẹ́nu yín sọ̀hún kẹ́ fi ẹnu gúnlẹ̀ kan mú owó ìpínlẹ̀ wọn wálẹ̀. bẹ́ẹ̀ náà ni nínú ìkéde tẹ́ ẹ̀ sanwó fún náà ti ní ká jíṣẹ́ fún yín ìyẹn iléeṣẹ́ disco lẹ́kọ̀ọ́ wípé fún 25 days ọdún márùn-ún mọ́ bínú ọjọ́ márùndínlógún kì í sọdún o wọ́n lẹ́ experience blackout lẹ́kọ̀ọ́ gbogbo èkó pátápátá wọ́n ní yọ́mọ wá yọ́mọ lọ mo gbà yín yànjú ẹni tí ò bá ní stabilizer lé tàbí kíní tó lè fi gbaná sára tí ò ní ba appliances rẹ jẹ́ jọ̀ọ́ mọ́ paná rẹ tó bá ti jáde ńlẹ̀ o wọ́n ní láti aago 8 títí di aago 5 wọ́n náà fẹ́ gbé iṣẹ́ ṣe. wọ́n ní àwọn transmission company ló fẹ́ gbé iṣẹ́ ṣe lórí Ọmọtọ́ṣọ́ Ìkẹjà West 330 kV line àmì ò mọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀ bóyá line kan já ni bóyá mi ò mọ̀ bóyá àwọn power line ńláńlá wọ́n sànà fẹ́ gbé iṣẹ́ ṣe fún 25 days wọ́n ló di on the 21 August yóò sì bẹ̀rẹ̀ ní on the 28 ọ̀túnla ni ó bẹ̀rẹ̀ o lọ́jọ́ Tuesday wọ́n ní kẹ́ ẹ fi sọ́kàn o bẹ́ẹ̀ bá ń rí tí náà ń lọ tí náà ń bọ̀ tàbí tí blackout kàn kó mọ̀ sí náà láàrin aago 8 sí 5 a.m. ló ti pẹ́ jù ṣé ẹ ní gba owó rẹ̀ lọ́wọ́ àwọn kọ́sítọ́mà oníbàárà yìí mi ò mọ̀ bóyá wọ́n gbà o. ó ní káàbọ̀ padà mọ́jà pẹ́jù mẹ́jà wá lọ tààràtààrà sí ọ̀dọ̀ arákùnrin kan tó ní tí ààrẹ Tinubu sọ láìpẹ́ yìí pé ẹwọ́ ẹ̀ sílẹ̀ díẹ̀ nítorí àwọn tó wà ní grassroots ó ní ó bá àwọn gómìnà wí gan-an ní alága àbílẹ̀ kan ní Ogun State ní sọ̀rọ̀ yìí mo ní kó mọ̀ rọra sọ̀rọ̀ kí gómìnà eléyìí kó mọ̀ rè é ṣe sánà ní rẹ̀ ó ní tó ń fẹ́ sọ ó lóun kàn fẹ́ kanjú abẹ́ǹkò lórí ní táàrẹ Tinubu tún sọ ní wípé ní táàrẹ Tinubu mìíràn mo ní àwa ti táàmù ẹ̀sìn tán mí ni ó pé ẹ ti ẹ̀ tulẹ̀ díẹ̀ fáwọn aráàlú yín ó ló kọjá abẹ́ ìtumọ̀ tiẹ̀ tún yàtọ̀ ó dá ẹjẹ́ àgbọ̀ kí ni ìtumọ̀ tí ààrẹ Tinubu mi wípé ẹwẹ́ ti grand ẹwẹ́ ti grass. If you watch the video, there is something very instructive there. The president paused when he mentioned that there is so much to do at the grassroots, that the people are still yearning for development. He paused and he said, governors, you need to wet the ground at the grassroots. He knows what he's saying. Ever since subsidy has been removed, we're all aware that so much, the allocation that is now being received by the state governors has increased. And so it is expected that this should reflect in the lives of the people of this state. People have always concentrated, their attention on the federal government, leaving the state government and the local government, as if they are not a tier of government as it should be, as if there shouldn't be any expectations from them when it comes to development. And that is why the governor is directing, or of course, advising the governor that now that you are receiving so much, can you please let it reflect in the lives of your citizens? Let people see that truly we are working out at the center, and we have done our best to ensure that the grassroots feel the impact of democracy or the dividends of democracy. Support the federal government in achieving this. So it's a clear charge, and we expect that the governors should please, yield to this. Remember, the president said this at he was speaking to the APC governors, which of course has the highest number of states
in the country. So apparently, if the APC governors are doing well, it will reflect more in the lives of many Nigerians because they currently, have the highest number of states that they are governing. Yes, very serious note. They've made it look like, or they've probably enjoyed this diversion of attention from them to the federal government. Because today, the name on the streets, the name on the lips of every Nigerian, even my kids that are very young, I don't know where they get that from, is Tinubu is the problem. Tinubu is the problem. Tinubu is the problem. So the governors have enjoyed this diversion of attention from them to Tinubu, and they are now beginning to fail in their core responsibilities. Because if the federal government is attending to over 200 million Nigerians, it is expected that whatever policy is doing there should be maybe a step down at the state level, where the governors will either replicate or, of course, implement their own policies to support whatever the federal government is doing. Talking about hunger, are we saying that as a state government or as a state governor, you cannot cater for the needs of your citizens at that level? Must you expect bags of rice, bags of beans, and all that as palliative from the federal government? Can't you also work out something in your state government that will cushion the effect of hunger on the people? So I think the governors need to begin to do more, and also the citizens should also bring back their attention, because that's actually been diverted to the federal government. Bring back their attention to the state government as well, to the state governors. Ask them questions, beginning to seek accountability from them. Recently in Lagos State, they had local government election, and I wonder, many people did not even care. They did not even go out. People did not even vote. And that's a government at another level there that's actually closer to. ọmọ mi rántí ìgbà tá a treat tọ́píìkì lórí live show wípé ẹni tó ṣe àwọn ọmọ nàìjíríà pa tó divert ọkàn wọn kúrò lọ́dọ̀ àwọn gómìnà wọn àtàwọn local government chairman má dúró owó tí wọ́n ń gbà ní má dúró owó tí wọ́n ń pín l'Àbújá tó sì jẹ́ owó yín ni, ṣùgbọ́n tó jẹ́ wípé àwọn state governor gbọ́kànnú wọn ní last week tó sọ wípé àwọn state governor wọ́n ń gba owó yìí l'Àbújá wọ́n dẹ̀ ń tọ̀nà ẹ̀ sí dọ́là. Ó yà mí lẹ́nu táàrẹ Tinubu náà ò gbégbèsè lórí ẹ̀ pé àtòrí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn state governor tó ń sọ yìí náà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbọ́ lẹ́nu máa yìí ní ìsìn APC governor ni wọ́n. Kí ló dé tẹ́ ń advice wọn, tẹ́ ń sọ fún wọn bí ẹ̀bẹ̀, tẹ́ ẹ̀ ṣe sọ fún wọn wípé adúrú owó tẹ́ ń gbà yìí, tẹ́ ẹ̀ sì ń ba orúkọ àwọn jẹ́? Wórú bàbá yìí ní ìsìn tó ní àwọn ọmọ òun kéékèèké tó bá máa sọ̀rọ̀ ní ìsìn wá ní Tinubu ló ba ìjọba jẹ́. Lóòótọ́ lòun ló wà ní hems of affair, ṣùgbọ́n kí ló dé tó jẹ́ wípé àwọn èèyàn mọ́kàn kúrò lọ́dọ̀ àwọn gómìnà, wọ́n mọ́kàn kúrò lọ́dọ̀ owó gidi náà ń gba owó burúkú, wọ́n mọ́kàn kúrò lọ́dọ̀ àwọn local government. Àwọn èèyàn ò tiẹ̀ ṣe nǹkan kan, they are not doing nothing. So nídìí èyí Nàìjíríà ẹ ní a long way to go. Àfi tán bá pín owó mọ́ ló kù, kán fi state yòókù oníkálukú state kán ní kán mọ kéta fún ara wọn, kán mọ gbọ́ bùkátà ara wọn, kán ní kán mọ ìgbà yẹn state lè wà á mọ fọwọ́ janlẹ̀ kán mọ wáwàwí. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tán bá sì ń lọ gba owó billions of naira táwọn kan sì ń sọ di dọ́là tán lọ fi ń ra lé nílùú òyìnbó tán ń pín, ààrẹ Tinubu náà ìwọ̀nba náà sì lè sọ, torí àṣírí gbogbo wọn wà lọ́wọ́ ara wọn. Nàìjíríà ti wọ multiple chance, àṣírí gbogbo wọn wà lọ́wọ́ ara wọn, wọ́n mọ̀ àṣírí ara wọn, wọ́n mọ̀ létí gbogbo wọn tọ́jọ kọ́, wọ́n mọ̀ street ara wọn ń lo èbò. It is well, you. Figures are being rolled out either by NBS or some other civil society organizations on the allocations being received at both the state, by the state government, and even at the local government level. Can we begin to track these things? Let's even start from budget tracking. When state governors will, present their budgets and it's been, approved by their state assemblies, can we begin to track, these budgets? The items of the budget, are they really being implemented? Is the governor committed to doing some of these things? By the time these governors see that there is active involvement by citizens, asking the right questions, I think we are going to put them on their toes, and they will definitely deliver, if not 80%, but at least 70%, and we can take it off from there. So where can we start from? Let's start from sensitization. Let's start from activating, the spirit and mind of citizens towards asking the right questions. Ẹ wo bí ìgbà tí ẹ̀ ń reverse tẹ́ ń padà sẹ́yìn ni o, àwọn ọmọ Nàìjíríà wọ́n ráàyè, wọ́n mọ̀ rí ibi àwọn ọmọ Nàìjíríà tán ti pọkàn wọn pọ̀ wípé àwọn tó fẹ́ wọlé wọ́n fẹ́ yan àwọn jẹ ni, àwọn tó ń fún lówó ń gbà dìbò gan-an wọ́n ti gba kámú wípé iye táwọn máa gbà nìyẹn lẹ́yìn 4 years wọ́n padà bọ̀, kò sẹ́ni tó fẹ́ béèrè question lọ́wọ́ ìjọba bó ló ṣe náwó, kó tiẹ̀ jẹ tèmi náà bá débẹ̀ wọn ó kó tèmi náà jẹ. That is the mentality tó wà Nàìjíríà.
tó wà lórí ọpọlọ àwọn tí ń ṣèjọba àtàwọn tí wọ́n ń ṣèjọba lé lórí, nítorí àwọn tó ń ṣèjọba lé náà lórí wọ́n gbà pé wọ́n yan àwọn jẹ, wọ́n sì fààyè lẹ̀ kan yan àwọn jẹ. So nídìí èyí àwọn náà ń retí ọjọ́ tí ìran wọn ẹbí wọn kan ó dé bẹ́ẹ̀ tán sì máa gbèsè lẹ́yìn pé kó tiẹ̀ jẹ o, tó bá wá kó jẹ tán tẹ́ bá fẹ́ mọ́ lé kiri, àwọn náà tó máa gbé plákáàdì jáde wípé ẹ fílẹ̀ sówó yín náà kó jẹ ni, bó ṣe ṣẹlẹ̀ lọ́dọ̀ Yàyà lọ́jọ́ sí. Mo ti gbọ́ pé arábìnrin tó sọ̀rọ̀ sí VDM lọ́jọ́ sí wípé sí owó state ẹ̀ ní Yàyà kó jẹ ni, wọ́n lòun náà ti ń sunkún kiri orí ẹ̀rọ ayélujára nísìn. Ọmọ Nàìjíríà already àti béèrè question lọ́wọ́ àwọn gómìnà wọn o, wọn already àti monitor bí wọ́n ṣe ń ṣe bọ́jẹ̀tì o. Àwọn tó sì jẹ́ state assembly náà gbogbo wọn ń fọwọ́ wẹ ọwọ́, wọn fẹ́ kàṣírí tí wọ́n jọ ń jẹ́ àpapín náà fi ń ṣe ní state level. Nídìí èyí ààrẹ Tinubu ti ń complain tí wọ́n sì mọ àwọn táwọn ń kówó lé lọ́wọ́ tán fi olóògbò sọ ẹran àbí èkúté ni èkúté tán fi èkúté sọ ẹran tí wọ́n sì ń retí wípé ẹran ó deliver àbí pé èkúté ó deliver ẹran kó lè deliver yóò jẹ tán. Ẹ mọ àwọn tẹ́ ń kówó lé lọ́wọ́ ẹ̀yin náà ní kẹ́ẹ̀rẹ́ ṣe kíni kẹ́ẹ̀rẹ́ gbowó lọ́wọ́ wọn padà. Wọ́n wẹ́ẹ̀tì grandi tí àbọ̀n ti wẹ́ẹ̀tì ẹ̀ ni. Ó dá nígbà ẹ̀já wá dé orí ọ̀rọ̀ ti Natasha níbi tí bọ̀dà Jídé ò ti tọ́jú tán ti ganu sí máìkì wípé gbogbo àwọn SAN wọ́n ń dọ́gbọ́n bá bàbá Fẹ́mi Fálànà wí torí bàbá Fẹ́mi Fálànà náà jáde pé ẹ̀dìróòbù wọn ẹ̀rọ wọn lóye wọn mọ́ tán sọ wọ́n ti fọwọ́ ara wọn wọ́n ti fi rọ́bìsì gbogbo years of experience wọn gbogbo àwọn lókọ nínú àwọn agbẹjọ́rò tí wọ́n láwọn ń jà fẹ́tọ́ ọmọnìyàn ṣùgbọ́n tí wọn ò lè dá interpret final judgment lásán, wọn lè dá interpret ẹ̀. Gbogbo wọn ganu sí máìkì, àwọn gangan náà ń confuse ọmọ Nàìjíríà. Àwọn náà mislead Natasha, kì í ṣe ilé ẹjọ́ ti sọ bí wọ́n ṣe dájọ́ wọn ọ̀dà pé kán rìkọlù Natasha. Àwọn confucianist gangan náà fẹ́ fi controversy propaganda wọ́n fẹ́ fi bà nǹkan jẹ́ pé ẹ yọ wọ́n lóyè mú ni kán yọ bàbá Fẹ́mi Fálànà. Wọ́n dárúkọ bàbá Fẹ́mi Fálànà ṣùgbọ́n bàbá Fẹ́mi Fálànà wà lára àwọn tí wọ́n interpret lọ́wọ́. Tẹ̀sílẹ̀ agbára ẹja gbọ́rọ̀ lẹ́nu bọ̀dà Jídé ó ti tọ́jú. Tell people, yes, I'm not a lawyer, but at least as an experienced journalist, on the face, when you see a statement, on the face of it, you know the meaning, you know the interpretation. When Justice Binta Nyako delivered that judgment, myself and some of our colleagues were arguing. I said, look, that judgment did not really say she should go and resume. Yes, she condemned the suspension. But there was nowhere she ordered the Senate to recall her. It was an opinion. So what I had expected of those around Senator Natasha was to have deployed some political lobbyists to now help soften grants. Because, I have reported from the National Assembly before, specifically the Senate. And we have seen some cases like that in the past. Eventually, they end up settling them. I recall when David Mark was Senate President in 2007. That battle was fought fiercely between him and the current SGF, Senator George Akume. Okay. Now, there was a time George Akume alleged that Senator Mark misappropriated some funds. And the Ethics and Disciplinary Committee had to, intervene to investigate. They investigated. I'm not sure that report was released till the end of that Senate because once the investigation started, they saw the poster of David Mark. They knew that it was going to lead to suspension. And so immediately the lobbyists moved in and before you knew it, that was all the fire. That was all the tension. That's a family affair. And they moved on. Now, what the Senate and the House of Reps will do in such situations is that once lobbyists move in to plead, they look at it, they will not keep the report and be watching the person. Anytime you try to do anything, they will tell you this report is still. So you also. Ó ga o sẹ́yìn náà gbọ́ mò ń bọ̀ o lórí ọ̀rọ̀ bọ̀dà Jídé o ẹgbẹ́ tó ti ṣe journalist rèé ní inú ilé ìgbìmọ̀ asòfin wípé wọ́n máa ń lọ́bì ní nǹkan ṣe o pé wọ́n á mú okùn rẹ̀ sọ́wọ́ okùn tán fi okùn sí lọ́rùn wọ́n á mú sọ́wọ́ anytime tó bá ti ṣe àṣemọ́sí tàbí tó bá fẹ́ gbé mú okùn yẹn náà máa jù sí wípé wo okùn tó wà lọ́rùn rẹ̀ ọwọ́ wa ló wà o. Bí ọ̀pọ̀lọpọ̀ wọ́n sì ní kéèsì ilé ìgbìmọ̀ asòfin ṣùgbọ́n wọn ní tètè yanjú ẹ̀ yóò wà lórí tébù nǹkan yẹn o ẹni tó sojú rẹ̀ rí o ó sì tún cite example ẹ jẹ́ wá lọ sí orí ọ̀rọ̀ bọ̀dà Jídé òtítọ́jú ń tán sọ tí ó jẹ́ káwọn ọmọ Nàìjíríà máa sọ wípé tá lẹ̀ ń bá wí gan sẹ́yìn gan mọ òfin ẹ̀yin journalist tẹ́ ẹ jókòó sí inú studio tẹ́ ń gba AC tẹ́ ń dissect òfin tẹ́ ẹ wá ń tẹnu ba àwọn
senior advocate. She was not allowed to speak, which is a violation of her rights. Everything that she took before the court was what transpired at plenary that day, when she suddenly started shouting and in a manner that is unparliamentary, in a manner that lacks decorum, you know. And I've said before, I've not seen anybody behave like that since I've been watching this Senate. To go to that extent. Sometimes when they rebuke you, you stop. Abdul Nengi, one of the most experienced lawmakers in our country today, was suspended. Yeah. The heavens didn't fall. Yes. My brother from Bebeji, Yeah. Abdul Mumini, was suspended. Reps, yeah. Brilliant guy. Yeah. But he comported himself. He's back at work. Even Aliu Ndume, as truculent as Aliu Ndume is, he didn't go this far. Yeah, he had also been suspended. Yes, was suspended. You won't be the last that will be suspended. Laws are designed for transgressors. And as a transgressor, once the law catches you here, you bear the brunt. True. Natasha's problem is that she feels too big to say, I apologize. And what she fails to realize is that the apology is not to Akpabio, is to the Senate. Ó dà bàrà jíde ẹ̀ẹ́dẹ́ tó débi tẹ́ ti mẹ́nu bà àwọn SAN ìtẹ́ sọ yìí náà bàbá mi kan pàkíyèsí mi sí wọ́n ní ìdí tí ò bá fi sọ sọ́ọ̀rì ńgbà náà lórí ọ̀rọ̀ seat náà ni wípé ká ló sọ sọ́ọ̀rì wọ́n ní kì í ṣe Akpabio ló máa àdírẹ́sì sọ́ọ̀rì ẹ̀ sí o mo ní ṣe lóòótọ́ wọ́n ní Senate ni o wọ́n ní by applying that sorry tó bá àdírẹ́sì ẹ̀ sí Senate wọ́n ló ń bẹ ara rẹ̀ náà torí gbogbo wọn ní Senate àtàkpabio tó sẹ̀ àtòun náà àtàwọn ẹlẹgbẹ́ yòókù wọ́n ní àwọn gan náà constitute Senate wọ́n ní ara ẹ̀ náà ló máa bẹ̀ ló máa ṣe sọ́ọ̀rì fún lórí ẹja kóńdì yẹn ọ̀rọ̀ sáà yẹn gangan ni mo fẹ́ gbọ́ lẹ́nu Wọ̀dájídé yìí. Journalists following them up and down, filming. It's all designed just to arouse public opinion and all that. It's not designed to achieve anything legally. They know in their hearts that there was no order. And this is ground 23. That's what they are saying. Then why are they misleading the public then? So they said, let me go for that. The learned trial judge rightly found that the 6-month suspension imposed against the appellant for a minor offense that occurred during plenary was excessive and contrary to the spirit of the Constitution. The learned trial judge, however, held that she believes and that the Senate should recall the appellant. The use of language deployed by the trial judge in this regard, though expressed a binding decision, failed to make an express order nullifying the decision. Shebi, they are saying there was an order. And that was why she actually... And we've seen some judge lawyers too say there was an order. Now, in their 39 pages of notice of appeal, you can see clearly that even they admitted that there was no order. And they are saying the judge should have issued an order. But the matter was not even brought before the judge. How does a judge... The judge shouldn't even have talked about it. Because Natasha never asked the court to give an order to recall her. It's not among the reliefs that she was seeking. So the judge shouldn't even have gone there at all. And it's part of the cross appeal that the Senate made. Okay. You see, I always say something. The triumph of propaganda and falsehood over the truth. The triumph of ignorance peddling that is so rampant on TV now can only be temporary. It can only be temporary. Whether it's a son that comes to a studio to deceive us, rubbishing his own years of practice, the triumph of propaganda, of falsehood, of ignorance peddling can only be temporary. As you can see, ground their own notice of appeal. Yes. So, if the trial judge found the suspension excessive but failed to give an order, what do we then do? You appeal. That is what they have done. Exactly. An appeal is meant to set aside the entire judgment. So, a judgment that you have appealed, that you are asking that a superior court should set aside, you are now going to the National Assembly. You want to enforce it yourself. How do you enforce what is not there? There was no order. You have even, by virtue of the fact that you have appealed that judgment, even you know that you are not interested in the judgment anymore. So how come you still want it implemented? An order that was not there, that your own lawyers have now written. They are now accusing the judge of not giving an order. That is it. So what do you now? And yet some people will say, no, there was an order. Ó náà lẹ ti gbọ́ lẹ́nu wọn o ṣùgbọ́n àwọn èèyàn ti wá ń fún wọn gbà gbòòs lọ́tún ló sì wí pé àwọn ọmọ yìí tẹ́lẹ̀ pé ẹ̀yin olódò délẹ̀wà mo ní kò sì rí bẹ́ẹ̀ o wọ́n ní mọ́gbẹ̀nu sí o inú ń bí àwọn lọ́tẹ̀ yìí mo ní ó dà ṣé ní tí Bọ̀dájídé náà wá sọ so mú yẹ́ẹ̀sì wá. Àti ẹjọ́ ìsìnkọ
gbogbo àwọn tó ń ṣiṣẹ́ judiciary náà sọ wípé ẹjọ́ yìí ò lọ straight forward, kì í ṣalákọ̀ọ́kọ́ rẹ̀, kì í ṣẹlẹ́ẹ̀kejì rẹ̀, kì í ṣẹlẹ́ẹ̀kẹta. wa náà ṣàtẹnumọ́ rẹ̀ pé wọ́n fẹ́ fi confuse àwọn Nàìjíríà ni, wọ́n sì fẹ́ fi há Natasha mọ́ ara ògiri ni, mọ́ kọ́nà kan. pé ilé ẹjọ́ ló yẹ kó lo wisdom wọn láti fi sọ wípé nígbà tó ti wà illegal ẹ rí kọ́ọ̀lù ẹ̀ padà, ṣùgbọ́n nígbà tí ilé ẹjọ́ sọ̀rọ̀ wọ́n ní in my own opinion I believe you should amend your law ní ilé ìgbìmọ̀ asòfin kẹ́ ẹ wá reconsider pé ẹ fẹ́ rí kọ́ọ̀lù ẹ̀ ní òun ṣe ọ̀dà, torí law kan wà nílé ìgbìmọ̀ asòfin láti sọ kínní dáadáa. Ilé ìgbìmọ̀ asòfin kì í ṣe law Nàìjíríà o, tó sọ wípé senate, body of senate institution ó lè discipline any of the senators tó sì lè, tí ò sì ní gbèdéke, tí ò ní ìwọ̀n bó ṣe lè discipline ẹ̀, ó wà nínú kinní wọn. ṣùgbọ́n tí àwọn èèyàn wá ń capitalize lé lórí ni wípé òfin Nàìjíríà supersede òfin tí wọ́n fi ń rúlu ara wọn nílé ìgbìmọ̀ asòfin, wípé tó fi ilé ìgbìmọ̀ asòfin bá sọ bẹ́ẹ̀ pé bí guideline bí rúùlù ló jẹ́ láàrin wọn, ṣùgbọ́n òfin Nàìjíríà sọ wípé wọ́n gbọ́dọ̀ lé ọmọ ilé ìgbìmọ̀ asòfin kankan, wọ́n gbọ́dọ̀ suspend díẹ̀ more than 2 weeks. so ohun tí Natasha dúró lé lórí nìyẹn. ṣùgbọ́n nígbà tó máa dájọ́, kàkà kí agbẹjọ́rò ó fi sọ wípé òfin Nàìjíríà ó ti render òfin ilé ìgbìmọ̀ asòfin null and void, nítòfin Nàìjíríà sọ̀rí kò gbọ́dọ̀ ju 14% ó ló wà excessive, ó ní ó wà unconstitutional. ṣùgbọ́n wà á tún sọ nínú judgement pé òun bẹ ilé ìgbìmọ̀ asòfin kan rè amend law wọn nígbà tí law ti Nàìjíríà supersede ẹ̀. so bọ̀dà tí Jídé ò ti tọ́jú ẹ̀yin gan mọ̀ tán, kí lòfin Nàìjíríà sọ, yín ò ṣe sọ̀rọ̀ lọ síbi tí òfin Nàìjíríà sọ, ẹ̀ ṣe lọ́ọ̀yà náà tán fi ń rúlu ara wọn lé ìgbìmọ̀ asòfin bá sọ pé wọn ní gbèdéke tán fi lè fìyà jẹ sínétọ̀. kí ni òfin Nàìjíríà sọ, àti pé kí ló mú adájọ́ yẹn sọ wípé ó wà excessive kankan ní òsàárì tó fi ní ó ti pọ̀ jù? òfin Nàìjíríà lórí, ṣé òfin Nàìjíríà àti òfin ìkan gbé kan mì ní ẹja máa ń gbẹja jẹ, bẹ́ẹ̀ ni òfin kan gbé ìkan mì ní òfin Nàìjíríà. ẹ wo, ẹ má jẹ́ kí bàbá Fẹ́mi Fálànà bá yín mú gbẹ̀lẹ́ o, gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, àwa gan-an tá ìṣe adájọ́, ẹ wò bá ṣe ń kóòtì òfin fún yín. ó dá o, torí ìdí tá a ṣe ń mú kinní ìwà ni pé kóyè lè yé gbogbo wa, ká lè ríran rọ̀ọ̀kan dáadáa lórí bọ́n ṣe ń yan àwọn èèyàn jẹ Nàìjíríà. ó dẹ̀ já kó bẹ́ẹ̀ já wá dé Ọ̀ṣun níbi tá a ti gbọ́ wípé wọ́n ní ìkànnà àwọn ọmọ iléeṣẹ́ ológun pa ọmọ Àmọ̀tẹ́kùn. mo ní irú lawlessness wo lélẹ̀? wọ́n ní ọ̀gá wọn ní Ọ̀ṣun, ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn ló ti accuse ìkànnà àwọn ọmọ iléeṣẹ́ ológun, ìyẹn Fìyìnfolúwa ní Ìjẹ̀dá Ìjẹ̀ṣà community, wípé òun ló pa Samuel Tọ́pẹ́, ìkan lára àwọn ọ́fíṣà wọn. ó ní according to the court, ó ní 35-year-old operative was attacked. ó ní wọ́n àtàkì Tọ́pẹ́ lọ́jọ́ sátidé. ó ní arákùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀pẹ́jọbí ni ó dá Samuel Tọ́pẹ́ ọmọ 35 years dúró, tí àwọn kan sì wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, àwọn tó jọ ń kọ̀wọ̀ ọ̀rin, wọ́n dá wọn mọ̀. wọ́n ní wọ́n wá bẹ̀rẹ̀ sí na Ọ̀gbẹ́ni, wọ́n lórí ni wọ́n ti tágẹ́ẹ̀tì ẹ̀. wọ́n ní làwọn èèyàn bá sáré jàgbà lọ́wọ́ wọn, wọ́n na àwọn èèyàn náà, wọ́n sàrọ̀ sí Tọ́pẹ́ lọ hospital, ṣùgbọ́n nígbà tí ó fi dé hospital wọ́n ló kú, ó gbẹ̀mí mì ní àárọ̀ òní mọ́júmọ́. ó ṣẹ̀ ṣẹlẹ̀ níbi tó ti ń gba treatment ní Wesley Guide Hospital Iléṣà. ṣùgbọ́n nígbà tí ọ̀gá wọn sọ̀rọ̀, ó ní 5:45 p.m. ní ìṣẹ̀lẹ̀ nírọ̀lẹ́ àná, nígbà tí ìkan náà àwọn sójà tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọpẹ́jọbí Fìyìnfolúwa tí wọ́n ṣẹ̀ṣẹ̀ rìkúrútù sínú wọ́n ṣẹ̀ṣẹ̀ rìkúrútù tí inú kan dédé bí, tí ó sì fa ọmọ Àtẹ̀kùn ìmọ́ra, ìyẹn Samuel Tọ́pẹ́, tó fà mọ́ra, tó sì bẹ̀rẹ̀ sí ìnà wípé òun fẹ́ fi tẹ́sì agbára òun ṣe wọnú iléeṣẹ́ ológun. inú kámú àwọn ọmọ iléeṣẹ́ ológun wọn nínú ẹ̀ ló wà ní Fìyìnfolúwa wà, tó sì rè bá ọmọ Àmọ̀tẹ́kùn yìí ní station wọn ní Ìjẹ̀bú-Jẹ̀ṣà. ó ní ó sọ pé ìdí tó ń fi lọ join army ni kóun lè mọ dí pẹ̀lú àwọn ọmọ Àmọ̀tẹ́kùn. mo ní ẹ wádìí ẹ̀ dáadáa, Fìyìnfolúwa kọ́ ló kọ rẹ̀,
ọmọ Haúsá ọmọ Fúlàní ni ó jẹ́ ẹ wádìí ẹ̀ dáadáa wọ́n ló fẹnu ara rẹ̀ sọ ẹni tó ṣe join kínní ẹ sì lu ọmọ ọlọ́mọ ń pọ́npọ́ lórí. àwọn kan wà bẹ́ẹ̀ o kí ni àwọn Àmọ̀tẹ́kùn ṣe fún un sán pa àwọn èèyàn rẹ̀ ni Fúlàní ló máa jẹ́ ó bà mí inú jẹ́ gan ròyìn ó bà mí inú jẹ́ gan ó ti ẹ̀dá ó sì ẹ̀jọ́ yìí ni kán lè jáde kán lè dànù torí eléyìí tó ń fi pípa àyàn bẹ̀rẹ̀ tí ò tí ì lóṣù kan bẹ́ẹ̀ tó ti ń pa àyàn yóò pa àwọn èèyàn rẹpẹtẹ o kán lè dànù o kán sì jẹ́ kó bọ́ aṣọ ogun lẹ̀ kó rí ìjẹ́jọ́ ẹjọ́ kí náà dà fún ẹjọ́ kú náà ni ẹ ń bá pààyàn kán pò náà ni. ilé ìtayà mọ́ fi káde gbogbo rẹ̀ ńlẹ̀ lónìí ẹ jáde Ọ̀yọ́ State Uni Ìbàdàn là ń lọ University of Ìbàdàn wọ́n ní ilé ìwé UI tá a mọ̀ bí ẹni mowó nínú àwọn yunifásitì wọ́n ní torúkọ wọ́n sì máa ń jẹyọ ní gbogbo ìgbà tí ọ̀rọ̀ bá ti kan gbígbé ògo ẹ̀kọ́ àti ìmọ̀ sókè nílé ìwé gíga lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ní ṣùgbọ́n lọ́tẹ̀ ìròyìn títẹ̀ ẹ̀tọ́ àwọn ògo ọ̀làrì ló yí wọn po wọ́n lé ọmọléèwé wọn méjì tí wọ́n tako àfikún owó skul wọn owó ilé ẹ̀kọ́ wọn nípa ṣíṣe ìfẹ̀hónúhàn alálàáfíà fẹ́ẹ́rẹ́fẹ́ wọ́n ní kì í ṣe pé wọ́n bà nǹkan jẹ́ òfin sì fààyè ẹ̀ lẹ́wìí pé wọ́n lè fẹ̀hónú hàn ṣùgbọ́n àjọ tó ń jà fẹ́tọ̀ ọmọnìyàn kan ti wá dá sí báyìí wọ́n ní kán tètè gbégbèsè láti kọlù àwọn ọmọ ìpadà wọ́n ní àjẹ́ bẹ́ẹ̀ àwọn ó gbé wọn lọ ilé ẹjọ́ wọ́n ní àwọn náà sì máa pòfo àwọn máa wín ní wọn ilé ẹjọ́ nítorí àwọn ọmọ yìí ò ṣe kọjá ohun tí constitution campus nìkan ṣe ẹ lè tọ́ka sí pé wọ́n bà nǹkan kan jẹ́ ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹ̀já ò bó ṣe lọ bá a bá padà dé ká mọ̀ dágbére lórí ètò lónìí. We were beaten, physically assaulted, and we were handed over to the Nigerian army, which was widely reported by major newspapers and TV stations on that very day. And I should also add that besides that, we have been subjected to a year-long prosecution. We have gone through about 3 disciplinary proceedings where members of the panel ask consistent, biased questions, not because they were looking out for justice. We're beaten by the security operative, and the treatment we did not receive by the Nigerian army was what was doled out to us at the University of Ibadan. After that situation, we have had a series of victimization ranging from disciplinary proceedings. Meanwhile, at the moment we are considering legal and civil options to ensure justice for these students. If the university continues on this path, then definitely it would have to defend itself in the court and also in the court of public conscience. Like I have established earlier, no student should suffer for simply speaking up and expressing genuine concerns. ó dá ẹ̀ka àbọ̀ padà ó wà ní ríjù báyìí lọ́nù ìròyìn tòní ìpàdé ọlọ́mọlé ọlọ́mọ ìlú ọlọ́mọ orílẹ̀-èdè wà dénú yẹn bá pín bá fi tọ̀tọ̀rí àwọn olólùfẹ́ yín á fi pàdé lọ́la láṣẹ Olódùmarè ire lójú owó ríire kábítì ó dọ̀là.